Jump up, come. DJ come inside, come back small. See, raise those machine. God, wow. Let's go front now. Let's go. Get up, let's go front. Return fire. Ẹ wo èmi tí mo wà nú ilé gan etí mi ń já ni bẹ́ẹ̀ ni mò ń bẹ̀rẹ̀ bí ẹni pé mo wà láàrin wọn nínú abala lérèfé tá a ti mọ́ yọjú lójú fèrèsé náà ni mo ti kí yín káàbọ̀ sínú ìròyìn tòní o àwọn ọmọ iléeṣẹ́ ológun Nàìjíríà rèé àkọsẹ́ náà ń ṣe o ó náà ló wá dífá gbogbo eléyìí tẹ́ ń wo ìyá kan ló fọ́nrán yìí láti fi gbé yín wọlé ni eléyìí tẹ́ wá ń wò yìí ambush ni wọ́n lè fúnra wọn àwọn náà dáná padà fún àwọn atiláwí kò ṣe ṣẹlẹ̀ o yóò ti ṣẹlẹ̀ bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ní ìsìn ṣùgbọ́n ìdí abájọ tí mo fi lò gangan ni pé mo fẹ́ fi gbé fọ́nrán kan wọlé àwọn ọmọ iléeṣẹ́ ológun ń gbìyànjú ẹ wá wọ àwọn tán gbà lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí ẹ jẹ́ àkọ́kọ́ lo part 1 nínú abala lérèfé ó pọ̀ gan o bàbá dénú àkójọpọ̀ ròyìn náà á tún lo àwọn kan tán gbà bẹ́ẹ̀ náà ní lẹ́kọ̀ọ́ náà mọ́tò tán dá dúró ọkọ̀ àjàgbé bẹ́ẹ̀ bá rí nǹkan bá nú ẹ̀ ibo ló ń lọ ibo ló ti ń bọ̀ bó ló ṣe jẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn kan náà tán náà ń bọ̀ láti Kogi ẹran tí arákùnrin bò wọ́n play fọ́nrán ẹ̀ nísìn ẹran tí kàtsàlà méjì lọ àbí kí ló kọ́ rẹ olórí wọn tán pa ní Kogi lẹ́nujọ́ mẹ́ta yìí wọ́n láwọn èèyàn rẹ̀ wọ́n tún wá fi àwọn nǹkan ogun ránṣẹ́ sí wọn láti Sokoto mo ní ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn bọ̀dà sọ̀tàn lábẹ́ jurisdiction yín wọ́n tún fi nǹkan ogun ránṣẹ́ sílẹ̀ Yorùbá gbogbo ẹ̀nà ẹgbẹ́ àpàràpàtà ẹjẹ́ àkọ́kọ́ wo eléyìí tán gbà ń kásìtì náà mọ̀ sáǹfàrà. Yes. All the bikes here you see. After 4 hours exchanging of fire with bandits, we recover this bag. Hey, yellow. Recover all this bag. We're here with the gallant military men and all the gallant policemen, family on ground at alert. Otherwise, yes. Okay, this typo 6. This color, this typo 6. Hey, my phone also recovered. It's also recovered. Sẹ́yìn náà ti wá rí báyìí mi náà rí o lẹ́yìn wákàtí 4 tán ní àwọn tí ń dáná yára àwọn tako wọ́n ní wọ́n gbagiri lé wọ́n júbà ehoro wọ́n sá lọ wọ́n fi gbogbo nǹkan ní wọ́n lẹ̀ gbogbo àwọn ọ̀kadà tán fi mọ́ sọ̀rọ̀ bí agbọ́n náà rí o adúpẹ́ o eléyìí tán rí báyìí it's a big victory o àti ìbọn kò rojú ráàyè wọ́n ju gbogbo ẹ̀ lẹ̀ torí ẹ̀ ni mo ṣe kọ́kọ́ gbé fídíò tí mo fi gbé yín wọlé yẹn wọlé mo sì ṣàlàyé mo ní kì í ṣe 4 hours tán fi yìnbọn nìyẹn o mo kàn fi yẹn gbé wọlé ni ṣùgbọ́n kó lè fún wa ní representation àti picture bọ́n ṣe ń dáná ìbọn yàrá wọn mo sì mọ̀ wípé ẹ̀rí ńlá lélẹ̀ ìkànjọ́ o kán mọ̀ jẹ́ káwọn kìíní ìpòra o wọ́n á fi mọ́lé wọn àìmọye nǹkan ló máa wà mẹ́ ìmí àgbàgbé fóònù ẹ̀ síbẹ̀ ìmí ò gbàgbé lẹ́tà tó kọ ìmí ò ọmọ ọkọ̀ lẹ́tà sáwọn ìyàwó wọn àwọn nǹkan tán sàlẹ̀ fi tírèsì wọn tán lè fi tírèsì àwọn tó ní wọn pàápàá jùlọ tẹlifóònù bẹ́ẹ̀ náà la tún gbọ́ ìròyìn ayọ̀ wọ́n ní USA ti dárúkọ àwọn tó wà ní ISIS wọ́n ti bẹ̀rẹ̀ sí dárúkọ wọn ní Nàìjíríà mo ní Nàìjíríà gbogbo wọn á fẹ́ wá sódò sí wọn náà burú de change ló pọ̀ jù ń bẹ́ẹ̀ mo ní àwọn àbòkí náà ni ibi tá a ti ń sọ ẹ̀nà tó ní àwa wo nǹkan o ìkólélé ti ṣẹlẹ̀ mo ní iṣẹ́ ìtúnṣàdó olóró tànà àti ìkófà rẹ̀ ńlẹ́ o ifá mi ti ń ṣẹ́ o wọ́n ṣe máa kó wọn wọlé rèé o inú tírọ́ọ̀kì náà ti rí àwọn nǹkan ìjà olóró tí wọ́n rí lẹ́kọ̀ọ́ ibo ló ti ń bọ̀ ibo ló ń lọ wọ́n nínú Èkó gangan ló ti fẹ́ jáde ń lọ sí ilẹ̀ Ìgbò wọ́n ní wọ́n bá wọn aṣọ ológun ń bẹ̀ nǹkan ìjà rẹpẹtẹ ẹ bá ń fi hàn wọn ẹja rí àwòrán rẹ̀ ló wà kò sí fọ́nrán rẹ̀. gbogbo àwòrán tán gbà lọ́wọ́ wọn rèé o tán fẹ́ fi dá wàhálà lẹ̀ mo wá ń wò kì í ṣe mọ́tò tẹ́ rí inú fídíò yìí o mọ́tò tán ti gbà yàtọ̀ èmi kàn fi mọ́tò rẹ́ẹ̀dì mo kàn fi ṣe àkàwé bọ́n ṣe máa kó wọn wọlé ni o nítorí ẹ̀ látótónu mi ṣe pọ̀ tó yìí o ká mọ́ rè mú àmúlùmọ́lá ṣùgbọ́n ẹ wo nǹkan ìjà olóró tán kó lẹ̀ mo sì mọ̀ wípé àwọn bandit tàbí àwọn ipob àbí nǹkan kan náà máa pèsè ilé ilẹ̀ fún bó ló ṣe wá jẹ́nu Èkó sọ́sẹ̀ kó wọlé látàpàpá ni àbí wọ́n ti ń ṣàjọ tipẹ́tipẹ́ bí ìgbà téèyàn bá ń ra kọ̀ndẹ́mù tí ń ra irin àlòkù tí ń ra nǹkan àlòkù kiri sanra àbọn àlòkù náà ní sọ ti ń ṣàjọ tipẹ́ ni ibo náà ti gbéra ibo náà ń lọ gangan nílẹ̀ Ìgbò àwọn ọlọ́pàá ní afa one time wọ́n làwọn máa ṣe iṣẹ́ àmúrelé wọ́n ní ká ti ẹ̀yìn àwọn náà díẹ̀ nígbà tán dárúkọ àdó olóró àbáwọn ń bẹ nígbà tán dárúkọ eléyìí náà àwọn náà làwọn mú wọn mo la gbé kùndóòsì fún yín wọn náà ló wáá dífá ọ̀gá ọlọ́pàá kan tá a ká ọ̀rọ̀ kan mọ́ wọn lẹ́nu tó ń kìlọ̀ fún àwọn àbòkí mo ní àwọn àbòkí Arẹwà wọn mọ̀ ti kọ lẹ́tà sáàrin olódòdẹ lórí bàbá wa Sunday Igboho ẹ bá nú àkójọpọ̀ ròyìn lónìí mo ní ẹ̀yin ọlọ́pàá ìsàn tún ní kọ lẹ́tà lòdì sẹ́yìn náà wípé ẹ̀ ń lé àwọn ọmọ àwọn ẹ̀ fún wọn lọ́jọ́ mẹ́ta ẹ̀yin Arẹwà ẹlẹ́nu ṣùkùtù aláìnírònú alága ara àbùná Philadelphia
ẹ mọ́ bínú o ẹ wá wọ̀gọ́ ọlọ́pàá tó tún sọ bẹ́ẹ̀ tó fún wọn wọ́n ní wọ́n bá bí i dá kẹ́ẹ̀dún kí n gbọ́ kẹ́ lẹ́nu yín. Aya bá ń sí ohun ọ̀gá ìsókè kí kẹ́kẹ́ pa mọ́ wọn lẹ́nu láwọn arẹwà yìí. 3 days. For now, to remove all your goods. Jabadaya from Orile to Kokomaiko. Remove all your goods. I will tell somebody that I'm talk to you. Oh, yeah, I understand the thing what you talk. So, how many days? 3 days. So, send the message to all your brothers everywhere. If you want to do business, go and rent a shop in the market. Go and get a house in Ojo, in the Gondo. In the morning, come to the market, sell your goods. In the night, go back. This place now is dangerous for you. If trailer fail break now, if bus fail break, come into here. It's not good. Aya ní kí n bó ń kíra fọ́gọ́ ọlọ́pàá pé ntọ́gà àwọn ti máa ń sọ ti pẹ́rẹ̀ wípé gbogbo àwọn sábó gbogbo ọbẹ̀ ló yẹ kán lọ. Mo ní kọ́ lọ́hún wá fi ọgbọ́n àti òye sí wọn ní orí kán tó kó mbẹ́ yẹn kán yẹ gbogbo ọjà ń tán bò mọ́lẹ̀ mbẹ́ yẹn kán yẹ̀ wò. Ibi àwọn agbódegbà wọn rèé. Kì í kàn ṣe pé kò wo àwọn náà kan rẹ́ǹtì ilé. Wọ́n lówó lọ́wọ́ láwọn àbòkí. Ẹ lè bá dọ́là nu ẹrù rẹ̀. Bẹ́ẹ̀ ni nǹkan ìjà olóró lè wà ń bẹ̀. Ó lè máa tó oògùn olóró. Àwọn náà sì mú oògùn olóró jù. Àwọn náà máa gbé mú sínú latin gbé mú sínú sókàwé ẹ̀yìn náà ni. So nídìí èyí káwọn arẹwà tún wá pariwo wípé wọ́n lé àwọn ọmọ àwọn kúrò lẹ́kọ̀ọ́. Kì í wá sínú igbó nìkan náà múlẹ̀ sí ilẹ̀ onílẹ̀. Wọ́n á kàn tẹ̀lẹ̀ lójúmọ́lẹ̀ anyhow. Àárín ìgboro náà ẹ lè rí wọn kan sanwó ṣọ́ọ̀bù. Náà kún bàbí sí abẹ́ Ọbalẹ́ndé mbẹ̀hùn ní abẹ́ bridge. So inú mi dùn fún ìgbésẹ̀ tí ìjọba ń gbé yìí wípé bọ́ọ̀bà gbé lẹ́kọ̀ọ́ gbogbo ìpínlẹ̀ ẹ wá tẹ̀lé àmọ̀ràn ẹ wá tẹ̀lé àpẹẹrẹ rere gbogbo àbòkí àbí anybody tí ó bá gbé láàrin wa for the meantime tá a sì jọ wà pọ̀ yìí kán rẹ́ǹtì ilé kamọ́ láńlọ́ọ̀dù wọn. Nítorí ọjọ́ tí igbó bá fa gbùrù náà ó fa igbó padà ẹja wa débòkò ní Plateau níbi tá a gbọ́ wípé wọ́n tún ti pààyàn wọ́n kà 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 22 náà tán sin síbi ìtẹ̀wé wọ́n kó wọn lórí ara wọn ni. Ẹ wá mọ̀ nǹkan kan a lè fi hàn nǹkan tó sì hàn ni a ní fídíò rẹ̀ lọ́wọ́. Wọ́n wá kì í ṣe pé wọ́n pa wọ́n wá dá wà lódìdí o. Wọ́n ń kó apá ìkànnà ìka ọwọ́ etí wọ́n ń kó pọ̀ kó lè jọra wọn ni. Ní boko níbi táàrí olódòdó ti sọ wípé àwọn ò gbọ́dọ̀ padà wá kí irú ẹ̀ tún ṣẹlẹ̀ mọ́. Bẹ́ẹ̀ bá rí ẹkún bó ṣe ń pa ẹkún jẹ bẹ́ẹ̀ bá rí igbe wọn ní súndélé yín láti ọlọ́wọ́n ní súndélé tèmi náà. Àyámọ́bìnú gbókòsì ni kì í ṣe bókòsì. Àwọn wèrè náà ni ebí bókò ló pa wọ́n gbókòsì báyìí. Ó rẹ̀ ẹja tẹ̀wájú àròjọ́ mùsùlùkùn lára ìkànnù wọn náà tó jẹ́wọ́ wípé kidnapper lòun ṣe Haúsá ló sọ ẹja gbọ́ díẹ̀ ń bẹ náà. Me sunanka? Shagari. Wani gari? Kwantagora. Wace unguwa? Jihar Festo. Me sana'anka? Na kidnapper. Da kai da kake Da kidnapping? ni da Adamu. Da wa kuma? Da Aminu. Da wa kuma? Da Adamu. Da wa kuma? Nasiru. Da Nasiru. To Eh. kidnapping da kuke da shi nawa ne aka taba kawo maka? Ni dai Kuna matsayin kuna sata kidnapping ta? kidnapping. Wannan miliyan biyu na. Ka tabbatar da amma ina aka kama kuɗin? Ni ne kai ba ni aka kama. A ina aka kama kuɗin? Gida na aka kama. Miliyan nawa? Miliyan 2. To waɗanda ka ambata ka tabbatar da kuna tare da su? So, muna yi tare da su. Ba kazahi? Babu kazahi. Ó dá àwọn ìbéèrè pẹ̀pẹ̀pẹ̀ tán bí ó tiẹ̀ ń yára dáhùn pàápàá ni kò tiẹ̀ fẹ́ kàn kò dà wọ́n láàmú rárá tó fi ń ganu sí máìkì. Wọ́n béèrè ọkọ rẹ̀ wọ́n béèrè ibi tí ń gbé oníkòtàngòrà ní Niger State. Mo máa ń gbọ́ bẹ̀ ń dáadáa. Bẹ́ẹ̀ náà ni wọ́n béèrè àwọn tó jọ ń ṣe wọ́n béèrè iye tó ti pa. Ó dárúkọ àwọn mélòó kan wọ́n ti wá sọ iṣẹ́ kidnapping di iṣẹ́. Wọ́n ti sọ di iṣẹ́ àwọn tá a ní kán máa yanjú kán máa pa wọ́n kán máa fi wọ́n ṣe àpẹẹrẹ fún àwọn tó bá tún fẹ́ ṣerú ẹ̀. Àwọn ọmọ nàkúnà yín rèé o ẹ jẹ́ àtẹ̀wájú àròjọ mùsùlùkùn o. Ìròyìn pọ̀ ńlẹ̀ tá a fẹ́ ka ẹ mọ́ gbàgbé ti àwọn arẹwà tó ń tahùn sí ìran Yorùbá àti ìgbọ́kẹ́ àwọn àgbàlẹ̀ Yorùbá kan dán lóhùn o. Àwọn ọmọ bí wọ́n ṣe ń gbèsè àwọn agbésùnmọ̀mí wọn lẹ́yìn àwọn ọmọ burúkú wọn ṣùgbọ́n ọmọ gidi tiwa ti ń ṣiṣẹ́ akọ àwọn wèrè kan tún bọ́ sórí agbágbé ó pe rẹ̀ ń wèrè olórin àti irú wọn náà tó jẹ́ wípé orúkọ kan náà nàjọ ń jẹ́ wèrè ó wà ní orúkọ wọn wọ́n ń sọ̀sọ̀kùsọ̀. Ó dá jẹ́ ń sáré fún yín ní update lórí ti àwọn ti Ọ̀yọ́ à ń gbọ́ tí ròyìn fògànà wọn lẹ́nu sòrẹ́ ló ti wá kó tó di pé wọ́n mú lánàá
ó fi kanra sọ̀rọ̀ ni nígbà tán fi máìkì sí lẹ́nu tán ga kámẹ́rà sí lójú wípé ẹ wá wò bó ṣe ń rọ andrew òun tán mú òun ẹyọ kan iná àwọn tó yẹ kán mú nínú igbó tí wọ́n kó àwọn ọmọ lọ lọ́yọ̀ọ́ wípé òun ti ẹ̀ gbọ́ pé wọ́n ti transfer àwọn ọmọ yẹn pẹ̀lú helicopter lọ sí Kaduna. Mo lé mi ò mọ̀ n ò bọ́ síbẹ̀ ibi tó bá ti rí intelligence yẹ bóyá bọ́ bá délé ẹjọ́ gbogbo ẹ̀ náà bí ọ́ ṣùgbọ́n wọ́n ní wọ́n close up lórí àwọn ará bí wọ́n ní nǹkan sì ń béèrè lọ́wọ́ ìjọba wọ́n náà ti ń reduce ẹ̀ mo ní kò ní í yẹn ibi tí kàn ń pa àwọn ọmọ ọlọ́mọ ló ń dùn mí fún ibi tí wọ́n wá gbà tí wọ́n fi wá helicopter kó wọn tí àwọn tó tí Sowore fẹ̀sùn kan àwọn DSS àtàwọn agbófinró pé wọ́n sùn ìgbà tán sùn bóyá lo pílò kí Sowore rè ṣàlàyé ẹnu rẹ̀ ó wà lára àwọn tí ń fi ẹnu rẹ̀ jáwáyà lórí ọ̀rọ̀ insecurity. Ọmọ èèyàn criticize burúkú ọmọ èèyàn ṣépè fún ọmọ èèyàn pè ló kọ ṣùgbọ́n ọjọ́ tí àwọn iléeṣẹ́ ológun àwọn agbófinró tí wọ́n bá ṣe iṣẹ́ akọ iṣẹ́ takuntakun ẹ̀ lérí Sowore kó yìn wọ́n ṣé bí ìṣẹ́jú wa ń bì náà ṣe pa second in command di àwọn ISIS. látìgbà náà mo sì ń wá fọ́nrán ibi tí Sowore tó ti gbé kùndùsì fún iléeṣẹ́ ológun mi ò tí ì rí. Kí ló dé ìwọ nìkan ni. ẹ já wá yà lọ́dọ̀ ọmọ kékeré kan jàre ọmọ yìí ó ti ránró sínú láti kékeré ó ní ṣèjú òun làwọn ajínigbé àwọn agbésùnmọ̀mí agbébọn yìí haúsá ni náà ṣe gbé bàbá àwọn òbí òun wọ́n sì rẹ̀ bàbá àwọn lọ́rùn níṣẹ́jú òun ó ní so òun ó dàgbà òun ó dògbò òun ó ju bàbá àwọn lọ ṣùgbọ́n òun ó gbẹ̀san kò sí bí ọjọ́ ṣe lè jìnnà tó ó ní ìpàdé kì í jìnnà ń lóun ó jọ iléeṣẹ́ ológun bí iléeṣẹ́ ológun Nàìjíríà bá lè gbà wọ́n ló kéré olódà òun ò ní sùúrù ẹ já gbọ́ èdè haúsá ló sọ. Elota. Elota. Wani gari ne a Elota can cikin magani? A'a, ƙauye. Ƙauye ne? Okay, me yasa ka? Ọwọ́ yóò dáa fún yín o, mọ́ mi tí mo bá mi ṣe ògbùfọ̀ haúsá yìí, yóò yẹ yí ká mọ̀ waste time gbogbo ń tọ́mọ ìsọ náà ni wípé oró inú òun ò tí ì dé o. Òun yóò bọ́n bá ṣe ń dàgbà sí i ní ọmọ lé sí i nítorí òun wà lára àwọn tó máa gbẹ̀mí àwọn agbésùmọ̀mí. Mo ní Ọlọ́run ó jẹ́ ó ṣeé ṣe kọ́lọ́run sáàmọ́jẹ̀ kan ti ajá àkẹ́kọ̀ọ́ tó dìgbà náà tán ti fún ọ ní ideology burúkú ṣùgbọ́n tó fi jẹ́ pípé ìṣẹ́jú rẹ̀ náà ṣe pa bàbá rẹ̀ tán fọ̀bẹ sí lọ́rùn àìmọye irú wọn náà eworú àwọn ọmọ kéékèèké tán kú lọ ní ìsìn ní Oríire local government l'Ógbómọ̀ṣọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn ń ṣẹ́jú wọn náà ṣe pa bàbá tíṣà yẹn sàn náà ò ní Ọlọ́run ló mọ irú oró tán náà máa gbèsè nú báyìí against the society. Ìjọba ẹ jẹ́ múra ẹ ń fojú ọmọ kékeré wo yẹn kan gbogbo ohun tí mo nígbà tí mo wà ní èjì gbogbo ohun tí mo dánwò ni mo rántí. ìbọn yẹn kí wọ́n lọ fèsì wọn lẹ́sìn. ó lè mọ ṣe ń kàyéfì pé àwọn wo tún lè lé ṣùgbọ́n mo mọ̀ pé ẹ ti kófìrí nǹkan kan mọ́tò tán gbé wá ẹ̀wì ó ti gbé mọ̀ sókè o mọ́tò tán gbé wá mọ́tò politics àwọn ẹgbẹ́ òṣèlú kan ni wọn wàá mọ̀rú ẹgbẹ́ òṣèlú tó jẹ́ torí kìíní yẹn ń fi àwọn kan lé APC ní àwọn kan ní PDP ní àwọn kan ní ta ni mò ń wò yìí àlẹ̀mọ́ lógo APC mo rí lára rẹ o mo ti rí dáadáa ṣùgbọ́n bàbá tí wọ́n pọmọ rẹ̀ lọ́jọ́ Father's Day wọ́n ní àwọn ẹrú ikú tán kó wá rè mọ́tò tán sì fi gbé wọn wá rè mo ní ńbẹ̀ náà láti rí tó nàbọ̀ sọ̀kan wọ́n níbọn tó yìn tó fi pa ọmọ ọlọ́mọ nìyẹn o ìyẹn ó ti bọ́jọ́ lọ́jọ́ lọ́n tiẹ̀ báyìí ó sì rìn inú rẹ̀ ó sì máa dùn báyìí pé ẹrú ikú ó ti fọmọ ọlọ́mọ cascos sáyé tiẹ̀ lè dá sóò náà lè bímọ yìí ṣé wọ́n ní fi ìbọn pọmọ tiẹ̀ náà ó lè já tẹ̀ wájú àròjọ mùsùlùkù ibi tá à ń lọ kò jìnnà rárá ibi táyà ló pọ̀ nínú àkójọpọ̀ ròyìn iná igi kọ́ náà ń dá yẹn ò kì í ṣe náà káàmpù o arábìnrin kan tán ṣe pa ni o. ní Kaduna ló ti ṣẹlẹ̀ ó lọ wá àsí ni mùsùlùmí ni ṣùgbọ́n wọ́n pa wọ́n sì pa Dìbòrà o kí ló wá fa mokomoro kí ló fa gangan tán fi pa ẹni ẹlẹ́ni à ń bọ̀ ń bẹ̀ ọkọ rẹ̀ náà sọ̀rọ̀ ọmọ rẹ̀ sọ̀rọ̀ mọ̀ sí o àwọn yúùtù ilẹ̀ Haúsá ìgbìnrin ọ̀tẹ̀ ní ẹ̀ o náà ọmọ burúkú yìí ó dáa à ń sọ tí a timing bomb ní ẹ́ wọ́n ṣe é bá gbé pọ̀ ẹjẹ́ àtẹ̀wájú àròjọ mùsùlùkù ìbò là ń lọ báyà àyà ó dáa mo ti mọ bí à ń lọ ẹjẹ́ àyà lọ́dọ̀ àwọn ọlọ́pàá ẹ wo mo ríran wo mo rémọ̀ Làgègè ní Rivers State ẹ wá wo ti àwọn kọmíṣánná ọlọ́pàá ti ń sọ jí nísìn yìí o wọ́n fúnra wọn náà múra wọn nísìn a ti sọ wípé kẹ́ ẹ tó lè tún tà sí kẹ́ ẹ tó lè tún Nàìjíríà ṣe kẹ́ ẹ tó lè dáàbò bo Nàìjíríà ẹ kọ́kọ́ tún ilé ṣe ná ẹjẹ́ àwòbọ̀ sí bẹ̀rẹ̀ sí tún lé ṣe àwọn ọlọ́pàá tán mú lẹ́nu post níbi tí ò yẹ kán
ṣe road block sí àti bọ́n ṣe múra. I can't read it. It's eating all over. An SPO, ASP, this rank. Is that why you wear slippers and you're on the road? Because of the rain. Because of the rain. Let me see your belt. Let me see the belt you're wearing. Let me see the kind of belt you're wearing. Because of the rain. Let me see the kind of belt you're wearing to your uniform. Wait. Is this police belt? Is it Ania? Ania is you're a very responsible officer. Get Get his details. Where are you serving? Don't talk in no. Where are you serving? Where are you serving, my friend? Keep quiet. Stop that nonsense. Safe highway. Better you to be disgracing yourself. You are disgracing yourself. I'm not fit to wear that rank. Get his details for me. What's your AP number? You. Why did you block road? Go and remove those things first. Why did you block that road? I'm talking to you. No crest, though. He's not a policeman. No, are you a policeman? He's not. No, he's not a you. policeman. Let me see your crest. No, he's not a policeman. He's not a policeman. What's your first number? 2417. When did he join the police? Come on. Is he a policeman? No. Call again. He's not a policeman. Call. 24. 1734. Look at his own name tag. He's a woven he's a cursive this thing. This one, they are not in the police. Are you a serving policeman? Yes, sir. Is this how they sew black? What's your name? We are just checking on our men on the road to be sure that they are not extorting and they are complying with that directive. So we move now. We say we are going to the other road where they are lined up in their numbers. Let's go. Good afternoon, sir. Good afternoon. You have been stopping at checkpoints. Why are you doing here, sir? Okay, thank you. We're here in compliance with the directive of the Inspector General of Police, IGP Olatunji Rewandesu, PSC Daga, MPM, who has directed that we go round all our men on duty on the road to see that they are doing well. They are well dressed with their name tag on their chest and ensure they are not extorting the members of the public. And we've been going around from time to time to check on them and ensure they are doing the right thing. Visiting around is one of the core duties of a police officer, to ensure his men are doing what they're expected to do. And that's why we are here going around with all my management team, the squadron commanders, to see their men themselves on the road and how they are dressed and how they are behaving to the members of the public. We saw some personnel that defaulted, so what would be their punishment? Well, those are not well dressed and are not well positioned, are equally blocking the road because we've directed that nobody should block the road. They should position themselves well, strategically, so that when they flash down a vehicle, by the time you see their deployment on the road, they will definitely stop. Those that are not well dressed or their name tags are not fixed on their uniform, we have taken their particulars, we'll send to their commanders to bring them for disciplinary action at the headquarters. Ààrẹ rìtáyà tírélà tó ń gbé sọ́nà ọjọ́ òun la sì mú fídíò kan wá tí lọ́ọ̀yà kan bọ́ọ̀lẹ̀ tó fìbínú bọ́ọ̀lẹ̀ tó gbé táyà kúrò lójú títì wọ́n ní ẹ mọ́ blọ́ọ̀kì róòdù mọ́ àwọn òní ká ẹ mọ́ dúró lójú títì ẹ ṣàṣẹ́kì mọ́tò ẹ flash down pé mọ́tò tẹ bá fẹ́ kó dúró ẹ náwó sí yóò sì dúró ìwọ ní ká ẹ mọ́ blọ́ọ̀kì róòdù. Ó ti ẹ̀ da àyẹ̀wò ńlá lè ń ṣe yìí ẹ̀yin náà ni kẹ́ ẹ bá wa mójútó torí wèrè la fi ń wo wèrè ọmọ náà là ń rán síná ṣé ẹ rí ẹ mọ̀mọ́ gbàgbé wọn sójú títì mọ́ bọ́n bá ti kó station wọ́n máa ń ṣe ń tẹ́ ẹ̀ràn wọn títì bẹ́ẹ̀ bá lè ṣe àfọ̀mọ́ láti lé ìbàdàn owó gitán fi dáná nísìn àwọn ìyá arúgbó nínú oko nísìn wọn rí gí fi dáná yóò dùn mọ́ wa ẹ má jẹ́ kó jẹ́ ẹ̀kan ṣoṣo láàrin ọdún mẹ́fà o kẹ́ ẹ máa ṣe bó tiẹ̀ ṣe ẹ̀kọ́ kan lóṣù káà náà ní ìmọ̀lára wípé àwọn ní àwọn kan tó ń sọ àwọn wọ́n ṣe alẹ̀ máwọn tó gbé kámẹ́rà tẹ̀lé ọ̀gá wọn nísìn èyí mọ́ fi kámẹ́rà bò ẹ wò bọ́n ṣe múra wọ́n máa ń ṣe bí ọlọ́ba ní o èyí tó bá lídìí wọn tí wọ́n máa pàṣẹ. I saw you and this man has no name tag. What's wrong with you? We have told you not to block road. And look at the way you're dressing. You're properly dressed. And ASP, you are very disciplined. Finish him here. You are telling him hiding for what? These people sitting down, that's where he sat down. And they told him that people are here. He refused to come. Get his details. What's your name? Any other response from you, I put inside the vehicle and take you to the headquarters. Any other response from you, you are very indisciplined. You are coming to Abuja with the way you talk to senior officers. You are indisciplined. Where are the rest? You are from where? Posted from? ẹ tí rí nǹkan kan ẹ̀ ń bínú pé wọ́n ń ṣe báyìí ṣe sí ẹ wá wò wọ́n ṣe ń ṣe sáwà síbílẹ̀ ìkànnù wọn ti ẹ̀ wà kámẹ́rà ló mú eléyìí wọ́n ní kò náà wọ́n sọ mọ́ ọ̀nà ẹ̀ sàbújá pé kó wá jẹ́jọ́ ẹ wò ẹ wá dúró owó tí ń kà láìsá alájọ bàbá alájọ ó ti gba pàtíkúlà mọ́tò onímọ́tò yẹn wọ́n ti fún lówó báyìí wọ́n ti fi ṣe exchange rate fún ó dẹ̀ jẹ́ àkóńbẹ́ lórí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá náà láti wá ó níbi tí wọ́n ti pa mọ̀mọ́ kan lógùn state ìkan lára àwọn ògbóǹtarìgì journalist ní mọ̀mọ́ tá a mọ̀ bí ẹni mo wó wọ́n sì pàdánù wọn pa ọdẹ rẹ̀
you are not looking at the case of kidnapping, it is likely to be a case of kidnappers. They took away those vehicles and some things to give it a kind of robbery look. But with what we have observed at the scene of crime, it shows it is a case of. Mo náà lẹ ti gbọ́ lẹ́nu ọ̀gá ọlọ́pàá yìí o, àjálù burúkú kò ní kàn mí, kò ní kàn yín, kò ní kàn kankan nu wa o. Wọ́n ní àwọn fi mú gbóòórùn lẹ̀ ṣùgbọ́n àwọn ò lérò wípé bóyá jí gbé lọ ni. Wọ́n náà pa ni, wọ́n sì gbé mọ́tò rẹ̀ lọ, wọ́n kó àwọn nǹkan dúkìá mi náà lọ. Ó mà ṣe òyà oníyà tó ti rìtáyà tó sì rọra fẹ̀yìntì tí rọra ń ṣe fàájì rẹ̀. Ayé mọ̀ níkà o. Ẹ má bẹ̀rù ogbó ẹ̀yin tẹ́ bá fẹ́ lọlé láti diaspora o, ẹ má wà discourage o. Àní kúkú ń kó àní kúkú gbóná o. Torí wọ́n ti ní ayé discourage ara wa mọ́, wọ́n ti ní ayé discourage yín. Wọ́n ní bá ń discourage ara wa, wọ́n láwọn Fúlàní ó gbalẹ̀ tán. Wọ́n láwọn náà la sì gbọ́dọ̀ gbèjà ara wa ká lọ mójú wa lọ bẹ́ẹ̀. Bó tí ó bá ṣẹlẹ̀ ká tètè ya fojú ojú àwòlà ó fi gbọ́bẹ̀. Nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ sí ẹ jẹ́ asáré yà. Ẹ mọ̀ jà yà, ẹ jẹ́ àárẹ̀ kọjá ń bì. Inú àkójọpọ̀ ròyìn láti lò ẹ ti mọ̀, ẹ̀yin náà ti rí, àwa náà fẹ́ sọ ẹ̀dá tí a lé lórí. Oníyànjú rọ́, oní kánsẹ́lì ìbìlìsì, aládvice ìsọnù. Ta ló fẹ́ advice? Ìwọ bí wọ́n ń kan. Irú ẹ̀ náà advice Sunday Igboho lẹ́nu ẹ̀. Kódà okùn nìbọn ro ẹjẹ́ àyà lọ́dọ̀ àjọ NDLEA. Wọ́n dá mọ́tò kan dúró, wọ́n sì mú ajá wọn. Ẹ ti mọ àwọn ajá tó máa ń gbóòórùn ògùn olóró. Lájá náà bá ń yípo ara mọ́tò ní gbóòmù ní fi mú fílẹ̀ mu ní sájà yóò sì rí nǹkan kan báyìí. Mo tún wá ń béèrè lọ́wọ́ àyà mi pé sáwọn àjọ NDLEA náà sàn ti ń dúró lójú ọ̀nà ni. Aṣọ tán máa ń wọ̀kọ́ ìwọ̀n ní aṣọ mílítírì wọn rè. Ẹ jẹ́ àwòyá ajá yóò rí nǹkan kan. Even this door. What's Steve now? Cut team now, bro. Cut team. Stop, Steve. How the person now? This one, you need something like scissors. Eddie. As soon as ajá rí o, boys, àbí àyè àbí wọ́n fẹ́ lè ṣe sample fún wa ni. Ajá yẹn rí o, ó tún fọwọ́ gbábẹ́ wípé nǹkan wà ń bí, ajá gan-an mọ̀ yóò ti máa mú nǹkan. Àti ẹ bọ̀, ó ti káwọ́ pọ́n ìfúnra ara rẹ̀ already. Ìyá kò mọ̀ páwọn NDLEA ti ẹ bọ̀, kò mọ̀ páwọn àjọ NDLEA ti wà lójú ọ̀nà. Boys rógo báyìí, boys dáràn. Ti bá yín o, yóò ti ẹ̀dá fún iṣẹ́ eré àjọ NDLEA mò ń pọ́nu mọ́ wọn lẹ́nu jọ́ mẹ́ta ẹ̀. Pápá wọn ti asáré mu. Eléyìí gan ò tí ì kó nu Nàìjíríà o, bí ó fẹ́ rè dìlíva rẹ̀ ni o. Kíni tó náà lò sí mú yẹn náà, torí ẹ̀ mo ṣe kọ́kọ́ ń fura wípé àwọn ti dẹ́lòmíì náà dúró. Òun náà tún fi nǹkan bojú. Ṣó ti mọ̀ kàn fẹ́ mú un ni? Iṣẹ́ ọwọ́ rẹ̀ òun ẹja ọ̀wẹ́ ajá yóò tún rí nǹkan kan bì. Ṣó tún ti rí nǹkan bẹ̀ òní? Ó ti rí nǹkan o. Ó ti jókòó bẹ́ẹ̀ o. Àbí inú síìtì náà fẹ́lẹ́ sí. Irọ́, ó ti bóde. Ẹja ọ̀wẹ́ ayé ó tún rí nǹkan mí bẹ̀ òun.
oúnjẹ pàjá yẹn tún ti rí nǹkan bẹ̀ wò ẹ rógo ẹ̀yin ológun olóró ti yín bá yín ẹlẹ́fẹ̀ẹ́ gbọ́ràn ni ogun olóró ti bá yín jẹ́ jákùnbẹ̀ ẹja sáré dé Belgium níbi tá a ti kófìrí àwọn ọmọ Nàìjíríà kan tí wọ́n tora wọn sí iwájú EU ṣé palace náà mọ̀ pé bẹ̀ headquarter àwọn EU sá. wọn wá mọ̀ bóyá tí wọ́n níwèé torí wọ́n ṣe ṣòfin kan lẹ́nujọ́ mẹ́ta ìtàn ni wọ́n mọ̀ dá wọn padà. sàn náà wá lọ tòsí bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ jẹun tó níwèé wọ́n láwọn ò padà lọ anywhere wọ́n ní àwọn òyìnbó ló bá yé àwọn jẹ ló bá yé Nàìjíríà jẹ. Back before taking us back, you have to stop our bad leaders from coming to your place. It's not possible. We go nowhere. We are your property. We go nowhere because you people are the ones funding our politicians to do nonsense in Africa. Our leaders are terrorists. We go nowhere. We go nowhere. Nigeria go nowhere. ẹ mọ̀ bínú o ìdajì ìròyìn mo mú wá fún yín oṣù mọ́ bíbí ṣe ń wo yìí ó ń jọ bẹ́ẹ̀ nípa àwọn tí ò níwèé ni o nítorí wọn lé àwọn tó níwèé àwọn tí ò níwèé ló máa jẹ torí òfin tán ṣẹ̀ sí lẹ́nu ọjọ́ mẹ́ta òfin yẹn strict gan nítorí wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àárín oṣù mélòó kan wọ́n á ti sáré gbọ́ ẹjọ́ wọn ṣùgbọ́n ní ìsìn tán bá fi wọ́n sí kíní náà mọ̀ pé bí kùjẹ tán bá fi wọ́n sí kirikiri jàre tán bá fi wọ́n sí kirikiri kì í ṣe kirikiri tèkó ìyẹn tán bá mú ọ sẹ́wọ̀n wọn náà máa pẹ́ ń bẹ̀ báyìí pápá from there wọ́n á dá wọn padà sílé kò sì sí wípé bóyá èèyàn kan kò sówó tán fẹ́ fi dán padà àbí Italy àbí Belgium àbí France wọ́n fẹ́ náwó yẹn wọ́n ní in conjunction ni wọ́n fẹ́ mọ̀ sí báyìí èèyàn kan nu wọ́n lè gbé plane lẹ̀ wọ́n wá mọ̀ lọ káàkiri wọ́n rè wọ́n sa gbogbo àwọn tán bá fẹ́ dá padà wọ́n láwọn ò ní dúró de àwọn countries tán fẹ́ dá wọn padà sí mọ́ kàn mọ́ retí owó kankan lọ́wọ́ wọn àwọn ò mọ̀ báwọn ò sì gbà. They should tell us what matters. This is European Union, Belgium. On est venu ici aujourd'hui. Notre ministère, notre gouverneur, notre président qui vient ici. Il vient ici parler. Il vient prendre l'argent et tout. Il ne fait rien dans notre pays. Il y a des enfants qui dorment dans les arbres, qui dorment dans les forêts, qui n'en paient déjà. Il ne fait rien. ẹ wò ó dáa mo ti confirm ẹ báyìí ká tó parí ìròyìn tó ń já mi jẹ pé bóun ó ṣe gbé half-baked ìròyìn wà báyìí àwọn tó níwèé tó ti pẹ́ ń bẹ̀ ẹ̀rọ ń jà fún àwọn tí ò ní gbogbo àwọn tẹ́ ẹ rí ń bẹ̀ nísìn àwọn tí ò ní náà wà láàrin wọn ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ń bí wọ́n ní kì í ṣe pé wọ́n níwèé ṣùgbọ́n wọ́n ń jà fún àmúni ìjà yín yìí ìjà ẹbí lẹ̀ ń jà yìí o àwọn olórí yín ló lẹ̀bi o àwọn náà dálẹ̀ sí àwọn olórí wa lọ́rùn lóòótọ́ o ṣùgbọ́n ẹ kọ́kọ́ tún lè ṣe kọ́kọ́ rè báwọn olórí yín wí náà ìjà sòótọ́ ọ̀rọ̀ níbi tọ́rọ̀ wà báwọn olórí yín lé àwọn olórí wa bọ́ bá dàbí àwọn olórí wọn ni kò sí bí àwọn olórí tí wọ́n ṣe lè bá yé àwọn olórí tiwa jẹ́ tó tán náà bá ní mẹ́sì tán láàánú fún àwa ọmọ ìlú wọn níjà jìyà tó wọn ṣe fa àwọn ọmọ ìlú tí wọ́n jìyà tán ṣe wá ń jẹ́ wípé àwọn olórí tiwa náà ń lò láti fìyà já wa. lára ṣe takuntakun tí iléeṣẹ́ ológun Nàìjíríà ṣe náà ni àwọn èèyàn tán gbà lẹ́ òǹjẹ́ ṣe 40 something nánà gbà lẹ̀ inú àkójọpọ̀ ròyìn lẹ́ẹ̀tì bá bábì. bẹ́ẹ̀ náà ni update gidi ti wà o lórí state police ibi tí ọ̀rọ̀ dádé dúró ààrẹ olódòdẹ wọ́n ti send the bill sí senate pé ẹ̀yin lẹ́ ń dìlé àwọn ẹ̀rí tí àwọn house of rep ṣe ni wọ́n ti gbìyànjú àwọn gbóúnjẹ fẹ́ gbẹ́ wọ́n tún gbà wó bọ̀ ó kó ẹ̀yìn ọjọ́ wo lẹ́ẹ̀ fi gbọ̀rọ̀ jẹ́ ká wọ́n nílò náà bá kóra wọn jọ wípé ènìlẹ̀ ní jẹ́ ní abẹ lọ́wọ́ ẹ̀ ṣùgbọ́n ibi tí wọ́n ti kóra wọn jọ tó ti ń deliberate lórí ọ̀rọ̀ state police pé àwọn náà tètè fẹ́ buwọ́lù bíi ti house of rep àwọn akẹgbẹ́ àwọn náà ti fún wọn ròyìn pé ìkànnú àwọn akẹgbẹ́ wọn kú ní house of rep wọ́n níyẹn ló wá tún dìlé ẹ̀ díẹ̀ ṣùgbọ́n ẹ jẹ́ á wo bó ṣe lọ lọ́dọ̀ àpábíò pàápàá wá dénú àkójọpọ̀ ròyìn àwọn state governors náà sọ̀rọ̀ lórí ẹ̀ ń tán sọ ààbò ìgbọ́. I am delighted to present to the Senate for consideration the Constitution of the Federal Republic of Nigeria, Alteration State Police Bill 2026, which seeks to amend the Constitution of the Federal Republic of Nigeria, 1999, to create a constitutional pathway for the establishment of state police services in Nigeria. This bill builds on the significant work already done in this regard
by the House of Representatives and the Senate and incorporates additional safeguards to ensure that the creation of a dual policing structure to address our nation's evolving national security challenges will be achieved quickly and effectively to the benefit of all Nigerians. The proposed legislation is a critical component of our administration's strategy to reorganize Nigeria's security architecture to better protect our citizens, and I'm confident that the Senate will act quickly to consider and pass this bill. Ó dáa náà lẹ́sìn gbọ́ yẹn o, á gbọ́ apá kejì Babádé náà àkójọpọ̀ ròyìn ẹja sáré yà lọ́dọ̀ àwọn òṣìṣẹ́ bíríkìlẹ́yà, àwọn káfíńtà, káfíkátà tí wọ́n ń ṣiṣẹ́ ní sáìtì kan lánàá tán náà rí dọ́là rẹpẹtẹ, wọ́n ti wá jáde o, wọ́n ní àwọn ti finá sí o, kì í ṣe dọ́là gidi o, àwọn ti yẹ̀wò, àwọn ti mú lọ sí burúdé ṣéǹjì lọ́dọ̀ àwọn àbòkí, wọ́n ní dọ́là tí wọ́n fi ṣe fíìmù kù ni o, àwọn ti finá sí o, ẹ mọ́ wàá káwọn mọ́lé o. Nǹkan táwọn sẹ̀lẹ́bù yín tí wọ́n fi máa ń ṣe fídíò rẹ̀ ẹ má jẹ́ ká máa fọmi ọbẹ̀ kó yín o. Nǹkan táwọn sẹ̀lẹ́bù yín fi máa ń ṣe fídíò fún lélẹ̀ òní lẹ́nu yìí tó yà pa. Kódà sẹ̀lẹ́bù kan ti tẹ́sí wa pé káàtà fún àwọn èèyàn ní pé ká máa ṣe lórí ẹ̀ pé ká filẹ̀ ó sì yà pa gan o. Ó pọ̀ o. Ó sì yà pa o. Ó pọ̀ gan o. Wàláì. Àjàsà wò ó ti sí o. Ìyá mo bẹ̀rù kó wọ́n fàjà sáà sí i. Ìjọba bá ti pósè ìjọba aláìkẹ́ bá ṣíà ìjọba kọ́mẹ́tì ẹ̀dá kan. Wọ́n lò ń bí náà wọ́n fi ń ṣeré ṣùgbọ́n wọ́n á kọ specimen sí lára àbí sample wọ́n máa kọ́ sí lára èmi ò àmọ́ bóyá wọ́n kọ́ sí ti Nàìjíríà lára wọ́n ti yanjú ọ̀rọ̀ wọn ní kò sí ní tó jọ ẹjẹ́ sáré yẹ ọ̀rọ̀ kan wò mo ka mọ́ àáfàá Lágbàjì Làbíbù lẹ́nu ni wọ́n ń pe àwọn àáfàá kan lónírọ́ àbí bẹ́ẹ̀ náà ni wọ́n ní onírọ́ burúkú wọ́n mọ̀ preach wọ́n mọ̀ ṣe wáàsí irọ́ fáwọn èèyàn àwọn náà sì wọ́n tẹ́ǹdì ẹ̀rẹ̀ mọ́ sóògùn ṣùgbọ́n ẹ mọ̀ ṣẹbọ mo ní lẹ́nu. Onírọ́ burúkú ẹ mọ̀ tayé ẹ bọ́ ni kò dáa ẹ sọ̀gùn dáadáa ẹ sí ogun gidigidi ó yẹ ká parí dànù o àwọn lẹ́yìn àwọn olórí burúkú ni wọ́n o ẹ bọ́ ni ò dáa ogun pín lóòótọ́ ogun náà lẹ́lòmí olóhùn ń ṣe ó sì ti ń ṣẹbọ bẹ́ẹ̀ni àwọn náà máa ń sọ fáwọn èèyàn àmọ́ kìí ṣe pé kò wá ní kí fúlàmì lẹ̀ kán gbé bọ̀tì mi báyìí kán máa yìn mí ní pop action kí lè kú bẹ́ẹ̀ ó ṣe ọkọ̀ yá mi má bínú adáwà mi ò ká ni. Làwọn èèyàn bá ti ń sọ̀rọ̀ lé lórí wọn ni àwọn bàdé lọ sọ́dọ̀ àjọ olúwo náà òun lóògùn tí ìbọn òfin ní ràn yẹn ó lóògùn ayẹta ó lóògùn arìndọ́ ó lè rèé jáyán lọ́dọ̀ rẹ̀ ẹ rí wípé wọ́n ti ń tú àṣírí ara wọn nísìn ìyún sì ń lérí léka gbójúlé nǹkan kan onírọ́ náà ń pa nǹkan gbójúlé kò sí nù kúránù oògùn ò sí ń bẹ́ẹ̀ ó ní ẹ̀sùn oògùn ẹ má jẹ́ kán pa yín pakúpa ẹbọ ní kẹ́ ẹ mọ̀ ṣe èmi wá ń wò lọ́kàn mi wípé ẹlẹ́bọ náà ló lóògùn gbogbo oògùn tí ó jẹ àtẹwé àti gbogbo ẹ̀ wọ́n ti bá yín pé nǹkan kan sí wọ́n pọ̀fọ̀ sí i nígbà tí ìsáyànù kúránù máa pàṣẹ kò sóògùn tó wà bó ṣe gùn tó tí ò ní ìyọ̀ǹda oògùn lọ́fọ̀ kì í sáyànù kúránù wọ́n sá ní ẹ̀sùn oògùn ẹjẹ́ àdọ́dọ̀ alákatakítí ìgúnmi Yorùbá land ẹjẹ́ àgbọ̀ tó ti ní kàn pa àwọn ẹlẹ́bọ. ẹ̀dá alẹ́ kíkà lóko sinmi Umar radiyallahu anhu ó sọ̀rọ̀ kan etí Imam Ahmad gbé jáde bí sanadin sahih ọkọ̀ ìwé sí gbogbo àwọn governors tó ń bẹ lábẹ́ ìjọba ẹ̀sìn Islam àni qutulu kulla sahirin wa sahira gbogbo òpìdán lọ́kùnrin gbogbo òpìdán lóbìnrin pípa ní kẹ́ ẹ máa pa wọ́n gbogbo òpìdán lọ́kùnrin gbogbo òpìdán lóbìnrin pípa ní kẹ́ ẹ máa pa wọ́n. Ó túmọ̀ sí pé gbogbo ìjọba tó bá jẹ́ ìjọba gidi ìjọba tó bá dángájíá inú sẹ́tọ̀ ẹ̀ kọ́kọ́ sí náà nù gbogbo òpìdán mi tó bá wà kó wọn lọ kó wọn jọ kó pa wọn. Wọ́n eradicate wọn sẹ́fẹ̀yìn náà rí wọn báyé jẹ́ àbí wọn báyé jẹ́ wọn báyé jẹ́ bàjẹ́. Àmọ́ àwọn ò ní lè ṣe láwọn orílẹ̀-èdè tiwa torí àwọn náà wọ́n ń lọ bá wọn ẹ ró mi bàbá mo fẹ́ kẹ́ ẹ ró mi tí wọ́n bá yìn mí bá kọ́ máa ràn mí bàbá ẹ ró mi ẹ ràn mí lọ káwọn ọ̀tọ́ má rí mi gbèsè. Let me advise Olúrẹ̀mí Hamzat, I love you so much because of your programs. I want you the other time say wọ́n ti ta ògo gómìnà lára ẹ̀ wọ́n ti gbé sínú ọjà ayé ó lè má like ọ̀rọ̀ yẹn o ṣùgbọ́n èmi ń sọ fún ẹ gẹ́gẹ́ bí ẹni bí ìránṣẹ́ Olúwa ó lè ṣe gómìnà your state don't go there just keep to that your lane that your journalism lane if you dare it they will rubbish you they will reduce you to nothing less nítorí pé ògo tó máa fi ṣe òṣèlú ó mọ̀ by error wọ́n ti gbé sínú ọjà ayé ó lè má yẹ ṣùgbọ́n bí a máa wò ó ti gómìnà
ariwo orí rédíò nǹkan ló fi da gómìnà Oríyọmí Hamzat. Mójútó mi bàbá, mójútó mi ọmọ, mójútó mi ẹ̀mí mímọ́, ṣalábò mi, alámọ̀tọ́mọ mi bàbá àgbà, mójútó mi o, mójútó mi ẹ̀mí mímọ́, wá ṣalábò mi, ṣalábò mi o, ṣalábò mi, mójútó mi ẹ̀mí mímọ́, wá ṣalábò mi. Ẹ jẹ́ ká jọ kọ. Mójútó wa bàbá, mójútó wa ọmọ, mójútó wa ẹ̀mí mímọ́, ṣalábò wa, alámọ̀tọ́mọ rí bàbá àgbà, mójútó wa o, mójútó wa ẹ̀mí mímọ́ nídìí ilé aláyọ̀ yìí. Ṣalábò wa o, ìwọ náà lálábò wa, mójútó wa ẹ̀mí mímọ́, wá ṣalábò wa, mójútó wa bàbá, ẹ̀bẹ̀ lábẹ́ ọ fẹ́ jorin yẹn, má jẹ́ kọ́tà yọ̀ mí, ọjọ́ o, mo jíire tó nǹkan náà ni mélòdì kan náà ni, mo jíire, òkè Èdùmàrè bàbá, òkè yẹn ni mójútó wa bàbá, same thing náà ni. Elédùmarè bàbá ńlá, bàbá àgbà, arúgbó ọjọ́, ọ̀pábídà sọ́bídíré, bàbá kàtà ní náà ni tó fẹ̀yìntì, àmọ̀rí ẹni dákedáke, òjì kan lù kan pa, ọ̀pá kan dákan sí abẹ́ amọ̀bọ̀jà gbọ́rọ̀gbọ́rọ̀. Ọlọ́run ẹ ṣé o, ọlọ́run tó lọ kánrin kése, ọlọ́run bàbá àgbàlagbà oyè, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Àtúndínlé sórí ètò lónìí o. Ọlọ́run ìgbà tá a bá fi lé ọ lọ́wọ́ kì í fọ́, àwo tá a fi rán ọ lọ́wọ́ kì í fàya o. Ìwọ ló lètò, ìwọ ló mètò, ìwọ ló ń ṣètò, ìgbìyànjú lásán tiwa o. Olúwa ẹ ṣé o, ẹ káàbọ̀ sórí ètò, àbí à ń kí Ọlọ́run káàbọ̀ sórí ètò, àbí abọ́lọ́run bí ni. Ó rà mú kí káàbọ̀ sínú ìròyìn tòní, gbogbo ẹ̀yin bàbá yín mọ̀ rírì yín o, kí n tó dá fìlà padà, mo mọ̀ lóore o. Àìbá ò mo bá búbú fún gbogbo yín pátápátá, ẹ ṣeun fún gbogbo time àtààyè tẹ́ ń wá o, gbogbo ẹ̀yin tẹ́ ń náwó sí àtòrí àwọn èèyàn tí ń bínú sí mi, ìgbà kan fún ọ lówó nígbà tí mọ́ mi ṣe bá dé ní ìsìn, àwọn bàbá mi náwó sí, bàbá mi Adédọ̀tun, mọ́ mi ìyàwó mi ẹlẹ́à, mọ́ mi Aláwìyé, èmi náà fún. Ẹ ṣé o, torí mo ti gbowó àbí kí n kó àkókò mọ́ gbà ní, ó dùn mọ́ mi. Ó dáa, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, discipline làwọn náà bá débẹ̀ nítorí sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ ọ̀rọ̀ tó bá ti ń wọ̀ ní mọ̀ rí bákan, torí èyí tẹ́ ẹ ṣeun náà ó ti tó bá náà ẹ ṣe o, tó ti ń dùn mímí o, èmi ọmọ ìgbà o. Ó dáa, èmi náà ní ibà dá gbogbo ọpẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run kí n tó dá fìlà padà sórí mi. Ibà rìn gínígíní tí kú míyàn tí kú yóò rìn gínígíní, ibà ọ̀pá parada, àyà parada òdó ọ̀gá rẹ̀ parada òdó àyà. Náà Abala comment section abẹ́lẹ̀ yìí olólùfẹ́ mi náà ni mò ń jẹ́. Ibà sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ bọ́ bá ti pa confidence tí ò rìn sàn pẹ̀lú rẹ̀, jọ̀wọ́ mọ́ sí mistake rìn sàn pẹ̀lú rẹ̀, òdó àgbálẹ̀ sí mọ́níyà tàbí kó rè gbalẹ̀ sábójú. Èmi náà ni mò ń jẹ́ ibà ọ̀pá parada, níbi tí àyà ti parada ti ń dọ́gá rẹ̀ parada òdó àyà. Náà Abala comment section abẹ́lẹ̀ yìí olólùfẹ́ mi náà ni mò ń jẹ́ ibà ọ̀pá ọkọ̀ àwọn wíkẹ́. Ọkọ̀ àwọn sweet 16 ẹ lè pè mí ní ibà gbé wọn débẹ̀, ibà Sanawole, ibà Walẹ̀jìn, ibà Sẹ́lálàyé mi ni mò ń jẹ́, ibà Kàsíwájú, ibà Ìbóyìn náà ni ibà Ìbọ̀bọ̀ kí bọ̀bọ̀, ibà Kángọ̀ mi náà ni mò ń jẹ́, ibà Cowboy, ibà ọkọ̀ ẹlẹ́ àtẹ́mù mi ni mò ń jẹ́, ibà ọkọ̀ Cipriano, ibà Oyin kan sọ́lá mi wọ́n. Ẹ bá ń fòtílẹ̀, ẹ bá ń fọbalẹ̀, ẹ bá ń yan kó yanjú, ibà kéde fún Yorùbá nìsàn, fóòdó ànìsàn, káfàtà, ibà fẹnu gé tí mo láìkì oyè yẹn. Ọlọ́run ó lè fẹ́ ìgbóyè tí mo láìkì jù, ká mọ́ fẹnu wú tí ó dáa, á fẹnu wú ogbó blasphemy law kó nílẹ̀ Yorùbá, owó sàríà tán fẹ́ fi hàn àlẹ́ mọ̀ ànígbà. Ibà fayọ̀pọ̀tì ẹ̀yin náà rí o. Alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn níbi tá a ti mọ́ dámi tútù wájú tá a ti tẹ̀lẹ̀ tútù gbogbo eléyìí tẹ́ ẹ bá pàdé inú abala lérèfé ayọjú lójú fèrèsé ni o. Ẹjẹ́ àkọ́kọ́ mu látọ̀dọ̀ presidency, níbi tí ìrọ̀ ẹjẹ́ àkọ́kọ́ mu látọ̀dọ̀ Peter Obi, àkọ́kọ́ gbóhùn tó náà sọ. Ganu sí máìkì ó mú pẹ́ẹ̀nì rẹ̀ báyìí ló ń kọ lẹ́tà sí ààrẹ olódòdẹ ní presidency wípé ẹ bá múlé lọ́wọ́ o, ààrẹ olódòdẹ ìwọ náà rèé resign o, rèé fi ti kẹsítámà kó rèé fi ṣe àwòkọ́ṣe, rèé fi ṣe àpẹrẹrẹ, lọ́ fi àpẹrẹrẹ lélẹ̀ fún ọmọ Nàìjíríà kí wọ́n náà resign. Kẹ́mà gan-an kò dojú ti àwọn ará UK tó yìí, ṣùgbọ́n ìwọ dojú ti àwọn ọmọ Nàìjíríà,
ó kọ lẹ́tà gbọ̀nàgbọ̀nà Peter Obi ó àdírẹ́sì ẹ̀ sí ọmọ olódò dẹ́ àmúbọ̀ gbogbo tó sọ ṣùgbọ́n ní àjà àbálẹ̀ náà ni president fi ṣe o wọ́n ti fún lésì o àwọn ọmọ Nàìjíríà náà wá dá sí kí ni president ń sọ àyà lọ́dọ̀ òrùfẹ́ òsínì náà ganu sí à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ̀là bá ti wá kó ń bẹ̀ tán àyà kẹ́bì níbi tá a ti gbọ́ tán sọ wípé ìyẹn bí ní kẹ́bì wọ́n ní wọ́n pa àwọn àgbẹ̀ 8 míì níjẹta mo ní odidi èèyàn 8 kàn fi wọ́n cast course everybody ṣe ń jí à ń sùn à ń ṣe normal life goes on wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn nípa àyà à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ̀la àwa náà ti sọ pé àní ìbọn kẹ́dùnmọ̀lé haúsá náà gbàjọgọ̀dì láàyè náà ní agbódegbà fún gbogbo tí ó da ṣùgbọ́n bàbá wa ń wòran kásámọ̀ wòrà wa ràn tán fi wọlé Yorùbá o bẹ́ẹ̀ náà bí ká ti ń sọ làwọn ACF àwọn tilẹ̀ haúsá Arewa Congress Forum àbí kí náà ń pè wọ́n àbí Council Forum ni náà bá ganu sí máìkì náà bá kọ lẹ́tà sólódò rẹ wípé bá kìlọ̀ fún Sunday rẹ ó tún ti dé o ìwọ náà ló sì fún láàyè o ṣùgbọ́n àwọn ó sọ̀tà wọn o gbogbo eléyìí tí ń ṣe ó ètì ran àwọn o ó ń spread di ìkórira àwọn èèyàn tó ti ètì àwọn tẹ́lẹ̀ Sunday tún wá dé ó tún fabalẹ̀ ẹ má máa ń di ọmọ onísọkúsọ tí Fúlàní dóyà rẹ̀ lánàá tí ń sọ̀sọ̀kúsọ wèrè olórin kì í ṣe orin ẹnìkan ní wèrè ọpọlọ rẹ̀ ẹ má fojú lásán wo ọmọ yẹn o Ọlọ́run ọba mọ nǹkan ṣe o ní tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá yìí wọ́n ń béèrè wípé ìrù ẹkùn bóun náà ṣe ń wọgbó ọmọ àlè ni ẹlọ́kọ́lẹ̀ àtúbọ̀tán rú wọn ìsì ìdá torí bí ìgbà tí ń gbèsè bandit lẹ́yìn ṣùgbọ́n ẹjá lọ sọ́dọ̀ àwọn Arewa wọ́n ganu sí máìkì wọ́n kọ lẹ́tà gbọ̀nàgbọ̀nà bọ̀dá bàbá mi Sunday náà dán lóhùn o eléyìí kì í sọ̀rọ̀ pé àwọn wòye ràn mọ́ àwọn fúnra àwọn làwọn dá yín lò lélẹ́yìn òun ò retí káwọn àgbààgbà Yorùbá kankan dáhùn bó bá wùn kan dáhùn bá wùn kan fọwọ́ kún òun torí àwọn yẹn máa ń gbèjà àwọn ọmọ burúkú tiwọn ẹ̀yìn tí wọ́n á lọ́mọ rẹ̀ mọ́ bọ́ ṣe ń gbèjà bọ́ ṣe ń sọ bẹ́ẹ̀ tẹ̀ sí Arewa lójú pé kán sọ ara wọn kọ́ lọ́ ń sọ wọn kò sí kàkà tó fẹ́ jáde nù nígbà yẹ gbogbo àwọn bàbá tá a láàánú nínú Afẹ́nifẹ́re politics gbogbo wọn face kò sì sẹ́yìn tó fẹ́ ṣe Fúlàní nítorí politics à ń bọ̀ ń bẹ́ o èsì ọ̀rọ̀ fọ́rọ̀ wọn àjá àbálẹ̀ ni bàbá ti wá kó ń bẹ́ tán á wà yà lọ́dọ̀ iléeṣẹ́ ológun níbi tá a ti gbọ́ wọn ní tẹ ẹ̀wà ogun nǹkan tí iléeṣẹ́ ológun gbà ọ̀gbẹ́ni tí ọ̀gá ológun tó kú sákàtà rẹ̀ tán sẹ́ gba ìyàwó rẹ̀ náà lẹ̀ ṣùgbọ́n tán náà yìnbọn lu ìyàwó rẹ̀ Kàchálà pọ̀ náà àwọn wèrè yìí o Kàchálà ń Kogi Kàchálà wọ́n ní Kogi náà lánàá wọ́n fẹ́ ṣe reprisal attack láwọn ológun wọ́n bá kọlù wọ́n yálù wọn bẹ́ẹ̀ náà ni ní ti Katsina náà Kàchálà lélẹ̀ náà jẹ́ mo ní kán mọ́ ṣe ní Kàchálà 1 Kàchálà 2 Kàchálà raised to power 1 raised to power 2 ká lè dán mọ̀ wọ́n fi kíní ẹ̀ confuse aráàlú ní àtijọba lọ́rọ̀ kan wọ́n ní ó ti ń bá ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀ àwọn náà mú wá fún ìlànà Amẹ́ríwá gbogbo nǹkan kó sínú ilé ibi ibùdó wọn ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo wọn wọ́n ní gbogbo ẹ̀wọ̀n rí kó lọ torí eré lẹ́sẹ̀ wèrè eré burúkú pé tọ́ bá kàn mọ́ bí ikú oró ni kò sáàyè àti mọ́ gbébọn ẹ bá rí nǹkan tán kó ẹjẹ́ pàtẹ́wọ́ fún iléeṣẹ́ ológun wọn tí ì pa wọn o ṣùgbọ́n nǹkan wá wọn fi ṣòro náà gbà lọ́wọ́ wọn tó bá ti rí nǹkan ogun gbà lọ́wọ́ wọn ọwọ́ lásán náà àwọn fi jà ara tó yẹ kó tó mọ tágẹ́ẹ̀tì yẹn sìn àti gbogbo tó fi ń ṣe IED náà pátápátá wọ́n gbà nǹkan lọ́wọ́ wọn à ń bọ̀ ń bẹ́ẹ̀ á fọ́nrán rẹ̀ wà bàbá ti wá kó ń bẹ́ tàn á yà lọ́dọ̀ bàbá kan kíní ni ọ́ security expert ni ọ́ wọ́n wá ń nàka àbùkù kọ́mọ́ ti pè lábùkù wọ́n sà ń nàka sáwọn gómìnà wọ́n ní lọ́tẹ̀ gbogbo gómìnà kan fi ọ́ tiẹ̀ fi ṣòfin ni kan fi sínú òfin gómìnà tí ò bá ti lè sáìn ìdájọ́ ọkú fún agbésùmọ̀mí tí wọ́n ń pààrà lé ẹjọ́ látijọ́ ìtàn dájọ́ fún tí gómìnà wà lè sáìn ìdájọ́ ọkú tó ní òun born again àbí ẹ̀sìn tòun ní kàn mọ́ dájọ́ ọkú fún yàn ìṣe kìrìsìtẹ́nì ìṣe mùsùlùmí oníṣẹ̀ṣe wọ́n ní kàn mọ́ jẹ́ kíru ẹni bẹ́ẹ̀ ó jẹ́ gómìnà mọ́ pé àwọn gangan náà encourage àwọn apààyàn yìí mo ní yóò sì dáa fún yín right time lẹ sọ̀rọ̀ yà ń bọ̀ mbẹ́ wọ́n láwọn fẹ́ ganu sí máìkì bàbá tí wá pò bẹ́ẹ̀ tán àwọn gómìnà tán báwì náà wá ganu sí máìkì o wọ́n ní ẹ má wọ̀rí state police làwọn dúró dé ẹ sá fún wọn ní agbára tó tó agbára wo lẹ tún fẹ́ ládùúrú immunity èmi ti sọ mo ti bá ibà màámi sọ wípé tó bá máa fún wọn ní agbára dáadáa
láti ní state police láti lè control ọlọ́pàá kan yọ immunity kúrò lórí ọ̀rọ̀ wọn kan yọ immunity kúrò ṣùgbọ́n àwọn náà tó wá fẹnu ara wọn béèrè fún greater power mo léwo ní greater power à ń bọ̀ ń bẹ́ o àjọsọ lónìí náà ni kò ní dọ́là bàbá ti wá kó ń bẹ̀ tán ayé nkàdùn náà arábìnrin kan náà pàǹpàkúpa ọkọ rẹ̀ náà sọ̀rọ̀ wọ́n ní mùsùlùmí ni o ó níbi tí ń lọ o náà bá fẹ̀sùn kàn án ládùúgbò kan tí ń wá ọmọ mo rò pé òun náà ní sàsìkò tán jẹ́ ọmọ gbé náà bá ní òun ní bó ṣe múra èyí mùsùlùmí lóhùn ara kan náà làwọn ní rárá o àwọn ọ̀pọ̀ ni wọ́n bá bẹ̀rẹ̀ sí lẹ́kọ̀ọ́ wọ́n fẹ́ pa o ìjẹta yìí náà sì fẹ́ pa ọmọ iléeṣẹ́ ológun kan tó náà múra bíi bandit ó wọ kámù sókè ó wọ ordinary track suit ṣòkòtò sísàlẹ̀ ọlọ́run mọ̀ kò yọ bọ́n ṣe lẹ̀ lókùta lórí tó tẹ́ bá rí orí rẹ̀ àwọn ológun náà wọ́n tún á ń kọ̀ fún ẹ̀ àwọn amọ̀wé ológun ní àbọ̀lọ́pàá wọ́n tún á ń kọ̀ fún ẹ̀ má ga nílé ìwòsàn ni bọ́ọ̀ fẹ́ ṣiṣẹ́ ìwádìí àwọn òní dání lọ́wọ́ kọ́ kékeré wọ́n ṣiṣẹ́ ìwádìí olójú tèmi náà èmi ò tí ì gbà pé ọmọ iléeṣẹ́ ológun ni ní rìn rárá káàkiri ibẹ̀ náà látún ti wá gbọ́ wọn ni wọ́n pa arábìnrin yìí o àmúfọ́nrán ọkọ rẹ̀ bọ́ọ̀ bẹ́ẹ̀ náà láṣẹ àlàyé oúnjẹ bẹ́ẹ̀ ni pé ìdájọ́ ọwọ́ náà fún wọn báyìí wọ́n ti ń ṣèdájọ́ ọwọ́ tipẹ́tipẹ́ wọ́n ti ń ṣe é tipẹ́ nílẹ̀ Haúsá bàbá ti wá kó ń bẹ̀ tán àwà yá orí ọ̀rọ̀ Mufti ó mọ̀ ń jọ bẹ́ẹ̀ ni pé Mufti ti ń ronú pé wàdà ẹfẹ́ gbọ́n tó sọ ẹ̀já inú Abala Sanawole láti lò ó sọ nǹkan kan mo gbọ́rọ̀ bàbá Sunday Igboho lẹ́nu rẹ̀ mo ní tá ń fi sí ọ lẹ́nu ó mọ̀ dárúkọ wọn tààràtàrà lónìí bàbá dénú Abala Sanawole á lò ó bàbá ti wá kó ń bẹ̀ tán á yà lọ́dọ̀ ìkan lára àwọn ọmọ ẹgbẹ́ APC kan ni mò ń wò yìí ó sọ̀rọ̀ sí Malami former AGF pé ipá rẹ̀ ò ká kò ní capability kò ní charisma kò ní carryability láti win ní pé bóun ti ẹ̀ ṣe jẹ́ nítorí pé ó ti jẹ́ AGF rí ó wá rò pé o lè fọwọ́ lálẹ̀ pé ẹ mọ̀ wọ̀rí ẹ̀ rí mú ó kàn halẹ̀ ni ó fẹ́ náwó rẹ̀ dànù à ń bọ̀ ń bẹ̀ lórí ọ̀rọ̀ politics gbogbo tó bá tún wá ṣe tó ní ṣe pẹ̀lú politics àkópọ̀ babadénú àkójọpọ̀ ọ̀rọ̀ ẹ̀ ó yà já wọnú Abala Sanawole no space for sharia in Yoruba land no space for blasphemy law in Yoruba land ẹ̀wẹ̀yẹ ẹ̀sìn cheese ẹ̀sìn Mushin olóòṣà ẹgbẹ́ borun èmi ò gbé fìlà bẹ́ẹ̀ náà ni a fi wọn pa wẹ̀dẹ́ àti wẹ̀dẹ́ ẹ̀dẹ̀ǹgẹ̀ post àfi pàkà kí n yà kan sí àfi àtòkè ní ti mú o pàkà ẹgbẹ́ ń dáfìlà mi padà mo ti ń sweat lórí díẹ̀díẹ̀ alákọ̀ọ́kọ́ náà Abala Sanawole wọ ẹjẹ́ àyà lọ́dọ̀ Babacha làwà ọ̀rọ̀ rẹ̀ ń jẹyọ́nú ròyìn lẹ́nu jọ́nẹ́ta ẹ̀ àti ìgbúrò galolos náà o garus Babacha ló wá ganu sí mike ó ń fẹ̀sùn kan iléeṣẹ́ ológun wípé òun ò gbọ́n yín mú o òun ò kó yín jẹ o gbogbo ẹ bá ń pajá lọ́bọ̀ fáwọn èèyàn lè pajá lọ́bọ̀ fóun o mo ní kí ni iṣẹ́ ológun mo ní kí ni iléeṣẹ́ ológun tún ṣe fún former SGF Babacha làwà accuse Nigeria military leadership ó láwọn ọ̀gá wọn ló ń fẹ́ tẹnu àbùkù bá ó ní wọ́n neglect àwọn ọmọ iléeṣẹ́ ológun tó ń dojúkọ ikú gangan tó ń takú láyà tó ń dojúkọ agbésùnmọ̀mí gangan ó ní wọ́n neglect wọn ó ní because ní front line ó ní ìbọn tán kólé wọn lọ́wọ́ ó ní ó ti liquidate ó ti wà out of time out of system ó ti wà outdated pé lóòótọ́ rí AK-47 lọ́wọ́ wọn ṣùgbọ́n kì í ṣèbọn gidi mo lémi náà rí tọwọ́ commissioner of police kí ló dé tí ọlọ́pàá tó fẹ́ lọ dojú kọ àwọn agbésùnmọ̀mí ìkọ̀kanú wọn tí ò lè nírú eléyìí tí commissioner of police gbé dánìyàn ìbọn àwọn DSS nìyẹn silent ni ò lè gbọ́n kankan irú ìbọn tó yẹ kán kó lé wọn lọ́wọ́ nìyẹn ṣùgbọ́n wọ́n ní AK-47 náà lè kojú àwọn wèrè náà tó bá ti ń ṣiṣẹ́ dáadáa wọ́n sáfìsì ìbọn náà tán mọ́ sáfìsì ẹ̀bí ìbọn máa jo epo nù mọ́tò kì í kàn lo epo ti ẹni o kì í lo oil Babacha ló sọ bẹ́ẹ̀ o ó ní obsolete nǹkan irinṣẹ́ tẹ́ kó lé wọn lọ́wọ́ pé ó ti lukudéètì ó ti gorí odó ló dáa ọ̀rọ̀ yé wọ́n ti jọ síjọba rí bóyá òun náà tún ti gbọ́ intelligence kan ní ẹjá wá sáré yà ní Adamawa níbi tá a ti gbọ́ tán sọ wípé pé àwọn kìrìsìtẹ́nì náà wọ́n ti yarí o l'Adamawa Taraba Benue Plateau wọn náà kìrìsìtẹ́nì náà ti yarí èyí tó níbọn wọn náà ti ń gbébọn jáde wọn lòun ló wá dífá àjà tó bẹ́lẹ̀ láàrin Bachama àti Chobo armed Christian farmers militias wọ́n ní attack yẹn wà escalated wọ́n para àwọn fídíò rẹ̀ wá ẹ̀ bá ń tẹ̀ sí.
Fúlàní lẹ́rí yìí ó tí wọ́n yabo ilé àwọn àgbẹ̀ abẹ́rí Fúlàní ìsà lo wọn lo rúfun sheet tí wọ́n fi kọ́ ilé wọn igi ọ̀pẹ náà wọ́n lò wọ́n ṣe ń balẹ̀ onílé jẹ́ àwọn olubi. wọ́n wá ń bira wọn léèrè wọ́n ní is there a government in Nigeria wọn ló ní kálukú ní dá ìjọba ara rẹ̀ ṣe bàbá tí wàá kó ń bẹ̀ tán ẹjẹ́ asáré yà ní ọ̀dọ̀ very dark man ó tanu àbùkù lu àwọn Haúsá ó la ọ̀rọ̀ mọ́lẹ̀ ó lẹ́yìn lọ bàyè jẹ́ ẹ̀yin lẹ́ ń sin Boko Haram ẹ̀yin lẹ́ ń sin sìkúsìn ẹ̀yin nìka ẹ̀yin lẹ́ ń fa Nàìjíríà sẹ́yìn mo ní wọ́n mọ̀ ti mú tiẹ̀ sọ tẹ́lẹ̀ olórí àwọn Arewa youth mọ̀ ti ní wọ́n bá mú ọ sọ́wọ́ ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àgbọ̀ ẹ̀sùn tí very dark man fi kan àwọn ará bí mo ní yóò sì dáa fún ọ táìmù tó jáde torí wọ́n kò yẹ kán lẹ́nu ọ̀rọ̀ wọ́n lẹ́nu bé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  wọ́n mú Sunday mú Sunday ní ẹ̀sìn èrè very dark man ní ó kọ́kọ́ bá fún wọn lésì part 1 báà mi ó wàá ṣe àyàn rẹ̀ wọ́n ṣe àlùdí àpàdé rẹ̀ Babadénú Àkójọpọ̀ rẹ̀ very dark man gáùn sí Mike. Alright, so the Hausa-speaking tribes, who are Muslims, was conditioned by the political class, the people in power, to live and die in abject poverty. These people have been conditioned, have been structured to live and die in abject poverty. They will never know anything good in their lives. And this is the structure that the people in power have put in place for the longest. They did this thing because they want to continue having control over political power. And what is political power? Political power is numbers. And this is why, no matter what they do, they will always get less than more. Please tell me today, what is an Hausa man good for in Nigeria? First of all, these people are born. When they born them, they start teaching them how to beg. They are not worth shit. When they are born, about 60-70% of them go into learning how to become beggars as children. It's not like that in the West. It's not like that in the South. It's not like that in the East. Children are being asked in this other region of Nigeria. They will ask them, what do you want to be in future? You hear pilot. You hear pilot. You hear engineer. You hear electrical engineer. You hear different things. The children in the North don't have this luxury of even deciding what they want to be. They become beggars. That's what they are born into. What is an Hausa man good for in Nigeria? Megadi, it's man. Megadi, that's what they are good for. What is an Hausa man good for? Kalan, shoemaker. That's what they are good for. What's an Hausa man good for? King, Obioma, mobile tailor. Have you ever seen an Igbo man doing clack, shoemaker walking up and down? Have you ever seen a Yoruba man clack, going up and down? How many times have you seen an Igbo man being a gate man? Even in the eastern region, in the western region, they go and they say, who is the best for gate man? So all those outside people, they are very honest, they bring them. Meshai, Mesuya, these are all what these people are good for. This is a structure that they will never become better. They will never have an option. Now, these children that were born into begging, they don't beg for themselves to eat. Even what they beg, if you see those children with rubber plates or those children asking you for alms, when they gather that money, they take it to their malam.
òun náà lẹ́sìn gbọ́ lẹ́nu Very Dark Man tó ń sọ náà ni wípé wọn níwúlò kankan láti bẹ̀rẹ̀ ayé wọn títí dé òpin ayé wọn játijàti rédèrèdè inú ẹ̀ náà bí wọn sí inú ẹ̀ náà dàgbà sí nítorí ẹ̀ ní agbésùmọ̀mí ṣe pọ̀ nílẹ̀ Haúsá àwọn náà sì ń dí Nàìjíríà lọ́wọ́ láti gòkè àgbà. àyà ní ọ̀gá mi ẹ̀ kìlọ̀ fún Brotherhood Very Dark Man kò ń tọ́jà o èyí tó sọ lọ́jọ́ sí ó sọ ó tanubú wọn díẹ̀ ṣùgbọ́n ẹ̀yìn wọn náà ló gbé sí i eléyìí náà tó sì ń sọ yìí náà wọ́n ní ẹ mọ̀ rí wọ́nì tí wọ́n mọ̀ pa wọ́nì jẹ mo ní wọ́n mọ̀ ṣe wọ́n mọ̀ dúnkùkù lájà mọ́ èèyàn mo ti mọ̀ pé Very Dark Man ti wà nínú bad books wọn already. ṣùgbọ́n ìyàlẹ̀ lásán ni o kò sí ń tán máa ṣe o kílẹ̀ dìyẹ wọn tó fẹ́ fẹ́ yẹ àṣà ṣe àní kájọ fọwọ́sowọ́pọ̀ ká gbìmọ̀ pọ̀ ká lé wọn dànù ká pa gbogbo àwọn agbésùmọ̀mí ní Nàìjíríà ọ̀dọ̀ wọn náà ti ṣẹ̀ wá. ó dá àwọn ẹ káàbọ̀ padà inú Abala Sanawole gẹ́gẹ́ bí mo ṣe lè rí ẹja dọ́dọ̀ àjọ olúwo bá a ṣe bí nínú bá a ṣe rí inú o bá a ṣe gbọ́ ti Ìbà Gani lánàá tán rè kíra tán rè sàlè ní wọ́n rè kọ́rọ̀ wọn jẹ ẹnu táyé fi padégún náà fi pe Adéògùn ẹnu táyé fi pe Adégún náà fi ń padé Ògùn ṣùgbọ́n òun kọ́kọ́ pe Adéògùn ó ti wá fẹnu yẹn ó fi padà pe Adégún lọ síwájú ọba aládé gbogbo mo ní ó ń ṣe é ṣe pé ìjà wà láàrin òun àtàláàfin kó tó lè lọ bẹ̀rẹ̀ rí ó tó mọ̀ pé Aláàfin Ọlọ́yọ̀ Ọ̀fọ̀ yóò ní gbà pé kéèké pé ẹ̀kan ní olórí aládé gbogbo ọ̀rọ̀ yẹn ní ìkìmí o ọ̀rọ̀ yẹn ó nípọn o ọ̀rọ̀ yẹn ó lọ́rìn ẹ̀rì ó bá ṣẹlẹ̀ wọn ó jẹ́ kẹ́ ẹ gbọ́ ṣùgbọ́n ẹ jẹ́ àyà lọ́dọ̀ Mufti ń tá a bá lọ́dọ̀ Ìbà Gani lánàá alọ́rọ̀ wọn dùn mọ́ wa for the first time ẹ jẹ́ àgbọ̀ ti Mufti náà mo ká ọ̀rọ̀ bàbá Sunday Igboho mọ́ lẹ́nu lòun náà wá ń ṣe adviser àsọnù kánsẹ́lọ̀ àwọn náà bandit làwọn náà ń lé so káwọn jọ fọwọ́ wẹwọ́ àwọn gbà fún sáwọn ará bí ṣe nǹkan ṣe wọn ni ẹ bá ń tẹ̀sí. lórí ọ̀rọ̀ tí ń lọ lórí ọ̀rọ̀ bandit àwọn terrorist ọ̀rọ̀ awuyewuye irọ́ òótọ́ tọ́pọ̀ òótọ́ kéke anímọ̀ràn tá a fẹ́ fún àwọn èèyàn kan tí wọ́n ń dá sọ̀rọ̀ tí wọ́n sì gbajúmọ̀ níbẹ̀ lóbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi wọn náà ní wípé mo nígbàgbọ́ wípé táwọn èèyàn bá gbọ́ wáyé o bẹ́ẹ̀ sì gbọ́ wáyé ẹ̀sà gbọ́ ìta fẹ́ sọ OPC Sunday Igboho oríṣiríṣi àwọn èèyàn kan tí wọ́n ń jáde bẹ́ẹ̀ wọn kálukú ń sọ lẹ́nu wọn wípé àwọn náà fara mọ́ bandit àwọn sì ń fẹ́ solution wọn wá fẹ́ fún yín mọ̀ràn especially olóyè Sunday Igboho ọ̀rọ̀ ẹnu ẹja máa sọ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yín ní wọ́n ní Sunday Igboho ní hatred ẹ̀sìn wọ́n dẹ̀ kíyèsí wọ́n máa ń avoid ṣùgbọ́n àwọn nǹkan tó bá lè kó bá wa ò ní dáa ni bóyá ó ń sọ àbò ń ṣe olóyè Sunday Igboho èèyàn rí lọ́dọ̀ ẹ̀ pé ìfẹ́ Yorùbá èèyàn rí inú ọ̀rọ̀ tí ń sọ ṣùgbọ́n kó ṣọ́ra fásitì kó sì ṣọ́ra fáwọn tí wọ́n ti yàn tí mo bá níwò ẹ̀ léèyàn tí mo lè sọ fún mi mo sọ yìí Sunday Igboho nítorí pé òun sọ ọ̀rọ̀ tó ní nǹkan ṣe pọ̀ mọ́ táwa náà láìkì pé kọ́lọ́n bá ní mú bandit kọ́lọ́n wọn pa wọ́n rẹ́ kọ́ mọ́ gbúrò wọn mọ́ gbogbo ẹni tí bá ń kún wọn lọ́wọ́ pátá Ọlọ́run pa wọ́n rẹ́ papọ̀ wọ́n ti ìṣòro tó nílá iná ni wọ́n jẹ́ fún wa ní everywhere Nàìjíríà tí wọ́n fẹ́ pe Sunday Igboho sí àkíyèsí mẹ́rin. Number 1 ẹ kẹ́kọ̀ọ́ lára mistake tó OPC ṣe OPC ti gbọ́n o ibà bani ọ̀dọ́pẹ̀ ní Ààrẹ Ọ̀nà Kakanfò fáwọn tí wọ́n bá gbàgbọ́ ní Ààrẹ Ọ̀nà Kakanfò lórí pé Ààrẹ Ọ̀nà Kakanfò yìí náà sọ̀rọ̀ nípa báwo ni ilẹ̀ Yorùbá ó ṣe là lọ́wọ́ àwọn agbésùmọ̀mí lọ́jọ́ mo máa o ṣùgbọ́n Ààrẹ Ọ̀nà Kakanfò ọ̀làjú ju Sunday Igboho lọ kì í ṣe ìbú ó ti gbọ́n toró ti ṣeré nígbà tí wọ́n ṣe mistake ó wá dáa kéèyàn kẹ́kọ̀ọ́ mistake tí OPC ṣe lánàá kẹ́ ẹ mọ́ repeat ẹ̀ lónìí. Sunday Igboho ẹnikẹ́ni tí bá ń ṣe security Nàìjíríà tó ní kò sí òun ò ní fi tọlọ́pàá sí òun ọmọ gbáwájú wọn ni àbọ̀ òun ò fojú neglect wọn òun tọ̀ ó ń ṣèfòrò lásán ni o. Ọlọ́pàá níjọba mọ̀ kódà ẹ̀ máa gbọ́ ìlú ọlọ́pàá gbogbo wa pátá láì ṣe ẹlẹ́yàmẹ̀yà láàrin ẹ̀sìn kankan ọlọ́pàá yìí ṣẹgbẹ́ anybody wọ́n lè ní mistake kọ́ lóun ò tún wọn sí bẹ́ẹ̀
wọ́n lè ní àwọn nǹkan kùdìẹ̀kùdìẹ̀ kò sẹ́dá tọ́lọ́run dá tí ò ní o a máa pè wọ́n sákèsí ẹ̀ náà ni ṣùgbọ́n nínú àwọn nǹkan tó bá ti jẹ́ mọ́ nǹkan public báyìí èèyàn máa tò lẹ́yìn ọlọ́pàá DSS àti gbogbo àwọn ẹ̀ka àjọba tí wọ́n bá ń rí ṣètò ààbò especially èyí gbé ọwọ́ ju ìjọba lọ tọ́ra gbogbo. sọ èyí ẹ máa sọ àṣà yìí ẹ máa kíyèsí òfin orílẹ̀-èdè wa òfin ìjọba ẹ kíyèsí bí iṣẹ́ ìjọba òfin ìmọ̀ràn ni o gbogbo àwọn nǹkan ẹ̀ ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí àwọn àṣetí wa ń bẹ táyà bá pè yẹn sí ẹgbọ́n ẹ má jẹ́ ẹnìkan ó tì yín o iná lọ́mọ ẹ ní aya o tí ń retí dáadáa yín àti ìsẹ̀mí yín lórí pẹ̀lú àlàáfíà ìjọba amúnimóògùn ní ogun ọ̀ràn ìjọba o ìpè àwọn aráàlú gan sọ̀rọ̀ ìjọba ni ọlọ́nkọ́ sànù wa so nípa bẹ́ẹ̀ ìmọ̀ràn tí wọ́n fún olóyè Sunday Igboho nù OPC ìmọ̀ràn tí ń fọyín náà nù ẹ má gbàgbé ẹ̀kọ́ tẹ́ ẹ ti kọ́ lára kẹ́ ẹ má gbé ọwọ́ kọjá ibi tí ìjọba wa ti kíni tó bá fẹ́ ẹ̀yin èèyàn wa tẹ̀ ń gbọ́ wa kí ẹ ṣe tó jó o èsì tó jó ẹ mẹ́jọ àmọ́ fọ́ọ̀mù níta lè ṣe káwọn máa sọ kò sí ẹni kankan ní gbogbo ẹni tí ẹni tí wọ́n sọ tó tóbi àti lọ́ba bandit tí ìjọba ọba mọ̀ sí ìjọba gan lọ wọ́n ń pa sọ́jà ṣe ẹrù bí ń tẹ́ gbé lọ́ni gbé lọ́ni ẹrù bí àwọn èèyàn bíi tiyín ẹ̀yin tó lọ sùn tí ìyàwó tiyín kì í sínú gbólẹ̀ yìí gbé èmi ń lo hòtẹ́ẹ̀lì inú yín àmọ́ fúnra ìjọba náà train ọlọ́pàá ó train DSS ó train sọ́jà kódà bó ṣe wà wọn ní àwọn bandit yẹn àwọn èyí tó burú jù nù wọn tẹ́ ń gbé jagamu lọ́wọ́ ó dá mi lójú pé sọ́jà nìkan ló lè fi kíni ló lè handle wọn torí mélòó ni weapon ti bẹ lọ́wọ́ DSS wọ́n lè train wọn fún intelligence lóòótọ́ bẹ̀tà àwọn tó ní gbogbo weapon lọ́wọ́ tó capture àwọn èèyàn yìí iná nìyẹn so nípa bẹ́ẹ̀ anybody inú wa tá à ń jánu ẹ mẹ́jà jánu mọ́ ẹ jẹ́ sọ látàyé báyé láyé tá a wà yìí o ń tágbára oògùn ọ̀pá náà nìyẹn o agbára kan tọ́ka oògùn kan ní agbára Ọlọ́run fàálù lima yuridu sí ni wà máa tasha'una illa an yasha Allahu rabbul alamin tó bá ti di bí nǹkan Ọlọ́run tó ló bá fẹ́ kó ṣẹlẹ̀ yóò sì kíni ni ó ṣẹlẹ̀ ebi làbárí ń dé ọ̀dọ̀ wa pé ìjọba ti ń gbìyànjú àwọn ìgbìyànjú kan lọ láti yọ àwọn ọmọ yìí wọn nídìí àti sọ fún wa àmọ́ olófòfó láàrin wa àmì tí ó borí íńtánẹ́ẹ̀tì tí ó mọ̀ sọ́tàn àti lọ́mọ. aya ní ọ̀gá mi Ìgbòho ní Mufti oníbẹ̀lẹ́nu Ìgbòho ló di kánsẹ́lọ̀ ta ló rán iṣẹ́ ta ló fi sínú dìrẹ́tórèètì ìlú ẹkùn tó lóun fẹ́ wá mọ́ gbàmọ̀ràn ká ní báyìí ló ṣe bẹ̀rẹ̀ ìmọ̀ràn tẹ́lẹ̀ ni ṣé bí gbogbo èèyàn ó tiẹ̀ fẹ́ tẹ́tí gbọ́ ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ̀ ń rún wọ́n ní kó kó ìmọ̀ràn rẹ̀ sápò rẹ̀ pé kó rè é fún olúwo nímọ̀ràn tàbí kó rè fún ọmọ ogun tiẹ̀ náà nímọ̀ràn kó ìmọ̀ràn rẹ̀ ò jọ gbogbo ohun tó sọ dàálẹ̀ ọ̀rọ̀ ranu ọ̀rọ̀ lásán ni kò tiẹ̀ wo tí àwọn ẹranko ló lè rè mọ́ bá sọ kò sí tó kàn ẹ́ kinní kan ti gbọ́n jẹ́ èèyàn kan lọ ẹ̀yin tẹ́ ẹ gbọ́n ẹ ṣe àwọn tí ò gbọ́n náà ẹ fi wọ́n lẹ̀ nítorí ìwọ náà lọ́mọ ogun kó wọn jáde kó rè mọ́ gbà wọ́n mọ̀ràn bóyá ojú ẹ fọ́ àbí tí inú ẹ ló di wípé kì í ṣe bóyá kì í tiẹ̀ wò bóyá wọ́n fún lábọ̀ ni kì í wo fọ́nrán olóyè Sunday Igboho irọ́ díẹ̀ òótọ́ púpọ̀ àbí òótọ́ díẹ̀ irọ́ púpọ̀ lẹ́nu ẹ ìgbé lẹ́nu fẹ́ vendor rẹ ṣé ìwọ ojú ẹ fọ́ ò rí pé àwọn DSS ní gbogbo wọn tó tẹ̀lé olóyè Sunday Igboho ó rí pé DSS ní àbó òrà àwọn àmì náà àbó òrì mítìn tán jẹ kò tiẹ̀ ní ìdí ká mọ bẹ́lẹ̀ rojọ́ ṣùgbọ́n mo rí para rẹ̀ balẹ̀ bóyá ó mú mi hàn tú ara rẹ̀ fi balẹ̀ díẹ̀ àmọ́ wò bóyá yóò tún padà sínú ẹbí rẹ̀ àbí ìgbìyànjú ni ó mọ̀ gbà padà sídìí wáàsí rẹ̀ kò sẹ́ni tó ràn lórí ọ̀rọ̀ kìíní ẹ̀yin náà gbogbo ipá tẹ́ ẹ bá lè sà ọ̀rọ̀ ìgbìyànjú kọ́ la nídìí lọ́dọ̀ yín ẹ kó kéwu yín gbogbo kéwu tẹ́ ẹ bá lè rẹ sómi bó sì ṣe lẹ́ pápọ̀ náà gbogbo tẹ́ ẹ bá mọ̀ agbára tẹ́ ẹ bá mọ̀ ẹ rèé sà á fi ẹni tó ń ṣàkìtìyàn tiẹ̀ lẹ̀ láti gba ọmọ Yorùbá là kí ẹ̀yin náà sọ ara yín fún àwọn bandit kò jù bá náà lọ gbogbo kéwòlàn náà ó sì dáa kéwòlàn náà ń lò wọ́n bá bẹ́rẹ̀ èèyàn Allahu Akbar ni Allahu Akbar ti yín tí ó lágbára yẹn tí ó ní tí Mufti ni mò ń sọ o torí n ò ní kẹrin ẹyẹ lépọ̀ màdìyẹ àwọn alálàáfíà àmọrírì wọn nú ẹ̀sìn mùsùlùmí ṣùgbọ́n àwọn eléyìí wọ́n wà lára àwọn tí ń ba mùsùlùmí lójú jẹ́ gbogbo kéwù tó bá mọ̀ kankan rèé fi dojú kọ bandit ní ìdí advice yẹ ká advice yẹ sápò kò níye lórí sọ́lé mo fẹ́ lọ fi gbowó báńkì ni. so o lè fún yàrá advice ló ń sọ̀rọ̀ dànù lọ́jọ́ sí ẹ̀ẹ́bùkún ara ẹ̀ jẹ́ ó lóun mọ́ náwó mú bọ́n ọ̀dẹ̀ amukun mẹ́kọ̀ọ́ amusua. àwọn èèyàn láwọn ògbọ́n mu àwọn òkó jẹ́ àwọn onídìí ọ̀rọ̀ rẹ̀
báwọn mọ̀ pa àbòsí náà ń ṣe atẹ́gùn àbòsí fẹ́ kúrò lára rẹ̀ òyì gidi fẹ́ lù ú lẹ́sẹ̀ gbọ́rọ̀ gidi lẹ́nu ẹ̀ tí àdàmọ̀dì òdì òyì bá tún fẹ́ lù ú yóò tún padà àwọn sọ̀sọ́kúsọ ni ewé ojú omi ní ẹ́ sàn táwọn èèyàn tẹ̀lé náà rèé Sunday òkú ṣe bí ẹni tó gbọ́ lọ́dà fún bàbá Sunday Igboho ẹ máa rí iwájú torí iwájú lọ́pàá ẹ̀bìtì ń ré síbẹ̀ náà ní iwájú lójúgun ń gbé iwájú lẹ́ẹ̀mọ̀ lọ tí yẹn fa àwọn ẹlẹ́tàn àwọn ìkàsílẹ̀ torí mo rò pọ́n ti réèyàn pé wọ́n ṣàkíyèsí wípé iṣẹ́ gidi ni Sunday Igboho ṣe ẹ mọ̀mọ̀ wo ti ọmọ wèrè tí ń sọ̀rọ̀ bí wèrè lánàá ó fúnra rẹ̀ ó ti Christian ara rẹ̀ fúnra rẹ̀ ló sọra rẹ̀ ló kọ wèrè olórin ẹ filẹ̀ o ṣùgbọ́n yóò kàn nínú yọ o sẹ́wọ̀n pé òun ló pe rẹ̀ ń wèrè olórin ṣùgbọ́n yóò wèrè yẹn wèrè tó pè sórí ara rẹ̀ yóò ṣe ẹ filẹ̀ kò sí bó ṣe bẹ̀bẹ̀ tó kò sí bó ṣe padà wà túbá tó ó sọ̀kìní lọ́jọ́ sí ó padà wà túbá wọ́n mọ̀ ṣe dáadáa torí wọ́n ti rí Sunday Igboho wípé yóò fojú fò Sunday ò sì ran wọn ṣùgbọ́n pẹ̀lú tó sọ yìí tí security tó gbalẹ̀ Yorùbá kan tá a sì ń wá gbogbo ọ̀nà ó kọrin kó o fi sọ̀rọ̀ lòdì sí báńdíìtì wá bọ́ta òun gbèjà wọn tó dó mọ̀mọ́ rẹ lóyún Fúlàní kò lè yí ọmọ yẹn kì í sọ̀rọ̀ ìtàn ẹjá tẹ̀wájú ẹjá dé fún update lórí ti South Africa sàdédé la bá fọ́nrán yìí làwọn ọmọ Nàìjíríà àtànà náà bá ṣèlérí fún wọn làwọn ọmọ Nàìjíríà tarí lánàá lára wọn àwọn kàtígórì míì náà ìjọba gan wá ń ṣèlérí fún wọn wípé ẹ mọ̀ wọ̀rí olódó rẹ ti parí iṣẹ́ wọn bọ̀ wá kó yín ó pẹ́ jù níparí oṣù yìí náà ní 30th náà ló ìparí oṣù yìí pé ó yá o a ti fọkàn yín balẹ̀ báyìí a ti ṣèlérí o ẹ wá bọ́ síwájú agbágbé arábìnrin náà bọ́ bẹ̀ báyìí ẹ wá mọ̀ dúpẹ́ lọ́wọ́ olódódẹ ẹ sọ pé olódódẹ ò ṣe o ló bá ń pọ̀ wọn ní script olódódẹ ò ṣe o náà bá ń rí àṣì ẹ̀ pẹ̀lú ẹ̀ náà kan wá fọ́n dé wípé what do you mean kàn mọ́ dúpẹ́ lọ́wọ́ olódódẹ kí ni àwọn wà stranded lọ́wọ́ Zimbabwe wọ́n ti kó àwọn èèyàn wọn tán ojoojúmọ́ náà ń kó yàn mo ní mọ́tò náà máa fi ń kó wọn Zimbabwe àrẹ́sẹ̀ pa sí South Africa mọ́ ni ṣùgbọ́n èwo wá ní tarábìnrin náà tó wá ń kọ́ wọn bí ọmọ ọwọ́ bí ọmọ primary school bí ìgbà tó bá ń kọ́ A for apple B for basket C for Cipriano T for ẹlẹ́àtẹ́mù ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àwòrán sì gbà lóhùn. I want to hear you say thank you, Mr. President. Thank you, Mr. President. We see the good thing you're doing. We see the good thing you are doing. And we are just pleading to fast track it. And we're just pleading to fast track it. Now that is a valid message. I tell Mr. President, thank you. Thank you, President. Thank you for what? Thank you for what? Malawi's government are steadily taking their people home. Zimbabweans are steadily taking their people home. Mozambicans are steadily taking their people home. Our people are asked to leave their homes and come here to be lifted. They sold the little things they have. Their house rent here is monthly. It's not like Nigeria where you pay yearly. They pay house rent here monthly. And so people have told their landlord, bye-bye, I'm not renewing my rent. And they have moved, only to be stranded here. And then you're telling us to thank the government of Nigeria. Why would we thank Mr. Tinubu? Thank you, President. For what? They ask people to come out. Even if you have not asked Nigerians to come out, we'll find our way. Yeah. But you ask us to come out on winter. Women and children on winter, and they are here stranded, and the politicians are there in Nigeria, arguing and satisfying themselves, and these people are left here with no hope. And you are telling us to tell Mr. President, thank you. What are we thanking you for? We sent you to go and do the job there, and if you feel that you can't do the job, resign, so that somebody who can do the job will fix Nigeria. A small country like South Africa is holding us ransom because our government does not know what they want. So if Tinubu cannot fix Nigeria, which we have seen, he can't fix Nigeria at home, he cannot help Nigeria in the diaspora. So why do we say we have a government? Then he should resign and allow people who can be able to, because he begged to apply. He said, please, elect me, and I'm going to save Nigeria. You are elected, and you are doing nothing. Nothing. Plane that has been arranged, and people have left their home. Then we are stranded here. And you are telling us to thank you for making us to be stranded. Whereas other African countries are already taking their people home. Ó rẹ̀ káàbọ̀ padà ọwọ́ tẹ arákùnrin kan ó lọ́mọ Yorùbá lóhun orúkọ Yorùbá ló dá ṣùgbọ́n kò sọ̀rọ̀ jákè mo ní ẹ fínà mọ́ dáadáa kó sọ̀rọ̀ ká gbóhùn ẹnu rẹ̀ ká mọ̀ bóyá Yorùbá ni a lè fi tonation èdè rẹ̀ mọ́
bóyá ọmọ Yorùbá gidi ni àbí ó kàn fẹ́ wá claim Yorùbá àbí kó jẹ́ alábọ̀dé láàrin ọmọ Yorùbá. Ọ̀tá pọ̀ ju enemy lọ. Lábàáyí tó wọṣọ ọlọ́pàá àdìbò ló ti rásọ yìí ó lóun rí lójú ọ̀nà orí aṣọ yìí lójú ọ̀nà náà bá wo ọwọ́ rẹ̀ náà orúkọ wà lára aṣọ o aṣọ ọlọ́pàá gidi ni o kì í ṣe fake o orúkọ wà ńbẹ̀ ọjà Ahmed àbí Jamiu nǹkan ní ẹ̀rí náà bá wà identity card náà ojú orúkọ ọlọ́pàá yẹn náà ò gbójú ọlọ́pàá jáde wọ́n wojú ẹ̀ àpítọ̀ ọlọ́pàá yìí kì í ṣèwọ̀ rẹ̀ wọ́n ti nà wọ́n ti fẹ́ pa á ṣùgbọ́n ọmọ Yorùbá kan náà dàlẹ́ pé ẹ mọ́ pa sádùúgbò yìí ẹ mọ́ pa síbí bandit ní lọ́dọ̀ tèmi ńgbà tán fi wọ ATM àpò rẹ̀ tí orúkọ ọlọ́pàá yẹn náà tún ní gbogbo nǹkan ara rẹ̀ tó kó ọlọ́pàá yẹn lónìí ọlọ́pàá tó láṣọ tó ní ATM tó ní ID card wà dà kò mọ́ lè ṣàlàyé oníwọ̀ Ọlọ́run àwọn èèyàn ní àbúté pa ọlọ́pàá yẹn ni àbí lára àwọn tó rèé ṣe iṣẹ́ ní oríire ní Ògbómọ̀ṣọ́ ni lára àwọn ọmọ Yorùbá oríire rèé mo lórí ibúlé lè ń ṣe wọ́n ti nà ogbe tí ẹ̀kú ní bóyá ìgbàjú ìgbàmú àwọn tán fi gé létí bóyá òní òjò gbọ́ràn dáadáa mọ́ àbí ó ń díbọ́n àwọn èèyàn wá ní bákan méjì ni wọ́n ní inú kó ti pa ọlọ́pàá yẹn tàbí kó jẹ́ wípé ọlọ́pàá yẹn ló kó aṣọ sí lọ́rùn kó wà láyé kó ní orí ìfisíṣẹ́ mo ní bó lọ ọlọ́pàá ó sì kó aṣọ sí lọ́rùn tí yóò tún fún láìdí káàdì tí ìṣe tiẹ̀ tí ò sójú rẹ̀ ń bẹ̀ bí ó bá wá fún láìdí káàdì yóò ṣe àìdí káàdì tiẹ̀ fún ni kò sì ní jẹ́ kórúkọ tó ń wà ń bẹ̀ yóò ti ṣí kíní orúkọ ẹ̀ kó ń bẹ̀ ATM ẹ̀ náà yóò tún wá mú ATM ẹ̀ lé lọ́wọ́ ẹ̀jẹ̀ àwò bó ṣe lọ. How come? Where do you see this uniform? Who gave you the uniform and the ID card? You see I'm from where? What's your name? Onipade? You see the uniform from where? From road. Wow. What's your own name? Wow. Onipade. The which of this road you find the uniform? Where? At where? Maryland. What about the ID card? Let me see the ID card here. Is it police ID card? The police ID card. But no his name. Jimo, what is face? Even the ID card is the same. Different. No. The uniform and the ID card name. Yeah. We carry everything together. Maybe we carry everything. Maybe our bag. Come on, from that. Where is the one? Jimo Wahid. Go. Give me that uniform. Sẹ́yìn náà ti rí wípé bá a ṣe ń jàjà alé là ń jàjà òde àwọn ọ̀tá inú ilé náà pọ̀ òṣè wá ráwọn ọ̀tá òde náà tó fi ń ráàyè wọlé ẹmọ́jà tanra wa o Yorùbá ìṣe báńdíìtì Yorùbá ìṣe agbésùnmọ̀mí agbódegbà báńdíìtì agbódegbà agbésùnmọ̀mí wà nínú Yorùbá o ẹ̀rí tí wàá mi Sunday Igboho tó ń kìlọ̀ fún DPO kan lánàá ó bá ń gbowó lọ́wọ́ wọn restop ṣe bẹ́ẹ̀ o bá jẹ́ ìyàwó ní jẹ́ ọ́ wájá fún ọ lówó mọ́ dàbọ̀dè fún ìran rẹ bẹ́ẹ̀ náà làwọn kan náà nínú ọmọ Yorùbá ẹgbẹ́ gbọ́tán ní ara àwọn ọmọ orílẹ̀ oríire lélẹ́rí ibú tán lò nílé gángìlìdà àwọn tó kó àwọn èèyàn tán kó àwọn èèyàn lọ́yọ̀ èmi ò tí ìmọ̀ bóyá báńdíìtì ni o kò gbọ́dọ̀ pa ọ̀rọ̀ ìmọ́lẹ̀ o a fẹ́ mọ iye tó sú ó dẹ̀ já tẹ̀wájú àròjọ mùsùlùkùn ẹjẹ́ àyà lọ́dọ̀ bàbá yìí tí wọ́n ń lérí lẹ́ka tán nawọ́ sókè tán ní Adélabú Báyọ̀ Adélabú ẹni mọ òkú ẹni kò mọ̀ wípé èèyàn bí ní èèyàn burúkú ni mo ní ẹ ti ń tẹ̀kẹ̀ pẹ́sínà o ẹ sì mọ̀ pé ní ìfẹ́ gbégbá àbò gómìnà
lọ́yọ̀ọ́ kí ló wá dé tẹ̀ ń ṣe láì tẹ́ fẹ́ bó kọ rẹ̀ jẹ́ wọ́n ní tàwọn yí àwọn ẹ bá ń tẹ̀ sí. Báyọ̀ Adélábù torí ẹ mo ṣe fẹ́ record kìíní. Now I want you to know one thing in life ìwà ó ṣe kókó ìwà dẹni kíni ó ní ẹ̀sìn. Báyọ̀ Adélábù ò ní ìwà ìkà ayérayé ni ẹ́. Ìwọ lè gbé pẹ́ẹ́nì kó kọ́ wípé èmi Kazeem Ọmọlúlú Ìṣọ̀lá Àrẹ̀múládípọ̀ ní brain touch ìwọ èmi ó kù díẹ̀ káàtó and I'm sorry for you. Ní 2015 ẹsẹ̀ ààrẹ ló fi rìn wá bá mi wípé kí n join ẹ. I was with Seyi Makinde in 2015 the present governor. ẹni ẹlẹ́ni ò ṣe mí kò ṣe nǹkan kan fún mi. Kazeem Àṣàgídìgbì ló ń pàṣẹ èdè mi before you came. Ó dẹ̀ mọ̀ pé yín ṣe yí mo wà. Ó dẹ̀ dé ó dẹ̀ ní okay no problem let's do it together. Mi ò apply iṣẹ́ lọ́dọ̀ ẹ ṣé mo apply iṣẹ́ lọ́dọ̀ ẹ ni I didn't. Kí ló fẹ́ fàrí fín a ṣiṣẹ́ fún ẹ ò tọ́jú anybody. Mo fẹ́ ta ilé tó ń kọ́ lẹ́gbẹ̀ẹ́ nígbà tí mo fẹ́ ta ó ní kí Táyọ̀ Sàláwù kò mọ́ ra ọmọlọ́mọ wá láti London ó bá bọ̀dà tó dé Bádéjọ ṣe meeting lẹ́kọ̀ọ́ ó rẹ̀ ti rẹ́dí láti sanwó mo dẹ̀ ní kó sọ fún ẹ ó sọ fún ní kó má ra nítorí kí ni kí n má bàa rí commission. Are you a good person and you want to be governor for your state? Àwa kọ́kọ́ sí ẹ̀rẹ́ ò tọ́jú anybody. Àwítọ́ ní kálọ́mọ bá Jíbóyè kálọ́mọ gbowó lọ́wọ́ Jíbóyè Ṣájíbóyè ló fẹ́ jẹ governor ni Ṣájíbóyè là ń jókòó ṣe meeting fún ni ojoojúmọ́ là ń ṣe meeting ní hòtẹ́ẹ̀lì náà tá à ń jẹun tá à mọ tí ń bẹ̀ àwa là ń sanwó owó wa la fi ń repo tá a fi ń wá lálẹ́ tá a fi ń jókòó pé kí ilé ayé tẹ́lẹ̀ bá a ta sánsán kó lè bá a débẹ̀. Èmi lórí láyà tó ní mi ní brain touch Báyọ̀ ó kù díẹ̀ káàtó kí mo rí fún ẹ ó kù díẹ̀ káàtó gbogbo ara mo fi sìn ẹ́ I was 100% loyal to you even more than 100%. Kí ni mo rà ń gbá ẹ tẹ́lẹ̀ mi káàkiri fẹ́ pa mí wọ́n nà mí kò sí kankan mi tí ó rí mi pa ẹ lè pa mí ẹ sì lè nà mí ẹ bá nà mí ó dáràn kí mo wí bẹ́ẹ̀ dènà dèmí ó dáràn èmi Ọlọ́run bá mi ò sì ní fìyà jẹ mí tó bá jẹ́ pé bí wọ́n ṣe ń ṣe òṣèlú ni wọ́n ṣe ń ṣe yẹn irọ́ wọn ṣe bẹ́ẹ̀ o gbogbo èèyàn ni ò ní yí wájú ẹ gbogbo èèyàn ni ò jẹ́ nǹkan wájú ẹ bí abẹ́ sọ̀rọ̀ is a problem. Ọlọ́ campaign Ìbàdàn náà tí màá bá election mo ní wáyé tó ṣe máa bọ́ sórí stage máa sọ pé ṣé wàá tọrọ oúnjẹ àmọ́ wàá tọrọ owó ṣé ní tìtorí ẹ̀ ló ṣe block mi lórí fóònù mo dẹ̀ ti sọ fún ẹ pé o ti block ambition ẹ. Now lórí Ọ̀yọ́ state for Aṣíwájú platform ẹnìyẹn ṣàdúrà fún ẹ pé wọ́n ní next governor 2027 mo dẹ̀ gbé sticker yín mú síbẹ̀ ìwọ ní I'm your brother but he has brain touch èmi ní brain touch Báyọ̀ Adélábù ó gọ̀ díẹ̀ o sì ní respect kankan o bọ̀ of anybody. Ẹrẹ́ ò bá mi èmi Chief Ọbáfẹ́mi Oyè Jídé Àlàó Táíwò Àkàndé àti Kọ́lá Gbàdàmọ́sí náà ní kí n má sọ̀rọ̀ kí n fọwọ́ wọnú mo dẹ̀ fọwọ́ wọnú tán wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ta àbùkù sẹ́mi lára nígboro níbo mo ti ní brain touch ó mọ́lé tí mo ti jáde náà àwọn Àtíkù bíi àǹtí Ànífà àti kékeré náà ti mọ̀ mí àwọn àǹtí ẹni Adélábù ni wọ́n Báyọ̀ ó kù díẹ̀ káàtó fún ẹ o jẹ́ wàá sọ nǹkan fẹ́ o ti kú politically o lè ní ìyàn kankan mọ́ o ti fi wà lẹ́ everybody àwa ṣe 10 years mo lò pẹ̀lú ẹ̀ náà nothing to show for it kí ni mo ṣe fún ẹ mo fẹ́ ta property lẹ́gbẹ̀ẹ́ kí n má bàa rí commission oníkẹ́ni ẹ̀ má ra ẹni yóò dẹ̀ra Táyọ̀ Sàláwù ó sì wà láyé kò tí. Ó dáhùn ló wá di fáwọn tá à ń lọ nísìnyí o ẹjẹ́ wá yà lọ́dọ̀ Umahi Minister for Works ó fohùn lẹ̀ fún Peter Obi ẹ̀fìyún ṣe part B rẹ̀ ó láwọn sẹ́kàn wà táwọn ti ń bá lọ àwọn fẹ́ dá dúró dárúkọ àwọn títì kan lọ́nà Ọ̀ṣun kí ló mú ilẹ̀ fẹ́ dáṣẹ́ dúró ìrẹ́ ilẹ̀ ń kánjú kò sówó ní ó ní kì í sọ̀rọ̀ pé kò sówó ó ní bí ò bá nídìí obìnrin jẹ́ kúmọ́lú mo ní fi hàn àti ìdí àtobìnrin tí ń jẹ́ kúmọ́lú méjèèjì ni ó fi hàn ìdí gbàǹgbà ìdí rẹ̀bẹ̀tẹ̀ ìdí ààrẹ rẹ̀. They jumped about 3 kilometers. I said, no, you know, I'm also a man of courage. Because if you don't have courage, you can't work with President Bola Tinubu. I say, I take the responsibility. Do it. And they did it. And the ocean came to wipe it away and bring shame to me. So we sat down and then we repeated exactly what they did at the Eco-Atlantic. If it is a different company, now tell me something. Before the high-tech people with President Bola Tinubu when he was governor, wasn't the VI almost wiped out? People were selling their houses in a hurry, And no company could. Every year they, spent, millions of dollars of naira, the federal government, and yet they couldn't cure it. It was the audacity of one man, President Bola Tinubu. And that's when somebody say, I'm better than him. Let us know what you achieved when you were governor, and let us know what he achieved when he was governor. That is, the one that makes me, to think that some people can be very deceitful, not being honest to themselves. Because when you're lying to yourself, you should know. And there must be a limit to that. And so, it is this high-tech that was brought. And the high-tech say, no, this will liquidate us. The man say, no, I'm here, it will not liquidate you. Today we have a very beautiful Eco-Atlantic. It's another bit of a Dubai, in VI. I was deputy governor when my brother His Excellency was governor of Anambra. And he was also the chairman of Southeast, Governors Fund.
And I know his position on IPOP. I know the quarrel between him and then Nnamdi Kanu. I know, his feelings and all that he did, which is what he's supposed to do. But he should be man enough to own it and not to come and tell Nigerians, oh, this man did not say anything. He just talking, which is harmless, I was a governor of Ebonyi State. I was the chairman of Southeast Governors Forum. In as much as the governors of Southeast are doing everything possible and we're backing them to secure a very peaceful Southeast and see how we can politically help our brother Nnamdi Kanu. But nobody should joke with the thousands of Southeast people that we, in this respect. He's not being honest to our people. They sit at home on Monday. He has not said anything about it. He just wants to be president by all means, and that is not good for our people. Let us know the truth. Let us know the truth. And this project that somebody says is going to stop, and I hope he didn't say so. I read it on social media. This is very innovative, and I've challenged the Obedient movement to tell me, put President Bola Tinubu when he was governor of Lagos State, and they put our brother His Excellency P2P when he was governor of Anambra State. Wọ́n ṣe ni o ìṣe ọ̀rọ̀ di ara ẹni sọ kò sí títí tó gbà di ara rẹ o èmi kàn fi ṣe é torí nígbà tó sọ̀rọ̀ nígbà tó ní bí ò bá nídìí obìnrin ìjẹ́kúmọ́lú àwọn òwe burúkú òwe tó lè múyàn sí sí náà. Ẹjẹ́ wá sáré yà lọ́dọ̀ iléeṣẹ́ ológun o níbi tá a ti gbọ́ tán sọ wípé Operation Hardin Kai wọ́n rescue àwọn tí wọ́n jí gbé lọ ní Kangarawa. Wọ́n ní the Joint Task Force North East Operation Hardin Kai OPHK has recorded yet another significant humanitarian success with the rescue of over 47 àfojúwárí. Bẹ́ẹ̀ náà ni aircraft tí wọ́n náà fi kó wọn wá ní àwọn ọmọ àtìyá àtàwọn tán jí gbé lọ o. Wọ́n ní àwọn ISWAP terrorists ní Kangawa Kukawa local government area of Borno State ló jí wọn gbé ní on the 28th 2026. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn relocate àwọn ò bá wọn lé ẹ̀yìn tẹ́ mọ́ béèrè òkú wọn dà ibo lẹ pa wọ́n sí bó lẹ ṣe gbà wọ́n lẹ̀ láì pa àwọn tó kó wọn ń gbèkùn wọ́n lọ́pọ̀lọpọ̀ wọn sá lọ torí ẹ̀ làwọn ṣe ń jó ilé wọn lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ mọ̀ rí fọ́nrán ibi táwọn ti ń jólé ẹjẹ́ àwọn ṣe ń bọ́ọ̀lẹ̀ wọ́n ṣe kó wọn dé. Yes. Wanda suke da kaya. Wanda suke da kaya ne wanda ba su da kaya ku shiga mota. Je ku shiga. Kai da shiga. Bita na ka. Kódà náà lẹ ti rí yẹn o ẹjẹ́ àmọ́ fàdúrà ràn wọ́n lọ́wọ́ o àwọn tó bá ń ṣiṣẹ́ nú wọn yàtọ̀ sáwọn alábọ̀dé bẹ́ẹ̀ náà ni à ń fi àsìkò irọ́ ìjọba kan jọ ìbọn gidi nìkan kó lé wọn lọ́wọ́ o NSA nàná máa ń rìlíìsì ìbọn gidi ní kẹ́ kó lé wọn lọ́wọ́ o òkè fún àwọn ti ọ̀tẹlẹ̀múyẹ́ nìyẹn àwọn ológun ní àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tiwọn ó dẹ̀ ẹjẹ́ àtẹ̀wájú kò sí àmọ́ much nípa security national security ká mọ̀ sọ̀ntà mọ̀ ǹjẹ́ ààyè síkù ó dá ẹjá wá dé ọ̀dọ̀ USA níbi tá a ti gbọ́ tán ní US open applications to support Nigerians seeking admission abroad. Wọ́n ní àwọn Nàìjíríà tó bá fẹ́ lọ school abroad ní ìsìn ní USA wọ́n ní ọ̀nà àbáyọ ti wà ọ̀nà ti sí o. tó ráwa Yorùbá náà lálọ́ tá a bọ̀ pé tó bá ti tó àkó àti sù fùrọ̀ ó là wọ́n ní fùrọ̀ ti là báyìí o láti ré kọjá sí USA mú ní àti ẹ̀mí lè ti ń ṣẹ̀yìn náà lọ́la ẹ̀ẹ́lẹ̀ fúnkùn ẹ̀ẹ́tún dẹ̀ ẹ̀ẹ́tún fún dáwọn èèyàn lágbónú tẹ́ǹsẹ̀ wọ́n sì bá síbo. The United States Mission in Nigeria has opened application for the 2026 cohort of the Education US Nigeria Opportunity Fund Program, inviting qualified Nigerian students seeking higher education opportunities in the US to apply. The application window as seen by Punch online. Okay, kìí ṣe pé ẹni tó wá fẹ́ lọ school o kìí ṣe pé gbogbo ẹni tó wá fẹ́ lọ school o ó ń jọ bí ẹni pé bí fund program new the scholarship program. The program, coordinated by the Public Diplomacy Section of the U.S. Mission through Education U.S. Nigeria in collaboration, is designed to assist academical outstanding Nigerian students. Àwọn tó ní first class, wọ́n náà làwọn invite you with leadership potential in pursuing higher education in the United States. Education ni àyà kìí ṣe education.
àyà ní D ló wà ń bẹ̀. They call it J ló fi pè education. According to the mission, the initiative supports access to US higher education while advancing American leadership. Wọ́n sà ní kẹ́ ẹ wá béèrè lọ́wọ́ àwọn o, ẹ lọ sí orí ẹ̀rọ àgbàgbé US mission in Nigeria. Wọ́n ní ẹ bá information tẹ níìdì níbẹ̀ o. Ó dà ní rí jù báyìí lọ nínú Abala Sanawole ní pápá ẹ̀yà tẹ̀ wájú àròjọ́ mùsùlùkùn káyà wá gbé wa débẹ̀ nínú abala èèyàn olólùfẹ́ wa Abala comment section. Àyà pápá ní òṣèlú. Mo máa tún kí yín káàbọ̀ sínú abala èèyàn olólùfẹ́ Abala comment section àti ọlọ́ládé adé àmọ́bá mi ní abẹ́rẹ́ bọ́lọ́wọ́ adẹ́tẹ̀ o ṣe bí ó máa ń gbéraga sí Ọ̀ọ̀ni tẹ́lẹ̀ ní ìsìn Ọ̀ọ̀ni ti wá di olórí aládé ní ìsìn ó ti bọ́ lọ́wọ́ lóògùn ojú àbá mi ó sì sọ̀rọ̀ dáadáa o. Wọ́n ti retrace step wọn bẹ́ẹ̀ náà ni Alhaja Modinat wọ́n ní ló bá tán. Alhaja Modinat Solomon náà ní o wọ́n ní ẹnu ni wọ́n fi ń ṣe board members àwọn ti South Africa. Mọ́ọ̀mí announce mórí pọ̀ yín o pọ̀pọ̀pọ̀ ó pé yẹ bẹ́ẹ̀ ni ó pójú owó wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu no space for blaspheming law in Yoruba land at all Odua nation no going back. Mọ́ọ̀mí Abọ́láńlé Ògúndọ́lá ìyàwó àyà wọn ní Obi and my lover. Yeah, welcome to the program. You're looking so good. God is with you. Love from Amadola. Mọ́ọ̀mí, you are always on point. Wọ́n tẹ love rẹpẹtẹ sí àwa náà dá padà in double bẹ́ẹ̀ náà ni at Mọ́ọ̀mí Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní thank God I'm awake in Nigeria today to watch your program àti tìjú. Ṣé àlàáfíà ní gbogbo ìdílé aláyọ̀ ìwà ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní jẹ́ ìpín wa lórúkọ Jésù àmì. Obi àtàyà I miss you both. I miss you too. Kí Nàìjíríà kò tura lára yín o. Ara yín ò ní gbòdì afẹ́fẹ́ tí ń fẹ́ ń bẹ́ ò ní gbòdì lára yín. Báàmí Adétáyọ̀ Adégẹyìn wọ́n ní Obi Olódùmarè yóò gba mẹ̀kúnnù lọ́wọ́ àwọn gómìnà aláìní kan ṣe o. Wọ́n ní olóyè Ìgbòho Olódùmarè yóò máa tì í lẹ́yìn àmì kò ní tì í lójú ìbùkún ní fún orílẹ̀-èdè Oòduà from Newark, New Jersey, USA. Wọ́n tẹ love rẹpẹtẹ sí abẹ́rẹ́ náà ni a ti fẹsẹ̀ kan yà ní ọ̀dọ́ Báàmí Kanjú Abẹ́ǹkó wọ́n ní I think this Fayose assignment is to attack Ṣèyí. Mọ́ọ̀mí Dọ́kàsí Olúwatúnmiṣe ọlọ́jọ́ bí ẹ̀rá wò wọ́n ní mo gbórí wọlé o àyà wa mo lọ sí ìlú ọba UK fún ọjọ́ ìbí mi ní Sátidé 28th June wọ́n tẹ love sí alátìbẹ̀là náà wá ń kọrin mọ́mí o ẹ máa pẹ́ láyé mọ́mí o ẹ máa jẹun ọmọ ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀ fill in the gap nǹkan sẹ̀mí wọn nǹkan wà ní sẹ̀mí ti yáàrin pẹ́ láàrin wa o celebrate the grace of God upon your life happy birthday to you abayínsẹ̀mí mọ́mí Grace Olùṣọ́ tó wọ́n ní mo kí Obi àyà àti gbogbo àwọn ọmọ ìdílé aláyọ̀ pé a kú ọjọ́ ajé Ògúngúnlùsọ onísọ̀bòjì àfàyè wa àpò wa ìdílé wa àti ọ̀dẹ̀dẹ̀ wa ṣe ibùgbé àti ibùjókòó Yorùbá nation no going back wọ́n tẹ love sí a. Mọ́ọ̀mí Olúfúnkẹ́ Fájimọ́lú news wọ́n ní Bobby àwọn Fúlàní ìsopọ̀nù fún Tinubu àti Ṣèyí Mákindé ní ọ̀dà nítorí pé Ìgbòho ọmọ aládìkú pàṣẹ fún àwọn ọmọ wọn ní ìlú Ìgbò ṣé ìgbà yìí láàárọ̀ Gani Adamu at ìdẹ̀ra kára ó dẹ̀ wá kó tù wá lára wọ́n ní ẹ jọ̀wọ́ ta ló gba búrẹ́dì lọ́wọ́ Gani Adams kí ló dé tí ó ń sun rárá kiri ẹ sáà ti kórìíra bàbá yìí. Bá a bá ń jẹ ó kù kíní yẹn fún wa lẹ̀ Yorùbá o bá a bá ń jẹ ẹja mọ̀ parí ẹ̀ o kíní yẹn sì kù lára wa gbogbo wa náà ni o bá a bá ti béèyàn kan jà báyìí ó ti tán náà nù àfẹ́ bá dọ̀rẹ̀ mọ́ àṣùdá béèyàn ṣá ẹ jọ èmi ò sì pẹ̀ fún bàbá Bàràgà ní oṣù gbọ́n ẹ mọ̀ jà kórìíra wọn bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ mọ́mí Esther Robinson wọ́n ní Gani Adams the storyteller mọ́mí tún fọbalẹ̀ bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ Àtolúkáyọ̀dé goodness wọ́n ní we are not a contest in Yoruba land let's all together for the future of good Yoruba land God bless you Obi àmín. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Yẹmí Ige wọ́n bú sẹ́rìn wọ́n ní alábòsí tó bá ti fi àwọn smiley sí mo ti mọ̀ kàn fẹ́ sọ̀rọ̀ sí mi wọ́n lálábòsí kí wọ́n múra ṣiṣẹ́ mọ́mí Kúdírà wà á fẹ́ mọ́ dà mọ́mí Yẹmí Ige ló ń jàre wọ́n mọ́ ká mi jù mo ní gbogbo nǹkan tẹ́ ẹ fi ránṣẹ́ sí ẹ bá mú olúkẹ́ bá ń ṣe àmúrí jíńjà náà mo lè jẹ́ tútù atalẹ̀ nù àti oríṣiríṣi nǹkan tẹ́ ẹ fi ránṣẹ́ wọ́n wá fi òǹtẹ̀ ìfẹ́ wọ́n fi lù ú lóǹtẹ̀ wọ́n fi jíṣẹ́ o mọ́mí. Báàmí orí ọlọ́run Reese ó yá yín o wọ́n ní Obi kò sí ẹjọ́ kankan lọ́wọ́ àwọn mùsùlùmí alákatakítí yẹn torí tí ìjọba bá pa àṣẹ pé kí ẹnikẹ́ni tó bá ti tako ẹ̀sìn ẹlẹ́sìn mìíràn life imprisonment ní olúkálùkù àjókòó jẹ́ wọ́n ní àyà orí ọmọ Arẹwà yẹn pé o orí ọlọ́run Reese from Dallas, Texas. Mọ́ọ̀mí Grace Olùṣọ́ wọ́n ní kí ni lílo ìjọba sílùú gangan láti gba ènìyàn lọ́wọ́ àwọn Fúlàní agbésùnmọ̀mí agbénipa ajínigbé tí ó wá kẹ́yìn sókè àbí tí ó kẹ́yìn sókè bí ẹran sísun tí ó ń fẹ́ máa dá ẹjọ́ wọ́n ti sí Gàlátìlì àsìkò yìí ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀ Yorùbá nation no going back. Mọ́ọ̀mí Olúfúnkẹ́ Fájimọ́lú wọ́n ní Fáyọ̀ṣe Ayọ̀ ti sọ fún Ṣèyí Mákindé wípé ọ̀tá tó fojú hàn ni òun jẹ́ fún bí Ṣèyí Mákindé náà ti dìde ogun sí àwọn kan ẹni mímọ̀ wà nínú ajínigbé oríire ni wọ́n ṣe gé orí tíṣà Oyèdókun bóyá tíṣà yẹn dààmú
bẹ́ẹ̀ náà ni mọ́ mi Agnes Ọ̀sádé wọn ní Bobby mi ọ̀wọ́n iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o nítorí iṣẹ́ yìí kò lè gba àwọn ọmọ yẹn ṣùgbọ́n ìyanu yóò ṣẹlẹ̀ àwọn kan pẹ̀lú Ìgbòho ni wọ́n yóò ṣe o ọ̀nà àbáyọ fún àwọn ọmọ náà ire wọn tẹ love sí wa. Máàmí Grace olùṣòótọ́ bínú tán wọ́n ní ọ̀sìnwé ni ọmọ òfò sí Portable sọ ẹnu rẹ̀ Ìgbòho ṣàkíyèsí ẹni àrífín ẹ̀ o rárá máa wojú kí o tó máa sọ̀rọ̀ o. Ó dẹ̀ pé bàbá tiẹ̀ náà kò jáde kó wá ṣe nǹkan tí Ìgbòho àbí kí bàbá rẹ̀ náà àbí ó sáà ní bàbá tó bí ọ sáyé wọ́n ní ìyá rẹ̀ mò ń gbọ́ tán ní Fúlàní ní ìyá rẹ̀ kò tó kú ọmọ àlè lọ́mọ yìí. Àtìbá mi Kẹ́ni Ògúnkọ̀yà wọ́n ní Ìgbòho ló pe Gani níjà o ọ̀rọ̀ tí àwọn ará ìlú sọ sí wọn ó dùn wọ́n ó bì ẹṣẹ́ tẹ̀ ń gbé wá débẹ̀ kò ní bàjẹ́ fún yín Gani ló pera rẹ̀ níjà Ìgbòho ń ṣe tiẹ̀ ni òun ló dìpè níjà fún. Olórí Sádé Lótò wọn ní obì ayọ̀ ní ayọ̀ rẹpẹtẹ kú iṣẹ́ takuntakun ẹ̀yin ọmọ Yorùbá àtàtà ìjẹ́ ká fúnra sí Ọ̀yọ́ State Commissioner of Police àti Ṣèyí Mákindé ó jọ wípé ẹ̀yà Fúlàní ni wọ́n wo gbogbo ẹnikẹ́ni tó bá gbógun ti CSI òòṣà alálẹ̀ ilẹ̀ Yorùbá kó pa gbogbo wọn láìkú kan àṣẹ Èdùmàrè Oòduà nation going back wọ́n fi nǹkan panu ránṣẹ́ sí àmórí ìka méjì bíi ti bàbá mi sí ìjáwó lọ́wọ́. Máàmí Victoria Bàdéjọ kò sí wáìnì nínú ẹ̀ rárá wọ́n ní ká mọ̀ mú wáìnì lọ́sẹ̀ wáìnì ti fẹ́ domi fún wa wọ́n ní ibà ìfẹsọ̀wápọ̀ kí ló tún fa dàrúdàpọ̀ nílé ẹjọ́ Òṣòwòrẹ́ ti rógo àyálù lọ́wọ́ DSS bandit on the go no rest for them let Nigerian soldiers spy them wọ́n ní ẹ̀rùn ògùn ní gbogbo wọn Oòduà nation go back it is going to be a great week for us all wọ́n tẹ flower lásán ni mọ́ mi fún wa wọ́n ní ẹ mọ́ wojú ṣe wáìnì ẹ̀rẹ̀ mọ́ mú mi. Bẹ́ẹ̀ náà ni Máàmí Stella Ògúnbàjò mórí pọ̀ yín ó pé mẹ́rin Oòduà nation going back bless Oòduà nation wọ́n ti love sí wa Máàmí dáadáa. At Rẹ́mi bàbá mi dáadáa iye kan Trump wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Sowore need to understand Nigeria were beyond repair a lawyer that President Trump backed win Colombia president far right ruling the world God bless America stand with President Trump. Bẹ́ẹ̀ náà ni àti Gbẹ̀ngà Ọláyí Miriam Sipriano ni wọ́n ní ẹ̀ka ilé ọkọ mi olóyin lẹ́ ọmọdé gbogbo àtàwà ń bí báwo ni iṣẹ́ yín lé ní ìfẹ́ mi mo ní kí n sọ fún yín wípé October 22 ní bá dé October ló ń lọ orí omi láti máa celebrate no problem ṣé kí n bánu Miriam Sipriano for sometimes ṣé ká bánu wọn from comment wọn ò ń di ó hàn mí létí n ò lè sọ tán kọ síbẹ̀ yẹn ẹ jẹ́ lọ sọ́dọ̀ bàbá mi Olúwadésínà wọ́n tẹ lọ́ọ̀ sí àwọn gbàdúrà fún àwọn gbé adélé fáyà kan ṣoṣo wọ́n yá sílẹ̀ lórí àdúrà ti gbà o. At Ayọ̀ọ́lá Babátúndé wọ́n ní ibà tó ń wá ṣe ìwàásù yìí ṣe bí ó ti sọ rí pé oyè tó ń jẹ yìí ó ju oyè ọba ibòmíì lọ kò jẹ́ sọ̀rọ̀ dìfẹ́ kò sọ́ba kankan ń fẹ́ tí ọba tó yẹ rẹ̀ jù lọ kódà ọba lùfọ̀n kò sọ́ba kankan ń fẹ́ ọba pọ̀ ń fẹ́ o lábẹ́ bàbá wa ò ní ọ̀fẹ́ bámi òkè ńláde dọ̀tí wọ́n ní olùkùnmí Bobby àpò ìgbìyànjú òní ò bá mi ọyẹ yín o ṣe rí gbogbo ọ̀rọ̀ kàtìkàtì tí Isaac ń sọ yẹn ẹ máa ti mọ̀ wípé ó wà totally partisan ṣe bí a ti sọ tẹ́lẹ̀ wípé Èkìtì gọ́vnà yẹn ni yóò wọlé ẹlẹ́ẹ̀kejì tí Isaac kàn jàǹbalẹ̀ ẹnu lásán lẹ́yìn odi ó yẹ kí ó wá sílé kí ó wá lead the protest either for against àbí for or against kì í ṣe ẹnu ẹ̀yìn odi lásán no reasonable content. At Adelusi Ẹ̀bùn wọ́n ní Bobby ẹkú iṣẹ́ ìlú o bàbá Ọlọ́run àti ìlẹ́yìn àmì o àṣẹ àṣeyọrí ní orúkọ Jésù àmì ọmọ àti ẹ̀mí mímọ́ àmì Ọlọ́run á wà pẹ̀lú olóyè Sunday Igboho sà á máa lọ láyọ̀ á máa bọ̀ láyọ̀ ìkọ́ méjò lẹ́sẹ̀ mo bá ń fi sí àtàlàáfíà àmì abiyamọ ayé àti abiyamọ ọ̀run á wà lẹ́yìn wọn láṣẹ Èdùmàrè ṣeun wọn àmì Ọlọ́run á mú adé ilẹ̀ ìmúṣẹ wa àmì Yorùbá nation going back and no Sharia law in our land from Washington wọ́n tẹ lọ́ọ̀ sí àti nǹkan panu. Mami Christiana Mustapha àwọn ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby àkú iṣẹ́ ìní Ọlọ́run òní fi wá sílẹ̀ wà mí o Oòduà àgbèwá o lọ́wọ́ àwọn agbàwágbèwá lọ́wọ́ àwọn apanijayé àmì gbòòsà ọmọ Yorùbá tàtà wọ́n ní òní lálọ́ọ̀dẹ́ o àmì o wà á mọ̀ lọ́ọ́rẹ́ wà á mọ̀ bọ́ọ́rẹ́ o orí máa ta gbogbo àwọn ọ̀tá yín pa Obi well done love you so much good job thank you so much ma love you too. Bámi òkè ńlá Adédọ̀tún lẹ́ẹ̀kan sí wọ́n ní olùkùnmi ibo ni káfíńtà gbẹ́nàgbẹ́nà alágbádá funfun wà látijọ́ yìí nígbà tí kò sí CSI nílé ta tún ní káfíńtà gbẹ́nàgbẹ́nà alágbádá funfun mo ti mẹ́ntẹ́n sọ arákùnrin yìí kàn fẹ́ máa fẹ́ẹ̀mù Ìgbòho òṣàgbà popularity owó pipeline security tó ti ń gbà látijọ́ yìí nǹkan backward jọ CSI on top. Bẹ́ẹ̀ náà ni àtikún Ẹ́sítérì ayaba wọn ní ọmọ àlè Ìgbòlábí ọmọ
tẹnu òkà wèrè olórin. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi àti mo rò ń mú bọ̀ ó yá ẹja sọ́ni Ọ̀gbẹ́ni Bobby mi to turn my darlington yá àwọn ìbejì lè fẹ́ ara wọn bẹ́ẹ̀ yẹn dáadáa. I saw it in 90s. They were living in Lawansin then. I also have family clients in Chicago then that married same twin. They were living together then. Mami Josephine Aláwìyé Obi àtàyà mi ọ̀wọ̀n ìròyìn gbé wa débẹ̀ àfipàkà Oòduà nation no going back. No space for blaspheming law in our Yorùbá land. Ayé kò ní bá ayọ̀ àwa ilé aláyọ̀jà mi ò wọ́n tẹ̀ lọ́ọ̀fù sí àmọ́ mi mo kàn rọ́wọ́ yín lójijì inú àkáǹtì mi ni ó ń dún gbẹ̀gàn aláàmọ̀ ó ń dún. Kí Ọlọ́run ọba òkè kó bá ń fi yín dára re lórúkọ Jésù àti gbogbo ẹ̀yin mọ́ mi tó wà ń bì. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi Esther Sosanya wọ́n ní ẹ bá wa bẹ̀ Gani Adams kó lọ jókòó jẹ́. Àwọn ọ̀dàlẹ̀ ìgbéraga náà ní jẹ́lọ́sí. Wọ́n ní òun ló yọ Gani Adams lẹ́nu Sunday Igboho kò bẹ́nikẹ́ni jà o kó yé máa rán àwọn ọmọlẹ́yìn rẹ̀ máa bú Sunday Igboho ẹ bá wa kí àyà o wípé ó kú iṣẹ́ takuntakun àyà wọn ní kí o. Àyà náà ní kí yóò hàn mí bẹ́ẹ̀ náà ni Alhaja Modina Solomon wọ́n ní well deserved punishment ìkà èwo nù wọn. At Akorede Ìyábọ̀ mọ́ mi ní ẹ̀ka lẹ́wọ̀ Ọ̀gbẹ́ni Bobby ibà pẹ́lẹ́ àìbá gbalẹ̀ ságbójú Ìgbòho ṣá ọmọ kan bíi 1 million Yorùbá nation no going back no sharia Yorùbá là wọ́n tẹ lọ́ọ̀sì wa àti nǹkan panu ẹ̀ka lẹ́ mọ́ mi Ìyábọ̀ Akorede. Ẹni ẹ mọ́ bínú pé mo tètè dáhùn mo ní nkàdélẹ̀ kí n tó wá dá ẹ̀ka alẹ́ padà ni. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi Yẹmí Ìgè wọ́n ní Ọlọ́run yóò túbọ̀ máa tú àṣírí àwọn ọ̀tá ilé àti tí wọ́n tà wá fún ọ̀tá ìta. Àmì àṣẹ Èdùmàrè kì wá ṣàṣírí nìkan kó mọ bá fi ẹ̀san lé kẹsàn mọ tẹ̀lé àṣírí ká tó lanu báyìí kẹsàn ti tẹ̀lé. Mami to Inori wọ́n ní lóògùn ọ̀fẹ́ spoke well èmi náà wò bẹ́ẹ̀ lánàá wọ́n sọ̀rọ̀ dáadáa o. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní anybody can ṣígun fún lóògùn ọ̀fẹ́ o even portable ọmọ ó wá ti bówó dé. Ṣùgbọ́n èmi mọ̀ wípé yóò dájà lẹ́ rí àwọn ará Ọ̀yọ́ àti Aláàfin yóò dájà lẹ́ ẹ̀ rí o. Wọ́n ní ibà alábòsí kí ni mo tún ṣe fún yín wọlé tí rábòsí inú ẹ̀jẹ̀ ló wà. At Michael Junior wọ́n ní èmi tí ó yà Michael also known as hallelujah láti Surulere ibà gbọ́n wá bí wọ́n mú un jẹ́ ẹjọ́ wọ́n ti gé wa létí lọ àfẹ́ gbọ́n kankan lórí ọ̀rọ̀ Sunday Igboho àwọn ọlọ́tẹ̀ àwọn abatẹnijẹ́ àwọn tó ń gbèrò burúkú sí ọmọ ọlọ́mọ ikú ọ̀rọ̀ rẹ̀ lẹ máa kú. Ìyẹn tẹ́ ẹ̀ bá jáwọ́ lórí ọ̀rọ̀ Sunday Igboho àwọn abiyamọ bínú tán o wọn faraya ó rẹ̀ já bùṣegàdà káyà lọ́dọ̀ mọ́ mi Stella Ogunbajo wọ́n ní happy birthday to you bàbá wa Olú Adé wọ́n ní àṣẹ ìsàmọ̀dún ìgbà ọdún kan ẹ̀mí gígùn àlàáfíà ayọ̀ àti ìdùnnú Ọlọ́run wọ́n ní ọba á dá gbogbo àwọn irúgbìn yín sí ẹ jèrè gbogbo wọn lórúkọ Jésù àmín. Bẹ́ẹ̀ náà ni àyà lọ́dọ̀ Mami Florence Alade wọ́n ní bí òtítọ́ ni àwọn ọmọbìnrin méjèèjì yìí sọ̀wọ́ àṣàárí ò ní lè sọ̀rọ̀ nítorí oúnjẹ lọ́dọ̀ Sultan Oòduà nation no going back CSI go on song the Lord is with you ẹ bá mi ká àyà wọn ní kí ọ wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu àyà náà ní kí wọ́n mi dáadáa ẹ jẹ́ wá yà lọ́dọ̀ Mami Eunice Falaye wọ́n ní ẹ̀yin ọkùnrin ẹ rántí ọ̀rọ̀ Bíbélì Pétérù kìíní 3:7 bẹ́ẹ̀ gẹ́gẹ́ ẹ̀yin ọkọ ẹ máa fi òye bá àwọn aya yín gbé o ẹ máa fi ọlá fún aya bí ohun èlò tí kò lágbára àti pẹ̀lú bí àjùmọ̀jogún oore ọ̀fẹ́ ìyè kí àdúrà yín kí ó má bà ní ìdènà ẹ jọ̀wọ́ Oòduà nation no going back. Mami to Inori wọ́n lè mi àrí dollars lórí òrùlé màá wá kó lọ ọ̀dọ̀ ọlọ́pàá àbí mo ti kó fún wọn ni. Mami tí ò gbọ̀pọ̀ lọ́wọ́ mi mọ́mì mi mo súnmọ́ lọ́wọ́ olúwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ẹ kú ọdún àná àti gbogbo ẹ̀yin bàbá ilé aláyọ̀ wa tó bá jẹ́ wípé ọmọ oríire wà nínú àwọn agbésùnmọ̀mí ó dájú pé àwọn ìran Fúlàní yóò jẹ́ ẹ̀yin ọba wa ṣé ẹ máa fi ọmọ yín Ìgbòho sílẹ̀ fún ìran àfitọ́mọlúwẹ̀ ẹ jẹ́ kán wọn wòran. À ń wò yín Ọlọ́run sì ń wò yín mo rí pineapple àti kiwi àti ìfẹ́ tẹ́ fi tẹ̀ ló ń tẹ̀ mọ́ mi ṣé wàá rí Ìgbòho ti mọ́ lára kọ́mọ wòran kọ́mọ sọ̀rọ̀ ó ti máa wà náà lára. Ẹ jẹ́ lọ sọ́dọ̀ mọ́ mi Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ mọ́ mi mo kí yín o mo fẹ́ pa yín lẹ́rìn o ọmọ mi bímọ ní Sunday 10 days ago ni mo bá ń kí ọmọ ní English lọ́mọ bá ní mom don't speak to her I want you to talk to her in Yoruba so that she can understand Yoruba. Mo ní ìkókó sì ní kò tí ì lè gbọ́ until 3 months time ẹ mọ̀ fi kọ́ o ó lọ́mọ kan lórí agbágbé lórí Facebook ọmọ yẹn ò tí ì lè ju ó ṣẹ̀fẹ̀ mọ́ kọ́mọ́ sí ń rákòrò ni bàbá ẹ̀ dẹ̀ ń sọ̀rọ̀ sí ọmọ ẹ̀ dẹ̀ máa ń mímíkì ọ̀rọ̀ bàbá ẹ̀ mo kọ́kọ́ rò péré ni àbí AI ẹ̀ tí ì bá pàdé rí ó yà lẹ́nu wọn ò rí àwọn kan tó ń gbé nísìn àwọn ancestors ló ń padà wálé. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ padà sọ́dọ̀ Mami to Inori wọ́n ní àṣìbí ọmọ wọ́ọ̀dù mọ̀ ní Portable ológògóró. Bẹ́ẹ̀ náà ni Mami Stella Odele mo dọ́dọ̀ yín padà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ṣe rí ọ̀rọ̀ Portable yìí wọ́n rán níṣẹ́ ni kì í ṣe òun ó kàn fẹ́ bà orúkọ ẹ̀ jẹ́ ni sólókọ tẹ́lẹ̀ ni ìgbẹ̀yìn ẹ̀ ni mo kàn ń wò
Báàmí Adémọ́lá Samuel wọ́n ní Sir Bobby ibà oníròyìn ibà sàn láàrin ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀ gbogbo àwọn tí ó wà ní ilé ìgbìmọ̀ asòfin tí wọ́n ń lo owó ìlú tí wọ́n fi ń ra ọkọ̀ bulletproof kò ní yẹ wọ́n kalẹ̀ àṣẹ́gun owó tí ó yẹ kí wọ́n fi kọ́ ilé ìwòsàn ilé ìwé ọ̀nà iná kí oúnjẹ wà ní ìlú Ọlọ́run á dá gbogbo wọn lẹ́jọ́ from Providence Rhode Island USA ayọ̀ ní o ayọ̀ rẹpẹtẹ wọ́n tẹ lọ́ọ̀fù sí a. Ó ní màámi kan tán máa ń kọ kinní láti Rhode Island mi ò gbúrò wọn mi ò máa gbúrò wọn láti Rhode Island kí lorúkọ màámi iná mi ò gbúrò wọn ẹjọ́ ẹ bá ń gbúrò wọn owó ẹ̀yin tẹ́ wà ní Rhode Island àyà ti rán lé màámi Dorcas dúró olúwa tún mi ṣe n ò gbúrò wọn o àbọ̀n lọ Nàìjíríà ni ayọ̀lá pàdé bẹ́ẹ̀ náà ni màámi Jẹ́mílà Gbájẹ́ wọn ní ẹkú ètò brother Bobby mo kí yẹn kú iṣẹ́ o Ọlọ́run lẹ́yìn kí lára wọn mi Ọlọ́run ní í ṣe kí ìsáwà. Màámi Abáláńlé Ògúndọ̀lá wọn ní òbí mo kí ọkọ mi àyálẹ́yìn o nítorí pé olóòótọ́ ló máa jogún ayé kí àwọn gbẹ́nàgbẹ́nà yẹn gbé dọ́là yẹn fún ìjọba o àkùrọ̀ àyà ti lómi kójò tó rọ̀ ó dáa ó bá délé sọ fún mi pé òun kó dọ́là òun kó dànù fáwọn ọlọ́pàá ẹ ní kó sunlé. Wọ́n ní CSI mo gbà fún ọ 2 hours ultimatum for the Fulanis love from Mama Dollar. Màámi Jẹ́mílà Gbájẹ́ wọn ní ẹ dákun ẹ fi ọ̀rọ̀ ẹ̀sìn sílẹ̀ àbòsí ló ń ṣe gbogbo yín olè ní gbogbo yín jàre wọ́n ń tojú bọ̀rọ̀ òṣèlú ní ìsìn. Àtàdéyẹmí Pópóọlá wọn ní that portable needs to be disciplined kò gbọ́n at all ọmọ àlè ní ìfọwọ́sí júwe ilé irọ́ o kó tiẹ̀ gbálé bàbá rẹ̀ lọ n ò rò pé Yorùbá ní bàbá rẹ̀ ń tààràtààrà. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Eunice Falaye wọ́n ní ẹ̀yin àgbààgbà 24 tó so ilé ayé ró ẹ bá wa ti Ìgbòho òòsàlẹ́yìn o àgbààgbà ilẹ̀ Yorùbá ẹ jí lójú oorun ẹgbẹ́ ìyàmọ́rawọ̀ Iléyá Oòduà Nation going back wọ́n tẹ lọ́ọ̀sì à láti Canada. Bẹ́ẹ̀ náà ni ẹja wa lọ tààràtààrà mọ́mí Mọ́súnmọ́lá Olúwo tèmi nìkan wọ́n ní Bobby mi ẹranko ní ọkùnrin yẹn olóṣèlú ìrọ́pọ̀ ṣèyí sáfì Ìgbòho tí a sílẹ̀ fún àwa ọmọ ọ̀pẹ ilẹ̀ Yorùbá ó sà máa tẹ̀síwájú Olódùmarè ń bẹ lẹ́yìn rẹ̀ wọ́n tẹ love sí bàbá mi Ìgbòho. Bá mi Lámìdí ó tójọ́ mẹ́ta wọn ní alálẹ̀ Oòduà Yorùbá ìdílé bá pàṣẹ àṣìṣe ìparun fún gbogbo ọ̀tá ọmọ Yorùbá Oòduà kíákíá àṣẹ. Bẹ́ẹ̀ náà ni at Abike Abdulsalam wọn ní happy birthday to you sir long life wọ́n fi wá ìránṣẹ́ àti kéèkì àfi jíṣẹ́ o. Màámi tèmi nìkan màámi dáadáa mo dúpẹ́ Táíwò wọ́n ní Bobby mi ọ̀wọ́n wọ́n ní happy Monday ajé yóò fi ilé wa ṣe ibùgbé lọ́sẹ̀ yìí láṣẹ Èdùmàrè àmì ṣe rí chicken pẹ̀róró tí mo fi ránṣẹ́ sí yín lánàá bẹ́ẹ̀ ni àyálò ajá kí ẹ̀ mọ́ lọ́wọ́ fún Father's Day àwàtúnráyè ire kábìtì ẹ̀sìn mọ́ mi. Báàmí Martins Adébọ̀wálé wọn ní òbí tí wọn kò bá jẹ́ Yorùbá Fúlàní ọ̀wọ̀ tẹ́fà kí wọ́n pa wọn ní láti bá wọn nídìí ajínigbé. At unique baby girl wọ́n tẹ lọ́ọ̀ sí a ó tún gbé ọmọ pọ̀n 100%. Kọ́lọ́n bá ń sọ̀rọ̀ tó gbọ́ ọmọ pọ̀n fún yín o wọ́n ní ààrẹ Ọ̀yọ́ ìgbélẹ́nu vendor ìrọ́pọ̀ kí wọ́n lọ gba àwọn ọmọ tán gbé nílùú tán fi yín joyè copycat. Mọ́mí Oyèyẹmí Sàláù mo ti ń nàgà mò ń wá yín wọ́n ní mo kí yín Ọ̀gbẹ́ni Bobby àti gbogbo ẹbí Aláyọ̀ Ìgbòho ṣá owó baba dámì Ọlọ́run kò ní fi yín sílẹ̀ nígbà kankan àmì àṣeyọrí lẹ máa ṣe o Yorùbá nation no going back no sharia in Yorùbá land wọ́n tẹ lọ́ọ̀sì à capital letter náà fi kọ́ wọ́n kàn lábẹ́. Màámi ìyá Jésù evangelist dọ̀ká jáde sọ́lá wọn ní ìbá gbé wa débẹ̀ kú iṣẹ́ ìlú ẹnu pọ̀ ọ̀gá yín Àdàmú láti Eastern Texas wọ́n tẹ àtẹ̀jíṣẹ́ sí wa wọ́n fi ìfẹ́ tẹ̀ ló ń tẹ̀. Bẹ́ẹ̀ náà ni ẹlẹ́yàmí ọ̀wọ́n at formate everybody wọ́n ní happy birthday dáàdi wa Abégúndé ikú kò ní yọ yín lẹ́gbẹ́ àmì ọkọ mi ẹ ṣeun àná tẹ́ gbé mi débẹ̀ àná yẹn blue I can't love you less baby love you too baby ó blue ó green ó yellow gbogbo kọ́lọ̀ ni kò sí rẹ́ẹ̀dì ń bẹ̀ sà. mọ́mí Lújẹ̀sà mo ti ń wò pé mi ò rọ́wọ́ yín lánàá mọ́mí Elizabeth ìníyàwó ní Ọ̀gbẹ́ni Bobby ìrìn àìbàkà síwájú congratulations to Kemi Badenoch ó ti di ìtìjú Gani Adam you go explain tire happy birthday to mọ́mí Olúyẹmísí your best is just starting in Jesus name amen CSI ẹ̀ máa bá iṣẹ́ yín bọ̀ from Texas Oòduà nation no going back. Mọ́mí Mrs. Power wọ́n ní ìjà ìlara kì í tán bọ̀rọ̀ ìrọ́pọ̀ why all this ìsọkúsọ Gani Adams and his followers ó ga o. Bẹ́ẹ̀ náà ni báàmí Adésínà Ọládẹ́ǹdé wọ́n ní òbí iṣẹ́ rí ojú ayé àṣírí-yọmí náà ní ibi lòun náà pẹ̀lú àṣírí tó wà láàrin òun àti gọ́vnà Ṣèyí Olúwa ṣe ìdájọ́ òun náà o fúnra wọn náà tó fẹnu ara wọn tú. Mọ́mí Yẹmí Ìgè wọ́n ní kẹ́mọ́ Badenoch wàá ṣe àṣeyọrí o àmì o. Mami Agosofin wọ́n ní 40 wells oil wells fi oil sí it was kept secret all these days okay o. Ta lè mọ̀ abájọ tí fi ń ruga ta ló lè mọ̀ kò ní 40 oil wells ìyẹn Sultan. Bẹ́ẹ̀ náà ni Mrs. Sipa wọ́n ní you people see that Gani Adam and his followers rescue it not real wọ́n ní nǹkan rescue àbí ẹran ìgbẹ́ náà rescue ni
bẹ́ẹ̀ náà ni Mọ̀hámẹ́lú Jẹ̀sà wọ́n ní ibà ìbò yìí náà ni happy belated fathers to our daddies ẹ̀mí yín á gùn lórúkọ Jésù wọ́n ní wèrè ní ọkùnrin tó na obìnrin náà o Oríyọmí àti Mákindé go explain tire Yorùbá nation no going back wọ́n tẹ love sí àti nǹkan panu. àtọmọtayọ Akínúsì wọ́n ní Obi Ìgànnì iṣẹ́ mọ̀ wípé Ọọ̀ni ni olórí ọba wèrè amokunmẹ́kọ àmọ́yọ wèrè kúrò ńbẹ̀ amokunmẹ́kọ sì dá ta ló fi ẹ jẹ ìkankan òfò kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tẹ̀ aláìníla káyà báà mi ti sọ di personal o ẹ ti sọ di personal o bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ ìbá màmí wọ́n ní ìbá dá gbogbo ọpẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run now star àwa ọmọ aládé is shining and radiating universally in 2023 olódòdó tapped it he proclaim it èmi ló kàn as ọmọ aládé let Olúwakẹ́mi proclaim it pé UK ẹgbẹ́ kínní ìwá èmi ló kàn làbá bọ́ lóko ẹrú ẹgbẹ́ ìwá èmi ló kàn Kẹ́mi Badenoch sọ fún wọn lọ́hùn pé ẹgbẹ́ wa yóò bá ní ó sọ fún wọn o bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ báàmì Ahmed Akínlábí wọ́n ní Bobby mo kí yín o báàmì mo kí yín Oríyọmí gbọ́njú bẹ́ẹ̀ lọ àpapọ̀ àwọn àgbà fẹ́ fi àjùlọ hàn Ṣèyí Mákindé ni ìlú Ìbejì ni mo ti wá o 33 set of twins ló wà ní agbo ilé wa ẹ mọ́ fi lásán sí mọ́ o 33 ojú lásán lọ o láìbólé yín nìkan agboolé Ìbejì ni o ibà màámi wọ́n ní ibà àyápè ibà fi pàkà àyá ọmọ Fúlàní tó pe ara rẹ̀ ní olórí agbésùmọ̀mí àwọn arẹwà ní Yorùbá land sí àṣìṣe ni his candid stake is olórí ibú agbẹnusọ and not olórí eléri ibú or olórí ibú that's it distinguished ambassador Bámi Adébẹ́rọ̀ Kẹ́hìndé wọ́n ní tó bá jẹ́ pé lóòótọ́ ni àwọn OPC gba àwọn èèyàn yìí sílẹ̀ àwọn tó jí wọn gbé ńkọ́ ṣé kìí ṣe pé bí àwọn sójà ṣe ń sin náà ni wọ́n fẹ́ máa ṣe àbí báwo lẹ sì máa gba àwọn èèyàn sílẹ̀ láì mọ àwọn tó jí wọn gbé. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ olórí ọ̀dọ́ Whitemi wọ́n ní kí Elédùmarè wá gbà wá ní ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí nílẹ̀ Yorùbá it is well unbelievable pé ọmọ bíbí ìlóríire jẹ́ gang leader agbésùnmọ̀mí àlẹ́jẹ́ lìsà ó yẹ kí ìjọba yẹgi fún ni. àti mọ́ mi mo ní sọ́lára mọ́ wọn ní ọ̀bẹ ní Bobby ẹ̀wẹ̀ sówó ìjọba alárẹ̀ àyà ń kọ àyà wà ń bí o á dára fún yín àmì Oríyọmí kò tí ì mọ̀ nǹkan kan ó pe orúkọ Ọlọ́run ó ń hùwà burúkú ní kọ̀kọ̀ Ọlọ́run ló jọ mú gbogbo wọn àwọn ọ̀tá Yorùbá nation tí kò bá sọ́ra fẹ̀wọ̀n júra I love ìran mi ire o ire kàbìtì bá mi mo rí Adéyẹmọ wọn ní àròyé àti ọ̀rọ̀ sísọ nìkan ní Gani Adams mọ̀ kò tí ì ṣiṣẹ́ ìdámẹ́rin nínú àwọn iṣẹ́ tí Sunday Igboho ti ṣe fún ààbò ilẹ̀ Yorùbá o. Mami Agnes Shelley wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby thanks for sharing this video message. Àlọ́ rámírámí ni àwọn Fúlàní o it is better for them to go back to Niger. Mami Comfort Adélẹ̀ wọ́n ní Obi níbo ni àwọn Miyetti Alawa báyìí ṣé wọn ò rí gbogbo àwọn ọmọ ìyá wọn tó ń kó ìbọn káàkiri yìí CSI tí ò gbébọn ni wọ́n sọ pé kíjọba lọ mọ́ àbí wọn ò kúrò ìbọn lọ́wọ́ rẹ̀ àwọn DSS tó sì tẹ̀lé wọn lè ní kàn DSS rí àwọn ajínigbé àbáwọn agbésùnmí kán mọ́ pa wọn á pa wọn àní Ìgbòho ń gbẹnu wọn sọ̀rọ̀ ni ó ń sin olórí oko jẹ ni. bẹ́ẹ̀ náà ni àtolúyẹmísí Abẹ́gúndé wọ́n ní Obi if Sultan of Sokoto has more than 40 oil wells how will he allow Nigerians to separate despite the fact that his full soldiers slaughter people everywhere. ìbówó ọbẹ̀ náà fi ń gbèsè yẹn lẹ́yìn náà fi ń ṣe agbódìgbà fún ẹ̀ẹ́rì tí ó ṣẹlẹ̀ second term olóró dẹ́n sẹ́nu kù lórí àwọn kankan ni. bẹ́ẹ̀ náà ni wọ́n ní the north is mining the northern resources illegally but having oil wells in the south. Some people do not have dignity and the fear of God dead conscience. Báàmì Akínyẹmí ò ní wọ́n ní àwọn ọmọ agbèrò tí Lagos State gbé kọ́ńtíráàtì fún máa bà iṣẹ́ ìjọba Èkó jẹ́ ní àwọn agbèrò yẹn máa pààyàn ẹ lọ kọ sílẹ̀. ó lọ ẹ káàbọ̀ padà pápá láṣẹ wá nǹkan jókòó lé wá nǹkan fìdílé kí wọ́n mọ̀ gbé débẹ̀ ní gbogbo ibi tá a ti mẹ́nubà káwá fẹ̀ lójú káwá lẹ́jìn lórí ẹ̀ rí pé mo rárá ṣe fìlà mi nígbà táwọn mọ̀mọ́ wa tán bá ti lọ patí tán bá ń padà bọ̀ tán wá ṣe gèlè wọn báyìí tán kàn ra gbé lórí wọn ní dé dáadáa wọn á kàn ra gbé lórí wọn á pàǹtètè gèlè obìnrin ló bí mi bẹ́ẹ̀ náà ni báyẹ̀ bá wà bọ́ bá dilẹ̀ lẹ́yìn ìgbà tẹ́ ti wá nǹkan panu ní o torí ẹ mọ́ fi inú òfìfo gbọ́ ìròyìn yìí o kẹwàá mọ́ bá a pín fún àwọn olólùfẹ́ yín o èmi ti ṣe tán o sẹ́yìn náà ti ṣe tán. alákọ̀ọ́kọ́ ń bẹ ẹjẹ́ àkọ́kọ́ dé Kaduna arábìnrin tán ni wọ́n padànù nígbà tó ti escape ẹ̀ dé police station tán wọ́n sì pàpà pa náà múná dájú ń bẹ
wọ́n lè lófin sàríà làwọn fi lò fún báwọn. wọ́n ní àwọn ọ̀dọ́ kan wọ́n ti fi ìbínú wá abilékọ kan jáde ní àhámọ́ ọlọ́pàá tí wọ́n sì dáná sun o. ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ lẹ́yìn tí ìròyìn kan tó gbalẹ̀ gbako tó gbalẹ̀ kan wípé abilékọ kan ó jí àwọn ọmọ gbé ní agbègbè Maraba Jos ní ìjọba ìbílẹ̀ Ìgàbí nípínlẹ̀ Kaduna. ìbẹ̀rùbojo gbalẹ̀ lágbègbè náà torí àwọn ará àdúgbò ń kọminú lórí ìròyìn ìjínigbé àwọn ọmọdé tí wọ́n ń gbọ́. ìròyìn sọ pé níbi ìpéjọpọ̀ kan tí wọ́n ti ń wàásù ní obìnrin ọ̀hún wà táwọn ọ̀dọ́ kan fi fẹ̀sùn kàn án wípé ó fẹ́ jí ọmọ gbé ní. báyìí làwọn kan sáré gbé lọ sí àgọ́ ọlọ́pàá tó wà lágbègbè náà fún ààbò tó péye kí ọlọ́pàá kan sì lè rojú ráàyè ṣe ìwádìí. àmọ́ ọ̀rọ̀ bẹ́yìn yọ nígbà tí ọ̀gọ̀rọ̀ àwọn ọ̀dọ́ ya bo àgọ́ ọlọ́pàá náà tí wọ́n sì sọ pé káwọn ọlọ́pàá jọ̀wọ́ arábìnrin náà fáwọn. wọ́n ní bí ìgbà tán play out Pọ́ńtù Pílátù nígbà tí àwọn tán fẹ́ kan Jésù má gbélébù tán rè bá wípé jọ̀wọ́ rẹ̀ fún wa ta ni kò release fún yín ó lé apá ọ̀tún àbí Pọ́ńtù àbí Jésù Kristi. wọ́n ní Jésù ní obì wọ́n lẹ́ẹ̀mẹ́ta nígbà òyà ní Pọ́ńtù Pílátù ló fọwọ́ rẹ̀ pé ọwọ́ ọ̀hún rèé ó funfun nẹ́nẹ́ òun wáyé lọ́wọ́ sí o. àwọn ọlọ́pàá náà fọwọ́ wọn èyí tó lè dú jáde. wọ́n ní báyìí làwọn kan ṣe sáré gbé e lọ sí àgọ́ ọlọ́pàá. ẹ̀wẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna ti bẹnu ẹ̀tẹ́ lu bí wọ́n ti ṣe pa arábìnrin náà lọ́jọ́ 21 oṣù kẹfà yìí lórí ẹ̀sùn pé ó jí ọmọ gbé ẹ̀sìn fún ọ̀láì kàn ṣe ìwádìí. ọkọ rẹ̀ sọ̀rọ̀ ẹ̀ bá ń tẹ̀ sí. By the victim's husband and rushed to the scene in an attempt to save her. I got on my motorcycle and went there to rescue her. I managed to enter the place where she was being held. We then called the police because a large crowd had gathered. When the police arrived, we were able to take her to the police station. I was with her Islamic teacher who also came to the police station to plead with the crowd. I later went back to the police station where she had been sitting, but she was no longer there. When I came outside again, I found out that she had been killed. The incident happened about 2 p.m. We are deeply saddened. That is why we are urging people not to take laws into their own hands without proper investigation, because it can lead to tragedies like this. There have been cases of missing children in our area. Even now, a friend's child is still missing. That is why people reacted the way they did. However, taking the law into one's own hands is wrong. For many years. Yesterday, she left home intending to come to where I was preaching at another school in Old Maraba, Jos. She did not know the exact location, so she asked some children for direction. The children became frightened and started shouting that she was a child kidnapper. Nobody saw her with any child. Anyone claiming they saw her carrying children in a sack is lying. She had no child with her. If she had kidnapped children, where are the parents of those children? náà ti wá rí o gbogbo social vices tí ń ṣẹlẹ̀ káàkiri àwọn kan tiẹ̀ sọ wọ́n láwọn ò gbà o pé wọn kò sí ń tán lè bá wọn sọ pé ara àdàmú sàríà rèé mo ní ẹ mọ̀jẹ̀ àjọyìn ọ̀rọ̀ ẹ̀sìn mọ́ wọ́n ní ṣe bíbí ẹ̀sìn níyà yìí lọ wọ́n ní ṣe bó lè gbọ́ wàásù ni kì í sì ṣe wípé ó lè gbọ́ ìwàásù ti kìrìsìtẹ́nì wàásù ló lè gbọ́ ìmáàmù rẹ̀ nìyẹn ó wọ mọ́tò débẹ̀ kò wá rántí àdúgbò ẹjọ́ wọ́n ní ìmáàmù kan ṣe kìíní ń bì ọmọ kékeré tán tó ń bi léèrè àwọn náà pariwo lé lórí wípé ó fẹ́ já wọn gbé so ìdájọ́ tán fi pa yẹn ṣé lọ́ọ̀ nàìjíríà náà fi pa náà fi sáré dáná sun wọ́n ní amọ̀ mẹ́sìn mọ́ ṣé lọ́ọ̀ nàìjíríà ni kì í ṣe lọ́ọ̀ tán fi pa kínní ni tán fi pa Rebecca tó jẹ́ kristẹni wọ́n tún fi para wọn náà wọ́n fi para wọn náà aláwọ̀ òfẹ́ sáré alẹ́ Yorùbá lọ́ọ̀ wọn nìyẹn lọ́ọ̀ àwọn alákatakítí yẹn nìyẹn àwọn aláìdíọ́lọ́jì ìsọnù wọn ní òfin míì yàtọ̀ sófin ṣàríà ó ná tó fi para wọn yìí. Inside the police station, people were throwing stones at the police, and the police were firing tear gas. Later, the divisional police officer came inside and asked where the suspect was. I pointed her out. He held her hand and started leading her away. I followed him, asking where he was taking her. When we got near the gate, I warned the DPO that the crowd would if he took her outside. Another police officer pushed me aside. Jungle justice is not allowed, not only in Nigeria, in everywhere. Jungle justice is not allowed. Like in the case of this young woman. This woman that was merely lynched by the mob, the investigation reveals that it's false. The allegation is false. We cannot allow that. We must take action, and we must ensure that that this thing has not repeated itself. Kí lẹ̀ ń wò tẹ́lẹ̀ àbí sáàrin yín làwọn ọmọ ìwà
wọ́n ti ń gbé ideology wọ́n ti ń gbé kiri tipẹ́ ẹni tán máa fi paná ń wá kiri kí èèyàn tún dé police station kó tún jẹ́ wípé kò tún rí ètò ààbò ń bẹ̀. ẹ wá wo tọ́mọ rẹ̀ sọ ó lòun wọ̀nù DPO yẹn pé kó mọ̀ mú síta kí lòun mú lọ ta fún ó lè mú pàdé ikú rẹ̀ wọ́n DPO ti gbà bọ̀dé. ó náà lẹ́rí yẹn káàbọ̀ padà ó ti ń pa àwọn èèyàn bẹ́ẹ̀ kì í sóni ló ṣe bẹ̀rẹ̀ ẹ̀sìn náà tiẹ̀ fi wọ́n pa àwọn èèyàn jù ṣùgbọ́n eléyìí wọ́n ní kò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn bó tiẹ̀ jẹ́ wípé agídí inú wọn náà ìmọ̀ líle wọn náà fi ṣekú pa ẹni yẹn tí rẹ̀ rí ọmọ tó jí gbé dà mo sì mọ̀ pé kò sí nǹkan kan táwọn ọlọ́pàá máa ṣe pẹ̀lú àwọn tán pààyàn èèyàn kan ṣoṣo báyìí wọ́n lè mọ́ rí wọ́n rí báyìí gan kò sí nǹkan tán máa ṣe nílẹ̀ Haúsá ilẹ̀ Yorùbá náà ti máa ń halẹ̀ mọ́ ẹ jẹ́ wá tẹ̀wájú àròjọ Mùsùlùkùn o ẹ jẹ́ yà lọ́dọ̀ Arẹwà wọ́n fohùn lẹ̀ fún bàbá Sunday Igboho àti gbogbo ọmọ Yorùbá wípé ẹ tún ti bẹ̀rẹ̀ o ẹ ń pa àwọn gàlégàlé o wọ́n ní ẹgbẹ́ Arẹwà Consultative Forum àti Northern Elders Forum àwọn méjèèjì náà pa orí pọ̀ wọ́n kọ́ kẹsẹ̀ lẹ́sẹ̀ àti ìgbọ̀ kí ẹni forum ńlẹ̀ Yorùbá sọ̀rọ̀ o kán gbèsè Sunday Igboho lẹ́yìn o bọ́n sì máa ń sinú ti máa la ṣùgbọ́n àwọn retí bóyá wọ́n ronúpìwàdà tó ń jọ bẹ́ẹ̀ nípa atẹ́gùn tí ń fẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta atẹ́gùn ronúpìwàdà ni ó ti fẹ́ dé ọ̀dọ̀ Ìbà Gani ó fẹ́ dé ọ̀dọ̀ Mufti bóyá yóò fẹ́ dọ́dọ̀ àwọn Afẹ́nifẹ́re àtàwọn ẹgbẹ́ fórọ̀mù míì tán máa dìde tán máa gbè sí Sunday Igboho lẹ́yìn bọ́n sì ń bẹ̀ náà Ọlọ́run wà ń bẹ̀ fún wa bẹ́ẹ̀ náà ni olódòdó ẹni mọ́ jó lọ mò ń wẹ̀yìn rẹ ní tí mo ní o ṣe o gbọ́ èsì tí bá mi Sunday Igboho fi dáhùn o. wọ́n ní ẹgbẹ́ Arẹwà yìí àti àwọn Northern Elders ti ṣe kìlọ̀ pé ó ṣeé ṣe kí ìwà àìtẹ̀lé òfin gbilẹ̀ sí ní Nàìjíríà tí ìjọba àpapọ̀ kò bá tètè mójútó gbèdéke tí gbajúmọ̀ tó ń jà fún ìdásílẹ̀ Yorùbá Nation Sunday Igboho fún àwọn olórí Fúlàní tó wà nípínlẹ̀ Ọ̀yọ́ lórí àwọn èèyàn táwọn èèyàn jí gbé ní ìpínlẹ̀ náà àwọn ẹgbẹ́ náà pẹ̀lú àwọn ẹgbẹ́ Fúlàní míì wọ́n fẹ̀sùn kan Ìgbòho pé níṣe ni ó ń fi ẹ̀sùn ìwà ọ̀daràn táwọn kan ń hù kan gbogbo odidi ìran Fúlàní àti pé irúfẹ́ ìwà bẹ́ẹ̀ lè ṣokùnfà wàhálà tó sì lè mú kí ìpèníjà bá ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà kò ní yẹ yín àti ìṣọ̀kan yín. àwọn ọmọ Ìgbò ń fi wá sí ẹ̀yẹ ni wọ́n láwà àtọwọn Fúlàní lẹ́pọ̀ wọ́n là mọ̀ wá ara wa. ìkìlọ̀ yìí ló ń wáyé lẹ́yìn tí fídíò kan tó ṣàfihàn ibi tí Ìgbòho ti ń bá àwọn olórí Fúlàní gbogbo yín àtúntún play lánàá àtúntún play Fúlàní nìkan kọ́ ló wà ń bẹ́ẹ̀ ọmọ Yorùbá náà wà ń bẹ́ẹ̀ kẹ́ ẹ jẹ́ kó rí yín pé àwọn tó ń gbàbọ̀dè gbọ̀n tí bàbá mi fi dáhùn. wọ́n ní Mohammed bàbá ní òkè ó wà lára wọn lóòótọ́ ẹlẹ́nu jáwáyà ọmọ Mauritania ní ìjọba àpapọ̀ àwọn ẹ̀ṣọ́ ààbò àwọn orí adé ọrùn ìlẹ̀kẹ̀ àtàwọn olórí ẹ̀sìn gbọ́dọ̀ tètè dìde láti mójútó ọ̀rọ̀ náà kó tó di ohun ńlá tí apá ò lè kà mọ́ ẹ̀tara lọ́run ló ní báàmì Sunday Igboho ọ̀nà tó gbà yọ ọ̀nà tó gbà wáyé ọ̀nà òfin náà ní tí máa ń gbà tẹ́lẹ̀ ṣùgbọ́n ṣe rí ẹjẹ́ àmójútó ra wa o ara tí wọ́n ṣe tán lo Ọbásanjọ́ lòdì sí OPC rèé o bàbá wa Fáṣẹ̀hùn Ọlọ́run bá wa fọ̀run kẹ́ wọn ara tí wọ́n lo bàbá OBJ ẹ̀bára òwú fún nìyẹn o tán náà fi ń sọ pé ẹni bọ́ọ̀dì tó bá pẹ́rẹ́ l'OPC ẹ̀rì waste ẹ̀bùtì ẹ̀jẹ̀ pọ́n náà nígbà tí Bọ̀dá Gani tán náà ti àìjá àkẹ́ńgbà náà ṣe ààyò àwa náà oṣooju wa ń gbà náà ṣùgbọ́n ní tí mo fẹ́ fi díẹ̀ múlẹ̀ ni wípé àjẹ́ndà tán fi gbé Buhari dìde ní láti ṣe kíni láti wá ṣe kíní yẹn fún ilẹ̀ Yorùbá torí wọ́n mọ̀ fẹjọ́ OPC sùn ni so bá wù yín kẹ́ wúra yín ràn kẹ́ ní olódodo ní wọlé ẹlẹ́ẹ̀kejì gbogbo táìmù ta ní náà rè láti palẹ̀ mọ́ ẹ mọ̀ pé nígbà tí Ọlọ́run fẹ́ mọ́ ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú lálẹ́ ọjọ́ náà ó pè ní alẹ́ ọjọ́ ìrékọjá Passover night pé gbogbo oúnjẹ tẹ́ ẹ bá nílé ẹ jẹ àjẹyó àti àjẹsẹ́kù èyí tẹ́ ẹ bá lè tọ́ ẹ tọ́ sí ilẹ̀ ìgbèkùn ìgbẹ́ rẹ̀ lẹ́fẹ́ yà ní ẹ ṣe kàkà rẹ̀ sí ilẹ̀ ìgbèkùn torí ọ̀tún lọ́jọ́ yóò ń fẹ́ mú yín wọnú ilẹ̀ ìmúṣẹ ìlérí yín lọ́tún nǹkan ọ̀tún lẹ máa kó débẹ̀ gbogbo tẹ́ ẹ jẹkùn lẹ́gbẹ̀kùn ẹ mọ́ kó dání o ọjọ́ alẹ́ Olúwa ìrékọjá wọ́n ní àti ọjọ́ ìrékọjá la wà yìí season ìrékọjá ó ní second term olódòdẹ
mi ò sọ pé oúnjẹ alẹ́ olúwa wà yá, ọjọ́ ìrékọjá alẹ́ ló bọ́ sí. Wọ́n ní ní ojú ẹsẹ̀ àwọn aláṣẹ ní láti tètè wọ́n sàsọ gbogbo ọ̀rọ̀ àsọdànù tí ò ṣe mọ́ gbọ́ ọ̀rọ̀ wọn rùn. Àwọn ajínigbé kan múra bíi Fúlàní, wọn kì í ṣe Fúlàní. Northern Elders Forum ló sọ bẹ́ẹ̀. Mo ní kóró gbá lẹ́nu yín àmọ̀ yín dáadáa. Ẹ lọ béèrè lọ́wọ́ Commissioner of Police ní Àbújá, fọ́nrán rẹ̀ wà níbi tí wọ́n ti sọ wípé àwọn Fúlàní darandaran àwọn náà ń gbàbọ̀dè, wọ́n mú wọn tán láwọn ajínigbé, wọ́n wá tún tírèsì wọn lọ sí ẹsàrí wọ́n ṣe fi katapila wo ilé wọn lọ́jọ́ yẹn, wọ́n sì agbọ́ lẹ́nu wọn báyìí pé Fúlàní ni wọ́n. Ẹ jáde o kẹ́ sọ̀rọ̀ nígbà náà o, ṣùgbọ́n torí pé ẹ fẹ́ ṣe sánà ní Sunday Igboho, Ọlọ́run wá mú yín. Kì í sọ̀rọ̀ Yorùbá Nation ló gbé wá ní ìsìn, so kò síbi tẹ́ ẹ lè gbà yọ. Àwọn aláṣẹ sì mọ̀ sí gbogbo náà la sì rí fídíò tó ń ṣe kálá ṣe fídíò jáde ní ìsìn ni gbogbo ẹ̀yin tẹ́ ń bú Sunday tẹ́ ń bú wa pé kí lélẹ̀ ẹ sọ fún ọmọ bàbá yín tẹ́ wọ́n pè bàbá yín, ẹ sọ fún bàbá yín o, ẹ sọ fún Sunday Igboho kọ́mọ̀ ṣe fídíò mọ́ o, kí lélẹ̀ tó ń ṣe fídíò ààrẹ rèé o, wọ́n bá parọ́ o. Aya ní ọ̀gá mi báwọn ọlọ́pàá náà ṣe fídíò ebi CP àtàwọn ọmọ ogun rẹ̀ rè nígbà táwọn náà lọ bẹ̀ ibà ṣe fídíò ó ń déwájú ó ń dẹjọ́ ó ń délẹ̀ ó ń daṣọ káwọn náà bá padà sí gbòòrò ní ìsìn òun náà lọ́gàá wọn á ní ó sọ fáwọn Fúlàní ni ó sọ fáwọn pọ́n Fúlàní ni àbáwọn míì lẹ́rí tẹ̀ ń parọ́ mọ́ Fúlàní tó wá mú àwọn ọlọ́pàá ṣe fídíò so kí ìrù ẹkùn mọ́ ṣe fídíò gbé wọn lọ bẹ̀. Wọ́n bá pa irọ́ yẹn o. Ẹjẹ́ agbésì tí bá mi Sunday Igboho ìsì ọmọlúwàbí náà kúkú fún wọn. Kò tàbùkù ìran kankan, àwọn ọ̀daràn tó jẹ́ ẹ̀yà Fúlàní ni mo ń bá wí. Báwa mi tún fi ẹ̀yà Fúlàní sí. Kì í ṣe tí ọ̀daràn ṣe ń gbé sáwọn ọ̀daràn lẹ́yìn ni. Ẹ̀wẹ̀ Sunday Igboho ti wá sọ pé gbogbo ìlàkàkà àti ìjà tí òun jà jẹ́ láti mú gbòòrò báàbò tó ti mẹ́ẹ̀ ní ilẹ̀ Yorùbá yìí náà lọ mójú tó ti yín ẹ filẹ̀ Yorùbá lẹ̀, àti pé àwọn afurasí ọ̀daràn ni òun bá wípé òun kò tàbùkù ìran kankan, àbí kò tàbùkù ìran kankan. Wọ́n wá ní Ìgbòho ní gbogbo ìgbésẹ̀ òun wáyé láti fòpin sí ìjínigbé, ìgbésùmọ̀mí, ìpànìyàn àtàwọn ìwà ọ̀daràn míì. Ẹ̀rù tún ti ń bà wọ́n. Ọjọ́ òun náà ti fẹjọ́ Gani Adams sùn ìjọba rí. Mbo it's not a threat to them. Mbo ẹni tó ń bà wọ́n lẹ́rù iná ara bí tẹ́ ti mọ̀ wípé ọkọ̀ Fúlàní gangan rè. Àtẹ̀jáde tí agbẹnusọ Ìgbòho Ọláyọmí Kóìkì White Lion fi léde ó rọ àwọn ọmọ Nàìjíríà láti fi ẹ̀yà tàbí ẹ̀sìn ṣe láti máa ṣàtìlẹ́yìn fún ìjọba àtàwọn ẹ̀ṣọ́ ààbò láti kojú ìṣòro ààbò tó ń bá Nàìjíríà fínra. Ṣé ẹ sì wá rí gbogbo mo gbà yàn lẹ̀ mo pàṣẹ lẹ́yìn 2 hours lè gbọ́ lẹ́nu Ìgbòho kọ́ lẹ ti gbọ́ o, kì í ṣẹnu rẹ o. Wọ́n ti tú àwọn kan lẹ̀, kì í ṣẹnu Ìgbòho gan lẹ ti gbọ́ o. Nǹkan báṣẹ rẹ lọ ní in fact wọ́n tún ní ẹ máa dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá, ẹ máa dúpẹ́ lọ́wọ́ àwọn agbófinró, àwọn àmì abẹ́rẹ́ Victor ta lò lánàá pé àárín àwọn àmì náà wà. Àwọn eléyìí ò mọ̀ kankan, wọ́n mọ̀ mẹ́, wọ́n mọ̀ tó dòrè mi fa sọ láti dó. Ó ní ó yẹ kí gbogbo àwọn tí wọ́n ń bu ẹnu àtẹ́ lu òun náà pawọ́pọ̀ sí àtìlẹ́yìn fún òní. Bóyá ọ̀rọ̀ tí bá mi wá sọ lánàá rẹ̀ tó mú kíró àwọn Mufti Olúwo wá mọ́ sínú yín dùn mọ́ sí dáhùn. Irọ́ ẹ mọ̀jẹ̀ kan fagídí dáhùn, ẹ mọ̀jẹ̀ kan fìjà ẹjẹ́ kan ra dá wọn lóhùn bá wọn. Yorùbá ní oníkùn ló mọ̀ ọ̀kà, àwa náà ti gbọ́n. Wọ́n sì sọ náà kì í ṣe ẹnìkan ló bá wí, ó ní gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ ìlú Ìgbòho tá a bá rí èèyàn kankan tó gbàbọ̀dè. Ká nírú ọ̀rọ̀ yìí ti wáyé kan tó jí èèyàn gbé lọ ní Ọ̀yọ́ ní Ògbómọ̀ṣọ́ tí a ti rí èèyàn kan náà tó ti kìlọ̀ fún wọn. Ṣé irú ẹni tán sọ wípé ọmọ orílẹ̀ ẹ̀bẹ̀ ni wọ́n lò ní gang leader wọn, ṣé yóò wọn owó tí ní ìbà? Gbogbo ẹni tẹ́ ẹ sì ń sọ wípé Sunday Igboho wá bá wa pàṣẹ fún àwọn ọmọ kìíní kó jáde ní Ògbómọ̀ṣọ́, ẹ̀yin náà ẹ lọ ibi tán ti ń ra àṣẹ, mọ̀jà tán ti ń ra ọ̀fọ̀. Ẹ̀yin aláòbí
ẹ̀yin onísọnù ẹ̀yin náà irú ọmọ Portable yẹn ebó sì ní bàbá a sì mọ́ rí tó náà mọ́ tọ ojúlé kiri ṣe bí ó láwọn onígbọ̀wọ̀ tó náà mọ́ lọ fẹnu tọ́ kìíní lá ṣé ó náà ò lè jáde àbí ó gbọ́ bí tí ń lọ yẹn kò sí ẹni tó gbójú nù wọn tó lè ní àá ń tẹ́ ń ṣe fún mi láti jọ yìí ó ṣe dáadáa asáàrí owó ṣe wọ́n fi fáńtà tó ọmọ fi lọ wẹ̀ lódò àbí sọ wọ́ọ̀kì fún ọ ó wọ́ọ̀kì àbí báwa lo fáńtà yẹn náà ṣe kankan sí kán rè fi wẹ àwọn bandit kó rè bá àwọn alágbára rẹ kó ní kàn náà lọ àwọn alágbára rẹ ni kó lọ challenge tán ṣe iṣẹ́ fún ọ tán ṣe òkà ẹlẹ́lọ̀ fún ọ tọ́ ọmọ rẹ̀ pajápa gbogbo ẹ̀ ń bẹ́ẹ̀ tọ́ ọmọ sọ wọn ọmọ mú adé di kinní wọn jẹ́ kán tẹ̀lé ọ lọ sọ́dọ̀ àwọn bandit níbi tágbára wọn dé tí ìbá ṣe bẹ́ẹ̀ àjẹ́ pé òfúrútù fẹ́ tẹ̀lé àwọn tí wọ́n náà ń tẹ̀lé ọ̀dẹ̀ ọmọ tí ò gbọ́n rárá tọ́pọ̀lọ ẹ ti yí ẹjá tẹ̀wájú àròjọ musolókun jàre ó ń kà mí lára ẹjá wáyà ní ọ̀dọ̀ ẹjá wáyà lọ́dọ̀ Peter Obi ọ̀rọ̀ tó sọ tó múnú bí presidency àbí ká tó yà lọ́dọ̀ Peter Obi ká kọ́kọ́ kó gojá lórí gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ètò ààbò ẹjá yà lọ́dọ̀ iléeṣẹ́ ológun wọ́n ní ẹni tó jí Major General late ó ti kú báyìí ex ní tẹ́lẹ̀ ó ti wá kú tó kú sákàtà àwọn ajínigbé Kàchàlá náà pé wọ́n ní wọ́n ti fẹsẹ̀ fẹ́ wọ́n ti júbẹ̀ ìwòrò ṣùgbọ́n gbogbo nǹkan táwọn gbà lọ́wọ́ wọn rèé o ẹ bá ń tẹ̀sí. In Kaba. That's in Kababunu local government area. The State Commissioner for Information and Communications, Kingsley Fanwo, explained that the interception highlights the effectiveness of government's intelligence-driven security strategy, commending security agencies, the National Security Advisor, Nur Rabadu, President Bola Tinubu, the Sokoto State Government, and other stakeholders for their support. Mr. Fanwo joins us now on the news for more on this development. Interesting development, Mr. Fanwo. This arms interception appears to have prevented what could have been a major security breach. How close were these weapons to reaching the criminal elements they were allegedly meant for? Thank you very much for having me. I would say they were not close at all. After the neutralization of Batijo in the Lukebunu in Kababunu local government area, we envisaged a situation where there would be a retaliatory attack. They were already, the remnants of the bandits are already trapped in the Bunu forest. We knew that they were short of arm and ammunition, they were short of food, they were short of medication. So they would desperately want to have this. Already, we've banned the use of Okada in those areas. We have also shut down markets where they source for their food. We have also shut down markets for their medication. But we knew that they were going to source for arm to be able to fight their way in their bid to escape from Kogi State because of the heat that is on them. So we envisaged them and we spread our dragnets for intelligence gathering. From what we were able to gather with the support of the military, the DSS, the hybrid forces from the Office of the National Security Advisor, were able to track where they were to bring this arm and ammunition from Sokoto. We were able to track them. We were able to also infiltrate their camp through covert operation to ensure that we monitor their movement. That was what we were able to do. They already sent through someone they trusted, but the three people behind it, the three suspects have already been apprehended in Sokoto State, and they are cooperating with security agencies. Also, the vehicle has also been intercepted in Kababunu local government area. So they were not close at all. So we were steps ahead of them so that they will not be able to get this to them. These weapons, Mr. Fanwo, were intended to replenish the stockpile of criminal groups weakened by recent security operations. Does this suggest that despite the successes that the Kogi State government has recorded, bandit and criminal networks remain active and capable of reorganizing within or even around the state? Even when you have 2 or 3 bandits, they would be having a lot of plans. Right now, they are trapped. They can't even escape from those forests. Many of them are being neutralized on a daily basis, and they are short of arm and ammunition. This is another way of getting arm, not even to do much, but to be able to escape from the state. Now we have been able to stop that. So what this tells us is the effectiveness of the security architecture of the state, the reliability and dependability of our intelligence gathering network, and the fact that, Mr. President, I would want to emphasize this. Whatever we are achieving in the state is due to the great support that the governor is receiving from Mr. President. He's given a lot of resources, he's given a lot of manpower, he's given a lot of strategy on how this could be cut. A lot of resources are going to the subnationals, and that is why you see a lot of states are doing well in curbing these criminalities around the country right now. So what we have been able to do is to stop this from getting to them
by starving them of arm and ammunition and trapping the remnants. A lot of them have been neutralized. And, they are confused because their supreme leader, which is Batijo, has already been neutralized. So they are in a very confused state. We want to thank Mr. President for what he's doing. We want to... náà lẹ́sìn gbọ́ yẹn jẹ́ kẹ́mi náà sáré ṣe analysis mi lé lórí kó lè yíya dáadáa kẹ́ ẹ lè mọ̀ wípé victory gidi ni àti pé bàbá rí gómìnà kankan from any state tó ń káwọ́ gbéra lórí ọ̀rọ̀ agbésùmọ̀mí insecurity kẹ́tìmọ̀pọ̀ ní òní kan ṣe gómìnà kan rèé o ẹ wo intelligence láti Sokoto ti gba bọ̀dé Sokoto abájọ tí fẹ́ dapà ń fẹ́ fún léèyàn lórí Sokoto ìtumọ̀ ẹ̀ náà ni wípé lẹ́yìn ìgbà tán pa ọ̀gá wọn àwọn ọmọlẹ́yìn wọn ìmí ìgbé ọta àbọn ó gbé wọnú igbó ìtumọ̀ ẹ̀ náà ni wípé wọ́n gba ọ̀pọ̀lọpọ̀ ọ̀bọ̀n lọ́wọ́ wọn tí wọ́n fi béèrè fún reinforcement kó jẹ́ wípé tán bá ti lo ìbọn tán ó níbi tán máa ń dájọ́ padà sí bóyá wọ́n ti parí kíní yẹn tán báyìí tán parí operation gbà náà tán fẹ́ wá jẹ́ àwọn ok wọ́n ti intercept wọn ni wọ́n lé ambush fún wọn rí ṣe tán fi pọ̀ ga wọn ni àwọn yòókù gbé ọta àbọn lọ so ìtumọ̀ ẹ̀ náà ni pé nínú igbó yẹn àwọn wèrè tí ń kó nǹkan fún wọn láti Sokoto wọ́n ń pè wọ́n ẹ wá wò láti Sokoto ẹ̀ ń bọ̀ nílẹ̀ Yorùbá wá bà nǹkan jẹ́ wọ́n náà tv náà ti há o wọ́n tó gbọmọ̀sọ̀ tán kó wọn lọ mo sì ń gbọ́ wọn náà wá lẹ helicopter kó àwọn kan àbí nǹkan kan àwọn ọmọ yẹn wọ́n ti kó wọn lọ Sokoto àbí Katsina àbí èmi ò tí mọ̀ ń pa yẹn ẹja fìtí kálẹ̀ tí mo gírí yóò tó lójú yóò tú síta ṣùgbọ́n tá à ń sọ náà ni wípé tán àbá tí lọ disband wọn Sokoto ó sì ń yé mi ní ìdí tí Trump fi ranjú mọ́ Sokoto sẹ̀ tán àwèrè yẹn wá ní wọ́n fẹ́ lo ayaj wọ́n fẹ́ lo kí ni eléyìnbó wọn pè náà bí diversion trick kò sí ISIS ní Sokoto àní Trump sì ń tẹnu mọ́ dọ̀la wípé ISIS wà ní Sokoto ibẹ̀ náà fi kalẹ̀ sí àti wípé West Africa ní Nàìjíríà pàápàá jùlọ wọ́n ti move headquarter wọn wá. ṣébí lẹ́yìn ìgbà kan sọ̀rọ̀ náà ni Ọlọ́run lo ológun Nàìjíríà àti ti collaboration pẹ̀lú Amẹ́ríkà tán pa second in command wọn tó jọmọ Sokoto. kò tán bí ò tán bọ́dọ̀ bá tí ì sí ìdí sọ̀tá yẹn sẹ́ tí ì lè kórí lè mórí bọ́ àti ideology wọn àti nǹkan ogun wọn ó sì wà ń bẹ̀ yẹn òun ṣe sọ̀tá ibo náà wá kó nǹkan ogun sí tán fi ń ráàyè wá mọ́ transport abẹ́rẹ́ lè tèkó náà back to back ni o bá ṣe ń sọ̀rọ̀ yìí kán mọ́ sọ gbogbo wọn gbèrè tó bá ní kí lóde tán ranjú mọ́ Fúlàní ẹ̀kọ́ náà mọ́ gbogbo trucks tán fi ń kó wọn wọ Èkó wọ ilẹ̀ Yorùbá àti ẹ̀dùpẹ́ àwọn olórí wa náà ti ń rí dáadáa báyìí wọ́n ranjú mọ́ Kogi o bẹ́ẹ̀ náà ni ẹ sì mọ̀ pé Lọ́kọ́jà ó ní CP ti Àbújá ti wá inú ń bí wọn pé ṣé wọn ìsara àwọn ọmọ ilẹ̀ Haúsá mọ́ ni Kogi ìsara yín Ìlọrin Kwara wọn ìsara yín kí gómìnà Kwara náà mọ̀kàwọ́ gbéra mọ́ ntòdòdó ń ṣe wọ́n bá nídìí kórè kẹ́kọ̀ọ́ lọ́wọ́ òdòdó. ó náà lẹ́tí bẹ́ẹ̀ yẹn wọ́n ní kì í sí Kàchálà àti ẹnìkan wọ́n ní àti Kogi náà torí wọ́n plan reprisal attack ẹ mọ̀ pé wọ́n lọ wú òkú kan nù ọ̀gá wọn tán pa ń Kogi wọ́n láwọn ọmọ ẹ̀yìn náà plan reprisal attack ẹ wo adúrú nǹkan tán gbà lọ́wọ́ wọn security operatives intercept arms cache foil plan retaliation attack in Kogi ẹ jẹ́ àti ìwájú àròjọ mùsùlùmí ẹ jẹ́ wáyà lọ́dọ̀ bàbá tí wọ́n ń kìlọ̀ fún àwọn gómìnà ẹni tí ò bá ti lè bu ọwọ́ lu ìdájọ́ ọkú lẹ́ni tó tọ́ àtọ́ tó yẹ tí Supreme Court tán ti gbé lọ everywhere tán ti dá ẹjọ́ ọkú fẹ́ni yẹn tí ò bá ti lè tọwọ́ bọ̀ pẹ́yìn lẹ̀ ń fà wá sẹ́yìn àìmọye àwọn agbésùnmọ̀mí tán ti dájọ́ ọkú fún tẹ́ pé kò yẹ kẹ́ ẹ̀ tí ẹ̀ wòran 1 minute tán fi tọwọ́ bọ̀wé ẹ wà mọ́ kóòtù Bíbélì àbẹ́ mọ́ kóòtù Quran ẹ mọ́ fi ẹ̀sìn sí àbòsí ṣé àìmọye àwọn ẹ̀ tán ti pa ní ẹwúrú ọ̀wọ̀ tán ti pààyàn ní ṣọ́ọ̀ṣì yẹn wọ́n wá dá ẹjọ́ ọkú fún àwọn yẹn kẹ́rù wa máa ba gómìnà Ondo láti tọwọ́ bọ̀ torí bóyá àwọn kan ń dúnkùkù lájà mọ́ àbọ̀ ń dẹ́rùbà wípé tó bá tọwọ́ bọ̀ àwọn àwa da Ọ̀wọ̀ láàmú àwọn àwa da Ondo láàmú bí wọ́n náà wà tẹ́lẹ̀ ìkà làwọn gómìnà yín o pàápàá jùlọ àwọn tán bá tọwọ́ bọ̀ ìdájọ́ ọkú ìwọ kọ́ ló pa wọ́n pò tọwọ́ bọ̀ òmí pé wọ́n ló pa wọ́n ẹni tó dájọ́ ọkú fún wọn tó mú adájọ́ dáa
ọ̀dájú ni wọ́n máa ń ṣe adájọ́ ẹ̀rí kíní tó máa ń fi kíní bò wọ́n lójú ni ẹjọ́ àtẹ̀wájú àròjọ́ mùsùlùkùn o ẹjọ́ wá gbọ́rọ̀ lẹ́nu bàbá yìí tó ń kìlọ̀ fún wọn. So, like I said, one of the first things that Tosin Ajayi, the current DGS, said was the people should be harmed to do this. So, which means that we're supposed to harm the people, the government. So, there's need for, this collective agreement at the level of the political leadership, both the Nigerian army and the office of the NSA, to agree with that position that we need to involve. Yes, it has its own downside, I know. But right now, we need to deal with this issue. It's taking too long, and people are getting very, very, very concerned right now. See, two things. One, we need to change the narrative. We need to get the people involved. And then we need to make, politicians not to politicize. That's the question I was trying to talk. These issues. It's a time that it's not when something happens, because at every point in time that we do that, we are hurting the soldiers. We need to be talking about the successes, and that's what you say will happen in America. We need to talk about more about, because just like you are giving oxygen to banditry, to terrorism. If you're amplifying this bad things that they are doing, but if you're talking more about the successes of our armed forces, the good things that our own strength and the achievement. Okay, for example, the particular issues in Kogi, the guy was eliminated. It took the effort of both security agencies and the community vigilantes to get this done, and within 24 hours after that, his sister and mother that were discovered to be the one, supporting and enabling him to do. They were arrested. They were taken to court. They got 40 years jail time. Within a very short period, judiciary was right there to dispense justice immediately. And result, we need to talk about this. People need to be encouraged that yes, people have been arrested. This has been, those who are supporting it, this is what they got. So you see, terrorism has its own pipeline, its own value chain rather. There are those who are providing logistics, providing food, providing enablement, helping to serve as courier. So many of them believe that they are just doing business. We need to let them understand that people who have done what you did, they end up in jail. There's a particular one that got and then also to encourage our governors. Don't contest for governorship if you cannot sign execution order. Don't contest for governor. Governorship is not a ceremony. You must be ready to take that responsibility. That's why I respect Governor Shiomole. There was a lot of hues and cries when he signed those things. We need to demonstrate, and see, this is the downside to it. lẹ́yìn náà ti gbọ́ wọn ní ìṣèjọba pàápàá jùlọ láwọn ìpínlẹ̀ kì í ṣe kọ́mẹ́dì èyí tí ò bá lè buwọ́ lu ìdájọ́ kú tí ilé ẹjọ́ ti buwọ́ lu tán ti dájọ́ rẹ̀ wípé kí wọ́n má jẹ́ kán jẹ gómìnà mọ́ wọ́n sì ní ká máa fọn rere iṣẹ́ wọn. kúdẹ ká padà o ǹjẹ́ àti kókòjá lórí ọ̀rọ̀ gbogbo tí ẹja sáré dé ọ̀rọ̀ ẹja adékẹ́bì níbi tán ti pa farmers àwọn àgbẹ̀ 8 o wọ́n ló tún ti ṣẹlẹ̀ o no fewer than 8 people ni wọ́n ti pa o in a violent clash between farmers and herders in Gulmatan Arugungu ní Kebbi State o wọ́n ní ìṣẹ̀lẹ̀ ní ǹjẹ́ ìjẹta ló ṣẹlẹ̀ yẹn sánà wọ́n ní àtọ̀bẹ́ àtìbọn àtìgò ni wọ́n yọ tán fi ń gúnra wọn o láàrin àgbẹ̀ àtàwọn Fúlàní darandaran o wọ́n ní appraisal attack ni by some members of the farming community who allegedly stormed nearby Fulani settlement. Pé ẹ ti ń pa àwọn ti pẹ́ àwọn náà ní gbà mọ́ wọn náà yàbò wọn. Confirming the incident to newsmen Monday, the spokesman for the Kebbi State Police Command SP Bashir Usman said security operatives had brought the situation under control. Ọ̀tọ̀ ni ti Adamawa tá a mú wá fún yín ní Abala Sanawole wọn jọra wọn o. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní the incident was a reprisal attack following the wọ́n gún àgbẹ̀ kan wọ́n ní ọ̀bẹ burúkú tán máa ń mú kiri yẹn wọ́n ní ìkan lára àwọn ọmọ Fúlàní darandaran ló kọ́kọ́ gún àgbẹ̀ tó sì kú wọn náà sì wá padà lọ ṣùgbọ́n wọ́n léèyàn 8 ni ó jọ́ lọ́hùn ní pé o náà 8 wá rè ta ni Fúlàní ṣé Fúlàní náà pa torí àwọn farmers náà kó àtàkì lọ bẹ̀ àbá àwọn farmers náà pa wọ́n sà ní èèyàn 8 náà wò nínú àgbàrá ẹ̀jẹ̀ yìí ẹjọ́ tẹ̀ wájú ẹ wo mo fẹ́ gbé gan àyá lóní kí n ìpínlẹ̀ ìjọ mẹ́ta ẹ̀ mọ̀ gbọ́ àwọn ìròyìn míì bò mí tó ní í ṣe pẹ̀lú ẹ̀jẹ̀ wọ́n gé ẹlòmíì wọ́n tiẹ̀ wá ń dára kan ní ìsìn kì í sórí nìkan náà ti ń gé wọn wọ́n á gé apá sọ́tọ̀ gé orí sọ́tọ̀ gé orí sí bí lékìrì ẹni mo ń that's enough gbàmí màá fẹ́ jẹun báyìí kí ní àkàn pọ́pọ́ àìrọ́ wọ́n ń pa àwọn èèyàn gan o Benue wọn sinmi ogun Plateau wọn sinmi ogun Taraba Adamawa ní Kebbi lélẹ̀ ní ìsìn ẹjẹ́ kó bẹ́ ẹjẹ́ wá yà lọ́dọ̀ arákùnrin ẹjẹ́ yà ní politics báyìí ẹjẹ́ yà lọ́dọ̀ arákùnrin tó lóun fẹ́ ganu sí wípé àwọn APC làwọn win ní Kebbi o pé ojú ti Ọ̀gbẹ́ni Malami pé
kó rè mójútó ẹ̀sùn tó fi kàn eléyìí tó fẹ́ máa fi agídí ṣòṣèlú tó fẹ́ ṣe gómìnà torí immunity bóyá kó rè bẹ̀rẹ̀ ní local chairman tàbí ní councillor ẹ̀ bá ń tẹ̀sí ẹja gbọ́rọ̀ ẹ̀ wọ́n bá dé ká lọ sọ́dọ̀ Peter Obi. Abubakar Malami is now considered the biggest opposition figure in Kebbi State. I mean, he's also ADC governorship candidate for Kebbi State. And the argument as we speak, Mr. Nache, is that his name generates headlines, but not necessarily votes. First, do you agree with that? Second, can he realistically, challenge the APC's dominance in Kebbi State in 2027? All the two questions you're asking me, I definitely know. Somebody who has never won his polling unit, I'm from the same ward, Nasarawa 1, with the former Attorney General. In his own polling unit, he has never won his polling units. In my own polling units, I always won my polling units. And my polling units has been divided now into two. And even this election, I won my polling units. So he has never polling units. Look, when you are talking of political relevance in Kebbi State, forget about the former Attorney General. Even in his ward, even his polling units. Ó dẹ̀ káàbọ̀ padà ibi awíládé ọ̀rọ̀ bù sí o, Òbí ló sọ̀rọ̀ o, tó múnú bí presidency o, kí l'Òbí sọ o, wọ́n ní Òbí ló mú tákàdá àti gègé, bẹ́ẹ̀ náà ni ó mú sọ́ọ̀kì àti blackboard ló wá bẹ̀rẹ̀ sí ní kọ lẹ́tà. The former Labour Party presidential candidate Peter Obi has called for the resignation of President Bola Tinubu, arguing that worsening economic conditions, insecurity and governance challenges warrant political accountability. Nínú lórí ẹ̀rọ ayélujára rẹ̀ ló kọ sí o, ó ní position tó ń rèé o, ó ní tó sì inspire àwọn ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní UK lánàá tó mú kí Ọ̀gbẹ́ni Stekama tó fi ìjọba lẹ̀ òun náà wá ń reflect lórí ìjọba Nàìjíríà wípé ìbá sì dá táàrí olódòdẹ náà tán bá honourably wọ́n kọ̀ fipò lẹ̀ o. As a keen observer of global politics, my primary interest lies in examining what successful nations do right and the structural factors that cause others to lag or struggle with governance and development. Obi wrote. It continued, the Prime Minister's planned resignation comes amid mounting public frustration over a stagnant economy, a worsening cost of living crisis, and a perceived failure to honor key campaign pledges. Drawing parallels with Nigeria's political history, Obi recalled events leading up to 2015 general elections and the criticism directed at the administration of former President Goodluck Jonathan. He wrote, looking inward in our dear country, we can recall on our own situation before 2015. Our president on several occasions championed the call for then President Goodluck Jonathan to resign over economic hardship and insecurity affecting Nigerians. Kí president tó dá lóhùn ọmọ Nàìjíríà, àwọn olólùfẹ́ ọmọ olódòdẹ ló kọ́kọ́ dáhùn wípé báàrí olódòdẹ ṣe wá pè fún resignation Jonathan tó ṣé Jonathan resign ṣé wọ́n pàpà ṣe ìdìbò ni pé èèyàn mélòó láfíríkà pé kì í ṣe Nàìjíríà là ń sọ yìí o láfíríkà aláwọ̀ dúdú tó ti resign rí mo ní kan ṣẹlẹ̀ ní Equatorial Guinea ni o wọ́n ní lẹ́yìn ọdún mélòó ọdún gbọ̀rọ̀gbọ̀rọ̀ tó ti wà lórí àlééfà ó resign náà ọmọ rẹ̀ ló fẹ́ kó wọ́ bẹ́ẹ̀ ilé ló wá dífà ìdáhùn ẹgẹ́ ń sáré kàdílẹ̀ lẹ́tà rẹ̀ ò tí tàn. During the Chibok school kidnapping incident, he demanded immediate resignation of President Jonathan, arguing that the government had failed in its most fundamental duty of protecting lives. Bẹ́ẹ̀ náà ni ó tún rántí gbogbo ìlérí tí ààrẹ olódòdẹ ṣe ní 2027 ó ní lórí ọ̀rọ̀ náà ó ní gbogbo ẹ̀ wọ́n jákulẹ̀ wọ́n fìdí rẹmi. He also challenged the electorate not to vote for him for a second term if he failed to deliver on those commitments, particularly in providing stable power, fighting corruption, and improving the welfare of Nigerians. Obi stated, only at present, however, these conditions have worsened. Electricity supply remains unreliable. Insecurity has intensified in many areas, including kidnappings, and economic hardship has deepened rather than eased. Similar concerns also cover well. I therefore join Nigerians of goodwill in calling for the resignation of the president over monumental failure in governance. Such a gesture would help enthrone a political culture rooted. It would also send a powerful message to the public pé only sacred trust. No presidency bá ní kó gbogbo ẹnu ẹ̀ sọ́hun pé kó náà wá show sacred trust. Pé kò tẹ̀rù tí ń lé olódòdẹ. Pé solódòdẹ wá jẹ. Pé solódòdẹ wá jọ Jonathan. Pé kódà jẹ́ pé Jonathan resign ní lóòótọ́.
tó a sì mọ̀ pé kò resign pé tó lódòdó ò bá resign gbà tiẹ̀ wọ́n yàtọ̀ síra wọn gbàgọ̀jẹ̀ mi ò jẹ́ gọ̀jẹ̀ wọ́n ní wọ́n fọ̀bọ̀ lọ Jonathan ni ó sì gọ́ra rẹ̀. The presidency has responded to comments by opposition figure Peter Obi calling for the resignation of President Bola Tinubu, describing the remarks as childish. Wọ́n ní ọmọdé ń ṣe, wọ́n ní ó sì wà unwarranted pé torí distraction ló fẹ́ cause ààrẹ olódòdó ò ráàyè láti gbẹ̀dì ẹ̀sìn. In a statement signed by presidential aide Bayo Onanuga, the presidency rejected Obi's comparison between Nigeria's political system and that of United Kingdom, insisting the argument was simplistic and fundamentally flawed. Wọ́n ní Obi calls for President Tinubu's resignation is childish and unwarranted. Wọ́n ní as simple as ABC is not only misplaced but also reflects a selective and distorted view of Nigeria realities. Pé ẹ má fi kú oorun, ẹ má fi UK wé Nàìjíríà, wípé Obi forget our country does not run a parliamentary system of government like the UK. We run a presidential system with the president elected to a fixed 4-year term. It also cited recent election outcome as evidence of public confidence. Wọ́n ní Obi fi ara rẹ̀ pa ni o, wọ́n ní ọ̀rọ̀ rẹ̀ ẹ̀rìn ló bá dé lásọ̀rọ̀, wọ́n náà kàn rẹ́rìn kọlu ara wọn ni, tọ́wọ́n bá ń kọjá lọ tọ́wọ́n kọjá bọ̀, èyí tí ń jẹ popcorn, èyí tí ń mu pure water, àwọn kàn rẹ́rìn lura àwọn pé Obi the comedian aya onísànmọ́ mu pure water ní Asoro. Since then, the Nigerian economy has posted positive GDP. Wọ́n ṣàyìn olódòdẹ, wọ́n ní kò bí gbẹnu ẹ̀ sọ́hùn, wọ́n ní kó mọ́ fi UK wé Nàìjíríà. Wọ́n sọ̀rọ̀ nípa stock market, wọ́n sọ̀rọ̀ nípa 30 trillion this year, wọ́n sọ̀rọ̀ nípa federation revenue, wọ́n ló ti wọ 30 trillion. Bẹ́ẹ̀ náà ni oil production 1.8 million. Mo ní ṣé wọ́n kàti 40 oil well tí wọ́n fẹ̀sùn kan Sultan pé ó ní odidi 40 plus oil wells. Àgbọ̀ kíjọba sọ nǹkan kan sí o. Lọ́rọ̀ kan wọ́n ti dán lóhùn o. Rufai Oseni náà wá lóhùn fẹ́ gbẹnu sí mo ti mọ̀ pé Obi ni ó fẹ́ gbèsè lẹ́yìn mi ò tí gbọ́ ẹjẹ́ àjọ gbọ́. You see, the reason why people don't resign in Nigeria, a Ghanaian professor, Professor George Aite, wrote a book, Defeating Dictators in Africa, and he called a group of people the retinue of retainers. These are the people that want Nigerian or African leaders to remain in power for their own selfish benefits. The reason why leaders don't resign in Nigeria, or they don't want to hear the word resignation, is because of the resource and the juiciness of the office. It's not that they care about Nigeria too much. You see, in the UK, you hear Keir Starmer speaking English, the country I love. How many of our leaders really love the country? The reason why they are gunning for political position is because of their pockets. That's why there is no Nigerian leader that doesn't become wealthier or better economically after he leaves the position. If they truly love the country, they will not do politics, they will go and set up NGO. So they don't love the country. It's about them. But when you say these things now, they will say, no, you are childish. So the question I just want to ask Mr. Bayo Onanuga is, was the APC also childish when they were calling for Jonathan's resignation? Because let's do it 1-1. No cheating. Balenciaga. Was the APC also childish when they were calling for Jonathan's resignation? Because all the things they said Jonathan should resign for, it has happened under them too. Today, I'm sure my big guy here, Dr. Abatis, is just smiling in his mind. He's vindicated because that time, hey, they attacked you. I felt for you that period. There's nothing they did say about you. There's nothing they did right. But look at them. It's happening under their government today. Ayo, is he only resigned that Obi say that they are saying is childish? This was the same APC that said they will call for a parallel government if they don't win the election. You know what parallel government is? Anarchy. People in war. That's what is puerile. It's a government that has not told us who ordered the military to leave KB before the girls were abducted. That's what is puerile. Oh, I will tell them what is puerile this morning. What is puerile is the kids that are abducted in the bush in Borno and Ibadan. That's what is very puerile to me. You know why it's puerile? Because the government is supposed to have monopoly of violence. And when the government cannot show its monopoly of violence, it is puerile to me. What is puerile is the farmers that are being killed. Bokos again. Bokos is one of the food baskets of this country. Bokos throws out a lot of potatoes and other crops. That's what is puerile. What is puerile to me is the bomb that went off in Mushin. And we are saying, don't worry about it. I will worry. Because it could have been you or I. Everybody, you and I, everybody go to Mushin to go and get good deals. We could have been shopping in the market then and the bomb went off. This thing has come close to home and you say I should not worry. With the opinion expressed by Mr. Peter Obi, the NDC presidential candidate,
trying to say that with Kestama having resigned over questions about accountability, loss of popularity, confidence, and all of that, leadership failure, he also said that President Bola Ahmed Tinubu should follow that example and also resign. My argument is that in theory, yes, you can talk about responsibility, accountability, and responsibility, but we're in the province of pragmatic politics, pragmatism in politics, and difference in systems. In terms of difference in political cultures, the political culture that we have here in Nigeria is not the same that they have in Britain. Here, the Nigerian president is a monarch. We're running a presidential system that makes him a monarch. And that is why, as you have seen, across the country, the panegyric on your mandate will stand is almost replacing the national anthem in the reckoning of APC supporters. I've been in the corridors of power. I've seen governors. I've seen ministers. I've seen otherwise important people kneeling down in front of the Nigerian president and crawling on all fours. And that has been the case since 1960. But in the case of President Jonathan, he would tell people, please stand up, stand up, stand up, stand up. I'm a human being. I'm not, more than a human being. But that is Nigeria's political culture. So here in Nigeria, you are not likely to find the kind of situation that you found yesterday in the United Kingdom. I made the point yesterday, and I repeat it again, that such factors as ethnicity, religion, divisiveness, and sycophancy will have made it impossible for a president of Nigeria to come forward and say, I want to resign from my position. How many persons have resigned from the National Assembly, despite the fact that they have a lot of questions to answer there? How many ministers have taken the courage, summoned the courage to just walk away? So the political culture is different. The system is different. And the question to ask is, would Mr. Peter Obi himself, were he to be in the same circumstances, will he just resign? No, he will not. Indigbo will come, to be specific, and say, you are not there on your own. You are representing us. It's a paid propagandist in the media. We also say, no, we don't think that this is the right thing to do, doing their work as agents of a politician. Other people, particularly the obedience, the party that he belongs to, will tell him that you cannot resign. This is Nigeria. It belongs to all of us. Whether you are popular or not, we will do it together. So I see in Mr. Peter Obi's statement a tinge of populism. So it's just a populist thing. And Mr. Peter Obi himself knows that if he were to become president of Nigeria, he's not going to resign because some people in Lagos or in Osogbo say he's no longer popular. We are not happy with him. Or another opposition party is saying, I'm the Nigel Farage of Nigeria. This is reform Nigeria. We don't want this again. So that's that about that. Òun náà lẹ ti gbọ́ yìí o, Rufai sọ tiẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ gan-an, ó tún gbèsè Dr. Abati lẹ́yìn pé nígbà táwọn náà wà níjọba pẹ̀lú Jonathan, ṣùgbọ́n nígbà tí Dr. Abati ó sọ̀rọ̀ wọn kó ọ̀rọ̀ Rufai jẹ wọn kó dànù ní wọ́n dànù bí omi ìsanwó wípé àwọn fẹ́ sọ̀rọ̀ sí Peter Obi kálò náà ni kò lè resign. Ó dà àyà ṣéwọ́n náà máa resign bíi ó tí ì ṣetán. Ó dẹ̀ káàbọ̀ padà o, wọ́n ti ní kí ẹ̀yin ọmọ Nàìjíríà dá ọ̀rọ̀ rẹ̀ nù, ṣùgbọ́n bàbá wa resign wọ́n ní kó rè dúró de àwọn lọ́jọ́ ìdìbò 2027 ibi táwọn ó ti gbomi ata omi ewúro síra àwọn lójú. Mo ní gbogbo omi tẹ́ bá ṣàgbo ẹ bọ́ ta sáwọn mẹ̀kúnnù lára, wọ́n ló ti bá wọn mẹ̀kúnnù tẹ́lẹ̀, wọ́n náà ń gba 5,000. Àbẹ́rẹ́ arákùnrin tó ní òun fẹ́ gba 5,000 ó tún ti sọ ó ní gbogbo ẹgbẹ́ lòun ó ti rèké, òun ò sì ní dìbò fún yàn kankan. Mo ló mean business yìí ilé láàfin káde gbòòrò yìí ńlẹ̀ ọ̀dọ̀ àwọn gómìnà là ń lọ, state governors níbi táwọn náà ti sọ wípé àwọn ti ṣetán láti tọwọ́ bọ gbogbo ohun tó bá ní ìdí tó gbà làwọn fún lórí ọ̀rọ̀ state police, ṣùgbọ́n àwọn wá greater power. Ẹ mọ́ kò bọ́ bá wọn lọ́wọ́ o, àwọn ò fẹ́ Ankara yẹbẹyẹbẹ ó pọ̀ lábíjan, àwọn ò fẹ́ the higher grade àbí updated Àmọ̀tẹ́kùn o, fẹ́ àwọn kíní gidi tí ò ní sí lábẹ́ NSA. Àwọn ò lè ràbọn fún wọn, bọ́n bá lè kó bọ́n wá láti ìlú èbò àwọn máa lè ṣe pẹ̀lú ìrànlọ́wọ́ federal government. Wọ́n ní state governors are seeking greater constitutional authority over security operations within their domains and guaranteed funding arrangement for the proposed state police services. Funding yẹn náà ni ó fẹ́ dájálẹ̀. So federal government náà ni ó bá yín funding. According to a report of a high-level strategic meeting involving state attorney general, legal experts, and senior security officials convened by the Nigerian Governors Forum Secretary, Secretariat in Abuja last week. One of the report contained in the NGF bulletin
obtained by àwọn oníròyìn provides one of the clearest frameworks yet for the establishment of state police in Nigeria. Wọ́n ní dealing proposals on operational powers, funding mechanisms, personnel management, oversight, structures, and relationship between federal and state police. According to the report, the meeting was convened to harmonize proposals for a constitutional and institutional framework. Warning the last push comes amid growing concerns over worsening insecurity. One a major outcome of the meeting was the proposal for greater constitutional recognition of governors' roles in coordinating security operations within their state. According to the report, participants review legislative provision currently under consideration, particularly those relating to governors of mo ní èèbò pọ̀ ẹ kó èèbò dànù jàre ṣé wọ́n sì ń gbé wọn bọ̀ ẹ jẹ́ kí ilé ìgbìmọ̀ asòfin ṣètò náà. Àwọn ilé ìgbìmọ̀ asòfin state wọ́n máa ní agbára torí ilé ìgbìmọ̀ asòfin federal máa empower ilé ìgbìmọ̀ asòfin state láti constitutionalize ẹ̀wọ̀n máa ń dìbò mi láti ṣòfin lórí ọ̀rọ̀ state police. Greater power kílẹ̀ tún wá ẹ bẹ̀rẹ̀ níbì kan náà. Ó dá o ìkọ̀ọ̀kan là á yọ ṣẹlẹ̀ kú o àti parí ìròyìn àti kúrò nínú ẹ̀kú ìròyìn báyìí àti yọ ẹsẹ̀ ní gbogbo ìròyìn tá a promise yín ó wá kó ẹ̀yìn báyìí o. Èmi ti ṣe responsibility tèmi o. Ẹni kí ni responsibility tí kẹ́ ẹ bá pín náà ni ṣé ẹ like ẹ bá pín fáwọn olólùfẹ́ yín ṣé ẹ like ìdáhùn tí bàbá mi fi dáhùn fún àwọn aláìgbọ̀n àwọn àgbà tí ń ṣe láńgbáláńgbá lẹ̀ kò tí ẹ̀ nídìí kan kóra wọn yọ sábẹ́ àbúradà ACF Arewa Consultative Forum tàbí NEF Northern Elders Forum ayanika mọ̀ retí táwọn Yorùbá ó sọ pé àwọn àgbààgbà Yorùbá náà ń jẹ́rìí wọn àwọn náà fohùn lẹ́wọ̀n àjáde wọn sọ̀rọ̀ gbogbo aláṣìírí ẹ̀rí wípé gbogbo Fúlàní tán bá pàdé wọn lé wọn dànù wọn nìkan kú òun lẹ̀ Yorùbá ṣùgbọ́n tí ó lé wọn yóò lé wọn tí ó lé wọn yóò lé wọn àwọn ọmọ yín lọ dáràn àbẹ́ ẹ̀gbọ́n ogun tí bẹ́ẹ̀ dákùnmá náà sọ àwọn ò ní tún àtúnwé asán kankan sọ mọ́ ó kàn yà mí lẹ́nu bí oníjàgídíjàgan Ajé Olúwo ṣe wá mọ́rọ̀ rẹ̀ wálẹ̀ ẹjọ́ tá ń bà sọ̀rọ̀ náà kò mọ̀ pàyé ń wo ohun ojú gbogbo ń wo àwọn wọn pera wọn ní olórí ẹ̀sìn ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ẹ̀ ṣàgídí ẹ̀ tó bá lóun fẹ́ lọ bẹ́ àwọn báńdíìtì jà tó lóun lóògùn àwọn gbòògùn ara rẹ̀ jẹ mo rò pọ́n ti ta lólobó wípé ó kì í lo microphone tí ẹ̀wọ̀n pé téèyàn bá ń kọrin àwọn olórin wọn máa ń fi kinní kan ṣe tí àti pé àwa tá à ń ṣiṣẹ́ studio téèyàn bá wá kọrin nínú studio wa ó máa ní kinní kan táwọn kinní yẹ kinní táwọn gbé sí wọn létí kì í ṣe láti gbọ́ music tán beat nìkan o ṣé wọn pé a máa play beat fún wọn àwọn wà máa kọrin sórí beat yẹn kì í ṣe láti gbọ́ beat nìkan o láti gbọ́ ohun ara wọn kọrin tí bá ń kọrin tí ò bá gbọ́n tí ń kọ irọ́ ní off key ni ó kọ so Mufti tí ń kọrin ó ti ń sọ̀rọ̀ off key tipẹ́ kò gbọ́ra rẹ̀ mo rò kàn sí ẹ̀ bá tan máìkì etí ẹ̀ ni àyà lọ́rọ̀ mi ò dáa wọ́n sì bá tan máìkì inú ọ̀blangata rẹ̀ ni ó sì ń gbọ́ra àwọn òkọ́rọ̀ rẹ̀ jẹ́ o gbọ́ ni ó gbà wá mọ̀ràn kàn náà kó mọ̀ wulẹ̀ gba èèyàn kankan mọ̀ràn kàn náà múṣẹ́ ṣe kàn náà dóòlà Nàìjíríà èèyàn kan ń ṣe tiẹ̀ ẹ mọ̀ wulẹ̀ distract ẹ̀ ẹ lọ fèsì tìyín náà lójú páálí àwa dúpẹ́ lórí ayé bàbá wa Ìbà Gani Adams pé Ọlọ́run ti wọnú wọn rí ti Sunday Igboho mọ́ wọn ẹ bá kìlọ̀ fún ọmọ yín náà o pé ẹ kọjú mọ́ṣẹ́ kò sí time no time to check time wọn fẹ́ distraction mọ́ wọn gan ni distraction ara wọn sì dánlé pákó yóò yá kò ní yẹ ẹ bye for now I love you ọ̀sẹ̀ yìí yóò san wá sówó san wá sọmọ san wá sàìkú bá lè ọ̀rọ̀ ẹ bá pín bó bá dénú yín o yóò yá kò ní yẹ ẹ á jèrè tó pọ̀ á wà fèrè ìjẹ̀kọ nínú ká fi jàkà tàbí ká fi jọlẹ̀ mọ́ínmọ́ín tàbí kí náà tún máa fi èrè ṣe tàbí ká fi ṣe gbẹ̀gìrì gbogbo tó bá ń fi èrè ṣe ẹ̀wà ní jẹ́bẹ̀ láàfi jẹ. God bless you. I see you tomorrow by God's grace. Ẹ bá kún bá dénú yín àyá wàá dùn adébẹ̀nu àbàlá ń bára yà àròjọ mùsùlùkùn. If anybody is telling President Tinubu, I have utmost respect for him as a nationalist, as a gentleman. If anybody is telling him all is well, it's lies. How does a country run without a budget or selective financing of project? And we have borrowed and borrowed and borrowed.
Where is the money we are borrowing? All the revenue generating agencies in this country told us they have exceeded their target. Where is the money going? You will agree with me that what they call primary and consensus is not limited to APC alone. In almost all the political parties, it's just an arrangement where kingmakers put their stooges to the detriment of ordinary Nigerians. Ó dá àwọn ọmọ kí n káàbọ̀ sínú abalẹ̀ ń bára yè sẹ́nitọ́ Mẹ́dókì lélẹ́yìí ó ṣe catapult kúrò nínú ẹgbẹ́ APC sínú ẹgbẹ́ ADC ní bó tiẹ̀ jẹ́ wípé ó lè kó bá ara àwọn tí primaries tí ó yọ bí ẹni yọ jìgáre tínú ń bí ṣùgbọ́n tán sọ wípé àwọn àkúrò nínú ẹgbẹ́ APC látìgbà tó ti wà ń bẹ̀ kò sọ̀rọ̀ sókè báyìí ó àgbóhùn rẹ̀ ó kú òun bẹ̀ tán báyìí first press brief tí ó kọ́kọ́ ṣe náà lóhùn tó fi ránṣẹ́ sáàrí olódòdẹ wọ́n sì ní ókú nìbọn ró wọ́n náà pọ̀ tán sì máa catapult kúrò nínú ẹgbẹ́ APC mo ní implosion tá à ń retí rẹ̀ á fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ àti wẹ́dẹ́wẹ́dẹ́ etí àkàngbọ̀n bíntín nínú ọ̀rọ̀ rẹ̀ òun nìkan náà lání nu abalẹ̀ ń bára yìí. Only disintegrate and did not give us any direction, and we were left in limbo, and we had no choice than to move to other areas. Having done the party primaries and the leaders, particularly the state governors, only their loyalists or their stooges were given ticket, and all effort to make a semblance of primaries so that Nigerians can see democracy at work. If you lose at the party primary, so be it. You have no one else to complain with. After all, they all have all the cards of the party members, but allow the party members to nominate. But alas, it was just a charity. It was not done, and we felt betrayed. We felt betrayed that despite our best effort, that democracy can work in this country. Unfortunately, the fate of democracy in Nigeria is at very, very comatose stage. But we will not give up. We would have folded our hands and say, okay, so be it. It will take care of itself. But sitting down to do nothing is not an option for us. We will go and contest under different banner, and I have joined the ADC. And the person who was given the ticket, who won the primaries for ADC nomination, called me and said, Oga, I know they will not give you ticket. Come, I will surrender my ticket to you. And I felt touched for this magnanimity because I am with my people. I am with the grassroots. I am not with the people that wear agbada and collect money in the call of politics. Onírọ̀ alẹ́ àná àwọn onírọ̀ tòní wọ́n ti gẹ́lẹ́gẹ́ ó ṣubú lulẹ̀ gbọ̀nràngàdà ẹ̀yìn ológbò rẹ̀ kanlẹ̀ onírọ̀ òsì inú ẹgbẹ́ tó ti dé ó sì dìpọ́ọ̀tù ni o ẹgbẹ́ tó ti dé ẹni tó ń win kó tó débẹ̀ tó ń win primaries ó sì ti wá deliver kíní fún ọ pé kó wá gba ipò òun kó rí represent kó padà sí ilé-ìgbìmọ̀ asòfin gbogbo ọgbọ́n sáà tán fi padà sí ilé-ìgbìmọ̀ asòfin nítorí pé wọ́n ti yọ sọ́ọ̀kì lẹ́sẹ̀ wọn ní APC ṣùgbọ́n APC náà máa wọ́n tán yọ sọ́ọ̀kì lẹ́sẹ̀ wọn àwọn tán mọ̀ pé wọ́n ní ìtumọ̀ tán ti fẹ́ lé tẹ́lẹ̀ wọ́n wá fi opportunity yẹn fi àparí iṣu wọ́n fi hàn wọ́n ilé tó lọ́nu ẹ wá wo DJ YK múlẹ̀ lámbà tí ń jù fún wa ẹgbẹ́ tó lájọṣepọ̀ pẹ̀lú wọn rí ìtumọ̀ ẹ̀ náà ni pé o ti ń ṣe kùrùkẹrẹ lọ rẹ̀ tẹ́lẹ̀ implosion a ní rí bẹ́ẹ̀ lọ bá pín wá dénú yín o àrùn rí bára wa ṣe o God bless you and I love you ká sùn láyọ̀.